tá bá ti ṣe tán. Èmi lọ́rọ̀ mo lọ́rọ̀ fún. Okay, yeah, that question is that. Checking down you Mr. Money, checking down by. Ẹ dá mi lóhùn. All right. Ẹ ṣé gan. Ṣé rí oṣù mẹ́fà Muritala ní tòótọ́. Kì í ṣe pé kò favor ìlú nígbà yẹn. Bí mo ṣe sọ àwọn nǹkan kan tí ó ṣe àtàjẹ́ndà ẹ̀ tí ò dá ni màá sọ ìtúnṣe tó dá. Ó ti yé yín. Muritala ó ṣe dáadáa ní gbogbo táìmù yẹn. Ṣé gẹ́tọ̀ ọ̀rọ̀ mi? Olú ṣẹ̀ṣẹ̀ wọlé. Ó káàmù lù. Ó ṣẹ̀ṣẹ̀ gbàjọba lọ́wọ́ Yakubu Gowon gbà yẹn. Ṣé gẹ́tọ̀ ọ̀rọ̀ mi? Now, within that 6 months, àwọn nǹkan corruption tó ń gan mú wà àtàjẹ́ndà tó ń bọ̀ tí ò tí ì ṣe. Tá a ti mọ̀. Nǹkan táwọn náà ti ṣẹ̀ṣẹ̀ gbé jáde lónìí ó ti wà látọwọ́ ẹ̀ tipẹ́. Òun lẹni tó kọ́ ní agenda yẹn pé Nigeria should become a Muslim country. Ẹ lọ ṣẹ́ẹ̀kì dáadáa nù fáìlì. Àwọn tó jẹ́ ọ̀rọ̀ kó lọ́ta sọ fún ní ọ̀dínálẹ̀. Ṣẹ́gẹ́ sọ̀rọ̀ mi. Mo ń bọ̀. Ẹjọ́ mo ń bọ̀. Ẹ ṣé mo ń bọ̀. Ẹ bá sọ̀rọ̀ ẹ mú proof wa. Lẹ́lẹ́kejì. Ẹ̀yin nìkan ni the first person tó kọ́kọ́ máa condemn Muritala. Mi ò condemn ẹ̀yin ti jẹ́rìí mo sọ pé láti ẹgbẹ́ Nàìjíríà ti ń bàjẹ́ bọ̀ ti pẹ́. Ṣẹ́gẹ́ tọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ owó ló fi ẹ̀fí wá jẹ́ Nàìjíríà mọ̀. Ẹni sùúrù Ọmọbọ́lájí ẹ ṣe sùúrù Mr. Money ló béèrè ọ̀rọ̀. Ẹni táìmù tí ẹ má lo táìmù ní táìmù. Ẹni sùúrù. So ẹlẹ́ẹ̀kejì ṣẹ́rí Muritala 6 months. Wọ́n ti lo ẹlẹ́ẹ̀kejì ẹ sọ lákọ̀ọ́kọ́ yẹn a challenge ilé rẹ lákọ̀ọ́kọ́ yẹn. Òun náà ni mo ń sọ yìí. Àní báwo ló ṣe gbé wá pé ní Nigeria must become a Muslim country. Ẹ ṣé ó ti wà ní agenda Muritala tẹ́lẹ̀. Ó ti ẹ sọ yẹn fún wa. Òun náà ni mo ń sọ fún yìí. Ó ti wà ní agenda ẹ̀. Ṣé pé ó ń da ìrí ẹ̀yin bá ronú ẹ máa gbọ́ náà. Ó ní sẹ́ àní ẹ̀kú fẹ́ bá a ní mo challenge yín. Ẹ jẹ́ kí yọ̀sọ̀ ilẹ̀ béèrè kan ilẹ̀ tó ṣe. Wọ́n ti ń lọ bòmí náà ẹ kàn ní kí ní sùúrù ni wọ́n ti ń lọ bòmí. Ọwọ́ mẹ́kì ẹ jẹ́ káwọn náà sọ̀rọ̀. Àtìkú ìlú ẹgbẹ́ ìlú náà yẹ kó sọ̀rọ̀. Àwọn olùbéèrè ọ̀rọ̀ yẹ sọ̀rọ̀. Please ẹ pẹ̀lú mi kó sọ̀rọ̀. Mr. Prince. Ẹ̀yin lẹ ń béèrè ọ̀rọ̀ ẹ jẹ́ kí yóò sọ̀rọ̀. Mr. Prince. Ṣé rí bí tẹ́ ẹ lọ yìí ó ti jìnnà jù. Ẹ fi gbogbo ayé pàkẹ́lẹ̀. Ẹ jẹ́ ká mú 1999 downward. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ presently sìn. Orí ìjọba wo ni irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí? Ẹ wo the rate of inflation, insecurity ẹ wo ibi tó wà. Ẹ wo gbogbo project tí wọ́n sọ pé wọ́n ń ṣe. Lórí Ọbásanjọ́ kò sí inflation. Ẹ má jẹ́ ká rìn jìnnà. Ẹ ti rìn jìnnà jù. Èèyàn mélòó ló kú ní rẹ́jìmù Ọbásanjọ́? Èèyàn mélòó náà pa ní rẹ́jìmù yẹn? Ìyẹn níbẹ̀ jẹ̀ sí láyé. Ìyẹn níbẹ̀ jẹ̀ sí láyé. Ìyẹn níbẹ̀ jẹ̀ sí láyé láyé Ọbásanjọ́. Ìyẹn níbẹ̀ jẹ̀ sí láyé ní 1999. 2001. Ẹni sùn ẹgbẹ́ fún Ọbásanjọ́. Olómi bí a kì í sọ sọ̀rọ̀ nítorí mi fi ní ẹgbẹ́ kọ̀rọ̀ tèmi tè tọ́gọ̀rọ̀ ni mo torí wípé kí n dákẹ́. Because gbogbo tán tẹ́ ń parẹ́ rẹ̀ yẹn ìyẹn ti jìnnà ayé Yar'Adua ayé Yakubu Gowon gbogbo yẹn ti pẹ́ ẹ jẹ́ ká gbé sí 10-20 years ago sí. So bàbá ṣé bàbá ẹnì ẹ sọ̀rọ̀ yín ẹjọ́. So nǹkan tí mi fẹ́ sọ nǹkan tó ṣọ́ọ̀tì ni. Kóyè ó ti tásìkò pé kí n sọ̀kalẹ̀ sórí bó ṣe máa ń ṣe lórí platform. Sọ̀kalẹ̀ tó bá fẹ́ sọ̀kalẹ̀ pé ń ṣe dandan please. Sọ̀kalẹ̀ tó bá fẹ́ sọ̀kalẹ̀ mo ti dá ìdánù sọ̀kalẹ̀ tó bá fẹ́ sọ̀kalẹ̀. Epo ẹ̀pà lójó pósí ẹ̀ lírí. Ẹ má jẹ́ ká máa fi gbogbo àwọn nǹkan tá à ń lọ ayé Yakubu Gowon ayé ìdí àgbọn àgún ìrosì gbogbo àwọn yẹn ti lọ. Ẹ jẹ́ ká gbé látàyè Ọbásanjọ́ wá sí àsìkò tá a wà ń sìn. Àwọn èèyàn máa lè understand dáadáa à ń fagún jù. Èmi tí mo wà bí ṣòro pé èmi náà mi ò fẹ́ sọ̀rọ̀ mo fẹ́ sọ̀rọ̀ náà. Tẹ bá wò dáadáa ṣòro pé ọ̀rọ̀ òkú ọ̀rọ̀ kẹ́ni tèmi náà. Kò sí politician tó dáa. Ìyẹn máa ní sùúrù nìyàwó. But ìkan yàtọ̀ sí kan. Ṣé understand? Ìkan yàtọ̀ sí kan. Kò sí bọ́jú fẹ́ ṣèlú tí wọn ò ní kówó amọ̀ yẹn. But the issue is this. Tẹ bá ń kówó yìí, ẹ má fi ní aráàlú lára. Ẹ yọ subsidy epo kúrò látòrí 200 lọ sí 1000. Lẹ́yìn ìgbà yẹn subsidy orí iná ẹ yọ torí dọ́là ẹ yọ. So láti ìgbà yẹn gbogbo nǹkan tó ń yọ yìí kò sí administration kan tó yọrú ẹ̀ rí. Ó yọ gbogbo every subsidy tó wà Nàìjíríà ló yọ. Lẹ́yìn ìgbà yẹn kí ni nǹkan tó ń ṣe tí wọ́n fi relieve àwọn èèyàn nígbà tó ń yọ subsidy yẹn tán ìyẹn wà ń bẹ àárí.
lẹ́yìn ìgbà yẹn o tún introduce another tax, another set of things. So kò sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sí ẹni tó lè prove ẹ̀, àtọmọ APC o, àtọmọ kìíní kan o, even pastor church gan lè confuse èèyàn lórí eléyìí. Láti ìgbà tá a ti délé ayé, at least àwọn náà àti lé 40 years, close to 50 làwa náà. Kò tí ì sí àbá nínú history kí èèyàn kan jẹ́ olórí, kó wo gbogbo bí tí ara ti ń tu aráàlú, kó dẹ̀ bẹ́ gidi náà gbogbo ẹ̀. Ẹ sọ fún mi, ọ̀nà wo ni ọmọ orílẹ̀-èdè yẹn ti ń jẹ àǹfààní ìjọba tí Tinubu ò block? Ẹ jọ̀ọ́ Mr. Henry, ṣé mo lè sọ̀rọ̀ sí i? Ẹni sùúrù jẹ́ kó sọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Tí bá parí ọ̀rọ̀ mi, ẹ wá sọ tí. So kò sí nǹkan téèyàn fẹ́ defend. Most of àwọn tó ń sọ̀rọ̀ ibà lómìnú yẹn láìkì Tinubu tó mi. Picture Tinubu tó wà lórí fóònù mi tí mo ń display is over 40. But tí èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, bí èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, wọ́n ní tójú bá ń ṣe pin, ojú lèèyàn yọ téèyàn fi hàn. Ẹ má jẹ́ ká parọ́ tọ́ra wa jẹ. Bàbá yóò ṣe dáadáa. Bàbá yóò ṣe dáadáa. Àti ibi tó wà ń sìn o, àti ibi tó ti kúrò o, àti ibi tó ń lọ o, kò parun ní gbogbo ẹ̀. Kò sí a single policy tá a lè jèrè lẹ́yìn ẹ̀ tá a bá ń parọ́ tọ́ra wa jẹ. Ọ̀bẹ jèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo policy tó sọ pé òun kó jọ yìí, ẹ wo reckless spending. Ó ṣe wá jẹ́ pé gbogbo policy wọn tálíkà ló ń faradà. Àwọn senator ò faradà náà, honorable ò faradà náà. Ẹ̀ ń kówó fún state, ẹ̀ ń kówó fún honorable gbogbo, ẹ̀ ń kọ́lé fún judge. Bọ̀ ẹni káwa máa faradà. Dìgbàwó. Àwọn tó ní ṣòro owó dìgbà 70,000. Ṣé mo lè sọ̀rọ̀? Mr. Ẹ má ti sọ̀rọ̀. Ẹ ká sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ má ti sọ̀rọ̀ sí méjì mẹ́ta káwọn èèyàn dáhùn. Ẹni sùúrù ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán náà, oníkọ̀ọ̀kan ló dáa jù náà, á lè bọ́ra wáyé. Alábàáṣọ́ náà lélẹ́yìí, a lè ní sùúrù fúnra wa ìṣẹ́jú kan ká take turn. Báwo la ṣe fẹ́ kó lórí sọ̀rọ̀? Nígbà tá a lè coordinate ara wa, a lè ní sùúrù ìṣẹ́jú kan fúnra wa. Àti bí ni ẹ kó rọ̀jú. So báwo la ṣe fẹ́ kó lórí sọ̀rọ̀? These people are not sure ẹ fún mi ní 1 minute ẹ jọ̀ọ́. Tẹ́ bá ti sọ̀rọ̀ tán Mr. Henry ẹ kàn fún mi ní 1 minute. Okay, ẹ sọ di 2 minutes. That's a good idea. So Mr. It would have been a good idea to put time self. Just inserted the time there. Ẹ sọ àwọn ọ̀rọ̀ kan nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí ó dẹ̀ yẹ kí especially ọmọlúàbí ọmọ Yorùbá kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ wọ̀nyẹn torí pé a fẹ́ defend àwọn politician tó ti fail. So tó wà Nàìjíríà tí wọ́n ń gba àwọn ọmọ Nàìjíríà síṣẹ́ ìgbà tí Tinubu dé ni wọ́n kú ní Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì Procter & Gamble òun ni wọ́n pè ní P&G, they are multinational. Anybody tó bá ní family member tó ń ṣiṣẹ́ ní P&G, ayé family yẹn ti dáa ni torí wọ́n máa ń sanwó dáadáa. So wọ́n shut down ní December 2023. Wọ́n kú ní Nàìjíríà, àwọn náà ti wà ní Nàìjíríà for decades. Equinor Norwegian Oil Company ni wọ́n kú ní November 2023. Sanofi Aventis wọ́n kú ní November 2023. Both food wọ́n kú ní Nigeria ní December 2023. Wọ́n sọ pé resources wọ́n ti wà streamline, hardship àti unfavorable government policies. Ní àwọn company Jumia Food wọ́n shut down operation ní December 2023. Jumia Food wọ́n ti kú ní Nigeria. Shoprite Nigeria wọ́n ti 2020 wọ́n ti kó pẹ́ wọ́n tẹ̀ lórí pé wọ́n máa kó wọ́n dẹ̀ ní wọn lè lọ wọ́n wá padà finally wọ́n ti shut down due to pé kíni kò sí profit mọ́ àwọn ìyá ti jẹ àwọn ọmọ Nàìjíríà jù wọ́n lè máa lọ Shoprite. Wọ́n lè complete pẹ̀lú bọ̀kú ni wọ́n ṣe lọ. So Unilever wọ́n kò ní Nàìjíríà náà ní the same time period tí Tinubu wá. Diageo àwọn lórí Guinness Nigeria wọ́n ti start share wọn pátápátá pé anything tó bá ní láti ṣe pẹ̀lú Nàìjíríà o wọ́n fílẹ̀ wọn ò ṣe mọ́ wọ́n kò ní Nàìjíríà.
currently àwọn multinationals tó tún downsize tó yẹ pé wọ́n ti move office wọn kó wọ́n move ẹ̀ lọ sí at regional base. Among them is Microsoft wọ́n ṣe operate but office wọ́n ti sọ di African Development Center, not specifically for Nigeria. PZ Cuisine àwọn náà wọ́n plan wọn ti confirm date but àwọn náà fẹ́ ní wọ́n fẹ́ kó Nigeria because of policy Tinubu tó yẹ pé policy tiẹ̀ àwọn politician àtàwọn olè àwọn jàgùdà àwọn nìkan ló ń favour àwọn nìkan ló lè jẹun àwọn yẹn náà both right both pátápátá gan wọ́n sì operate but wọ́n ti sọ̀rọ̀ nípa tí wọ́n máa kó ní Nigeria and the list is endless. So you can see that tá a bá ń sọ̀rọ̀ pé ọ̀gá yìí kò ṣe tó bá ń ṣe dáadáa country tó bá dáa tó bá wà favourable fún business àwọn business máa wà ní wọn ní máa sáko. À ń sọ fún yín pé Tinubu ò ṣe dáadáa tó bá ṣe dáadáa ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa. Ẹ ti lo táàmù yìí gan ṣé mo lè defend ara mi sí. Ẹ lè defend anything online. Bẹ́ẹ̀ ni mo ṣàlàyé ara mi. Ẹ tó pààyàn gan tó bá dé court ọmọ ní kò ní lọ́ọ̀yà. So ìṣòro ẹ̀jẹ̀ táìmù wọn bóyá 2 minutes. Oya ẹ̀kọ́ defend ara yín. Bóyá 2 minutes kẹ́ drop ó bóyá wọ́n sọ pé ní gbogbo àwọn companies yẹn náà kó Nàìjíríà ní káwọ́ wò. Ẹ̀jẹ̀ ó yá sọ̀rọ̀ ẹ mọ ẹ̀jẹ̀ kí fẹ́ ní táyì. Ká gbọ́ ọjọ́ bóyá àwọn companies yẹn kó Nàìjíríà. Ẹ jẹ́ ká yọ kíní kan gbọ́dọ̀ tá a bá ń sọ ní pé ìwọ kan ló máa sọ fún anybody pé ìkan yọ kíní kan fún òǹbì kan. Kí ni ó pẹ̀ ẹ́ pẹ̀lú nǹkan tó máa yọ? Kí ló pẹ̀ ẹ́ pé ọmọ fún wa ní nǹkan máa sọ? Wọ́n àìsàn máa fún wa ní nǹkan máa sọ. Ilé tó máa fún wa pé nǹkan máa sọ rèé. Ọmọ àti fúnra Ṣé kí n sọ̀rọ̀? Okay, wọ́n ti fún mi time, let's go. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, wọ́n ti fún mi time. Wọ́n ti fún mi time, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Mr. Bọ́lájí. Ibi láti rán máa kí o. Nípa ọ̀rọ̀ yìí pé Nàìjíríà nǹkan bàjẹ́ nípa bàjẹ́ Nàìjíríà. Tabalẹ́ka fẹ́ sọ ọ̀tọ̀ọ̀rọ̀ fúnra wa. Tí nǹkan bá fẹ́ bàjẹ́, ojoojúmọ́ jọ́kọ̀ ló ń bàjẹ́. A ti máa jẹ látàbẹ́ wa, a ti máa jẹ látàbẹ́ wa. Ṣé rí àwọn Nàìjíríà, a máa tètè gbàgbé nǹkan. A máa ń bí pé ṣé rí gbogbo tí wọ́n ṣe láyé Tinubu yìí o, àti ìrí consequence Tinubu o. Ẹ jẹ́ kí èmi sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ tó bá ti dúró. Ẹ jẹ́ kí ẹ̀fẹ́ mi náà ní 3 minutes. Nǹkan tí Tinubu bá ṣe tán láṣẹ máa rí bí Tinubu ṣe dáadáa àṣẹ máa rí consequence tó bá lọ tán ni o. Ṣé rí gbogbo wọn tí à ń rí sí yìí bó ló ti ṣe látẹ̀yìn ẹ̀yìn wa good country àwọn owó tá à ń rí ń gbà yẹn ó yẹ ká fi túùlù ṣe ní infrastructure one ó yẹ ká ní kíní wa kó ti lọ àkáǹtì Nàìjíríà ó yẹ kó ti lọ sókè gidi gangan àṣẹ gbogbo yẹn ẹ bá máa dówó tí wọ́n kó jẹ ẹbí látàyè Ọbásanjọ́ wá mo mọ èèyàn tí ẹ pé màmá ẹ kàn ṣe cleaner ní ọ́fíìsì àwọn PDP ni wọ́n ṣe ń gbé owó wálé ló ń ṣe everything láyé ìgbà yẹn ṣé ìrògbé àwọn tó ṣẹlẹ̀ láyé ìgbà yẹn ó máa kàn dé disappear lára wa ni ó máa fa ọjọ́ iwájú wa sẹ́yìn òun ló ń kọ̀ sí gbogbo àwọn kinní yìí ok kí ló Nàìjíríà ń sìn nǹkan ò lọ bí kò lọ dáadáa mọ́ ok kí ló fà á nígbà ẹ jẹ́ ká rántí o nígbà tá a bá yọ ṣe election 2023 gbogbo presidential candidate ló sọ wípé àwọn máa yọ subsidy Obi sọ pé òun máa yọ Atiku sọ pé òun máa yọ ẹ ká bèrè lọ́wọ́ ara wa ká sọ tọ́ fúnra wa ká yọ bóyá à ń bínú sí yẹn kan kúrò kí ni ìdí táwọn Obi sọ pé àwọn máa yọ subsidy yẹn kúrò wọ́n sọ wípé ṣé báwọn ṣe fẹ́ yọ ọ́ lélẹ̀ ṣé báwọn ṣe fẹ́ yọ ọ́ lélẹ̀. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ wọn náà ẹ má kó sí wọn lẹ́nu. Ẹ jẹ́ kí wọ́n fi ní táìmù ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ jù. Táìmù mi ẹ̀yin náà nílò táìmù yìí o máa da táìmù ẹ̀yin méjì dúró so yẹ kí n tìbẹ̀ yìí sí yìí. Alo ti fẹ́ lo táìmù ẹ̀jọ̀ la sọ kí ni ìdí tán fẹ́ fi yọ subsidy nítorí pé Nàìjíríà ò lè continue ẹ̀ mọ́ ni. Ẹ parọ́ fún wa jàre. Kí ni gbogbo ilé gan náà kún kí ni gbogbo ilé gan. Láìka náà kò sẹ́ni máa sọ̀rọ̀ mọ́. Kí ló dé mọ́ náà? Fún ìdígbà lè kò sẹ́ni máa sọ̀rọ̀ mọ́ ní gbogbo wa. Ní yìí ń búra pé ní kò sẹ́ni tó máa sọ̀rọ̀ mọ́ lérí pílátọ́ọ̀mù yìí. Ó ń búra pé kò sẹ́ni tí ó máa sọ̀rọ̀ mọ́ lórí pílátọ́ọ̀mù yìí. Mr. Bọ́lájí, that change. Listen, ẹ jẹ́ káwọn tó wà ẹ káwọn ọmọ ẹ̀jọ́ ìpílátọ́ọ̀mù yìí.
Bàbá Mọ́bọ́lá ẹ jẹ́ kí n sọ sórí ọ̀rọ̀ ẹ jẹ́ má bínú bàbá Mọ́bọ́lá Mr. Man dákẹ́ ẹ jẹ́ kí n sọ sórí ọ̀rọ̀ tó sọ àwa gbọ́ jẹ́ kí n fèsì kékeré sí ẹfẹ́ mi náà ní time ẹlẹ́kẹ̀ mi náà fúnra mi ní time màá fi sí orí kí lorúkọ ẹ̀ so mi nílò òjòkọjá time tèmi náà torí èmi náà máa ń fa ọ̀rọ̀ gùn ẹ má bínú mo ń bọ̀ ẹ jẹ́ kí n fi sí ọ̀dọ̀ bàbá King. àti fún yín tán ẹ máa stop 15 lẹ máa stop fún yín. ẹ má wọlé ẹ jẹ́ kí n fi time tèmi sí ọ̀dọ̀ bàbá King tó wà lẹ́gbẹ̀ẹ́ mi so màá máa wo time mo ti fi time tèmi sí ẹgbẹ́ wọn. nípa ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ tí ṣẹ̀san ọ̀rọ̀ tó sọ pé Nàìjíríà ti bàjẹ́ tipẹ́ tí kan bá bàjẹ́ tipẹ́ tó bá fúnyàn ní banana lélẹ́yìí sìn tó bá fún mi tó jákọ̀ fún mi bẹ̀ tí banana yìí bá ti bàjẹ́ láti bí síbí tí n bá bọ́ banana yìí kí ni mo máa ṣe banana yìí ti kẹ́ o láti bíbà yìí sí bíbà yìí o kí ni mo máa ṣe màá yọ màá kan dànù ó ní màá kan ibi tó ti bàjẹ́ màá kan màá múlẹ̀ màá bẹ̀rẹ̀ sí í jẹ láti ibi tí ò ti bàjẹ́ bó ṣe rí nìyẹn kí ni mo á fẹ́ fàyẹ pẹ̀lú ọ̀rọ̀ tí mo ń sọ yìí ni pé Tinubu ò lè sọ pé ojú òun fọ́ má gbárí òun èèyàn débì kan ó ti ń garùn láti di president yìí sìn no be today no be 20 years ló ti dòkó tó ti pàgọ́ rọ́ọ̀tì àwọn ọmọ Èkó síbẹ̀ yẹn ìgbà tó wá pàgọ́ rọ́ọ̀tì wọn ó ti ń nọrùn sí pé màá bí mission tó ti ń garùn sí o ò lè sọ pé ojú ẹ fọ́ má gbárí ẹ ò rí pé ó ti bàjẹ́ láti ibì kan èmi rò pé ẹni tó rí ẹ bá pé o débì kan ibi tó ti bàjẹ́ yẹn kọ́ ni wàá ti bẹ̀rẹ̀ sí í túnṣe bọ̀ ẹ máa wọ́ síbẹ̀ wọn kó ti bàjẹ́ ti pẹ́ excuse kọ́ nìyẹn torí pé ojú ẹ ò fọ́ kò lè ṣe gọ́ọ̀mù mójú excuse kọ́ nìyẹn ibi tó ti bàjẹ́ ibẹ̀ lẹ́yìn kó ti bẹ̀rẹ̀ sí í túnṣe kì í ṣe pé kó tún wá débẹ̀ kó bẹ̀rẹ̀ sí í bàjẹ́ sí i wọ́n bọ́ sí wọ́n ń kà fún wa eye country tó ti kúrò ní Nàìjíríà ṣó ń túnṣe ní àbó bàjẹ́ sí how many company ló bá how many iléeṣẹ́ ni Tinubu bá ń bẹ̀ nígbà tó kó ní burúkú dé tó di president sọnù president àgbákò àwọn tó bá ń bẹ̀ ó tún lé wọn dànù ni kí ló dé tó máa túnṣe pé ìgbà tí mo dé o at least n tó yẹ ká máa sọ ń sìn ní pé ìgbà tí Tinubu dé Nàìjíríà tó di president o company báyìí ò tí sí ní Nàìjíríà company báyìí ò tí wá sí Nàìjíríà at least yìí sìn níṣẹ́ tí Tinubu dé Nàìjíríà ń sìn company tó ti wọ Nàìjíríà ń sọ tí ń lọ bí 10 mo rò pé ohun tó yẹ ká máa sọ nìyẹn kì í ṣe pé ká tún máa sọ pé àwọn èyí tó bá lẹ̀ tún bàjẹ́ ta 20 ìgbà tí Buhari wà ń bẹ a lè ka iye company tó wà ń bẹ láàyè Buhari àwọn Unilever sì wà ń bẹ Buhari tó jọmọ Fúlàní hello gbogbo àwọn company tó lọ wọ̀nyí láàyè Buhari gbogbo wọn sì wà ń bẹ láàyè Tinubu just 3 years gbogbo wọn left ojú ẹ̀ fọ́ kò mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó kórí burúkú lọ́bẹ̀ excuse kọ́ nìyẹn tá a bá ń sọ̀rọ̀ yẹn lẹ́nu bẹ́ẹ̀ ni pé yóò mọ tí ń sọ lẹ́nu ni òun ni mo fi banana mo fi ṣe example tó bá fún èmi ọmọ kékeré tí ìmọ̀ a plus a tó bá fún mi ní banana pé kí ni ti bàjẹ́ o tí n bá dẹ̀ ní ìdí ẹ̀ tí mo mọ̀ pé mo need láti jẹ banana ibi tó ti bàjẹ́ yẹn màá kan kúrò ní kó má ju kékeré màá jù sẹ́nu nígbà tó dé Nàìjíríà mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ o kì í ṣe abroad ló ń gbé kó o tó wá di president orí burúkú tó jẹ Nàìjíríà ń bẹ̀ yẹn Èkó ń bẹ̀ yẹn ló pàgọ́ ọ̀rọ̀ sí o mọ̀ pé Nàìjíríà ò dáa ìwọ ló dẹ̀ gbé Buhari wá o dẹ̀ tún sọ jáde lẹ́nu ẹ̀ pé Buhari tó lọ ẹjọjọ ṣé ni òun gbé nínú Buhari ń gbé nú ẹ ẹjọjọ ṣèjọba ní láì ṣe pé o mọ̀ bó ṣe ń lọ o mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ẹni tó bá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn á jẹ́ pé kò mọ̀ bó ṣe ń lọ kò mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ tó bá múyàn wá láti ìlú òyìnbó pé wá jẹ president ló lè máa sọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu pé mi ìmọ̀ pé Nàìjíríà ti worst tó báyìí mi ìmọ̀ pé Nàìjíríà ò dáa tó báyìí ní Nàìjíríà ló wà
Queen Buhari ló bínú tẹ̀mù mi ti pé ẹ jẹ́ kí n dákẹ́ so èmi náà bá tún ní time. Queen ẹ máa fún mi táìmù ní padà wọ́n ti lé o wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ ní kókó náà. ẹ máa sọ pé Nàìjíríà ti bàjẹ́ ti pẹ́ Nàìjíríà ti bàjẹ́ ti pẹ́ so kó wọ́n máa bàjẹ́ lọ ni wọ́n ní pé tí wọ́n bàjẹ́ ti pẹ́ yẹ kó wọ́n máa bàjẹ́ lọ sí àbí òjòrò lọ ṣe fún mi. ṣé kó máa bàjẹ́ kó kàn tó lè fi máa bàjẹ́ lọ sí ni. ó má lè sí nǹkan rere kàkà tí Tinubu gbé ṣe láti ìgbà tó ti wà bẹ́ẹ̀ ó má lè sí kọ́ńpì ẹ̀yọ̀kan tó wọ Nàìjíríà that's shame. Shame ni ìtìjú burúkú ni. ká má lè fẹ́ pé nígbà tí Tinubu di pírẹsidẹ́ǹtì òun ni company báyìí wọ Nàìjíríà ká má lè tọ́ka sí one company just one company. Ẹ fún Mr. Money ní 3 minutes. Ẹ má fún Mr. Money ní Mr. Money ní 3 minutes. Ó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ọ̀rọ̀ tó sọ ni mo sọ̀rọ̀ sí lórí so jẹ́gẹ́ lómi sọ̀rọ̀ bàbá Mr. Money sọ̀rọ̀ yìí kí fún yín ní time bàbá Mr. Money sọ̀rọ̀ yìí kí fún yín ní time. Ok ṣẹ́rí àkọ́kọ́ èmi kọ́ ẹ fẹ́ fún yín ní àwọn reason kan tẹ́ fi máa mọ̀ pé Tinubu yìí kò wá fún masses rárá ó wá fún torí ara títí ẹni. Àkọ́kọ́ ń bẹ̀ ní fẹ́ fún yín ní example méjì kan ní Ọ̀ṣun state nígbà tí àwọn kọ́kọ́ lu Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ ọmọ ẹ̀ tó bá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ìgbà tó lò tán ó sẹ̀lẹ̀ lọ sí Ọ̀ṣun state ó ní kó nǹkan kó lọ jẹ́ gọ́fúnà ńbẹ̀ kóun lè máa tún gba ìṣàkọlẹ̀ Yorùbá ní gbogbo amọ̀kọ́ tó ń jẹ́ ìṣàkọlẹ̀ ó ń gba ìṣàkọlẹ̀ lórí Ọ̀ṣun nígbà tá Arẹ́gbẹ́ṣọlá wà ńbẹ̀ so ó ṣe kinní yẹn ó wọ̀ọ̀kì fún ní Ọ̀ṣun state nísìnyí báyìí sìn ó ti fẹ́ ṣe kinní yẹn state tèmi náà. òun ò jẹ́ kárẹ́gbẹ́ fẹ́rẹ́ kankan ṣe lọ́ṣun state òun ni owó tó ń gbà lọ́wọ́ máa yẹn ti pọ̀ jù ní ò jẹ́ kí máa yẹn lè ṣe kan gidi. ó ti ń ṣe kinní yẹn presently báyìí ní state tèmi kan báyìí sìn ẹni tó fẹ́ fi jẹ gọ́vnà ní state mi báyìí sìn ẹni yẹn ó ti ṣe ọdún mẹ́jọ ní Èkó tó ti represent Lagos state fún ní senator ó ti represent as a senator ní Abuja ó ti represent Lagos state as a senator l'Abuja ó ti ṣe ọdún mẹ́jọ so presently báyìí sìn wọ́n ti fún ẹni yẹn ní direct ticket no primary kò ṣe primary rárá wọ́n ti fún direct ticket pé kó lọ jẹ gọ́vnà ní state mi ò fẹ́ dárúkọ state mi o but àwọn tó bá mọ̀ ẹni sùúrù àwọn tó bá mẹ́ni wọn máa mọ̀ pé yes ibi tí mo ti ń sọ̀rọ̀ sí nìyẹn so Tinubu ó ti fún ẹni ní direct ticket báyìí sí ẹni kò ń ṣe ọmọ state mi o ẹ máa gbọ́ okun inú eléyìí kò tún ṣe ọmọ state mi o. ó fẹ́ máa fi yàn jẹ káàkiri gbogbo Nàìjíríà tí wọ́n nìkan ló kọ́kọ́ máa jẹ president rí àbí wọ́n máa jẹ gómìnà rí wọ́n máa fàyọ̀ kalẹ̀ up and down. kò ní family rárá sí Ògùn state o wọ́n lọ gbé wá láti ibì kan ni wọ́n dẹ̀ gbélé wa lórí ó jẹ́ sẹ́nítọ̀ ọdún mẹ́rin ń sìn báyìí ọdún mẹ́rin yẹn ló ti fẹ́ tán báyìí sìn wọ́n ti fún ní direct ticket pé kó lọ jẹ gọ́vnà direct nísì báyìí sìn the same thing tó ń ṣe ní Èkó sìn ó ti gbé wọ state tèmi náà báyìí sìn. ṣèṣì bẹ́ẹ̀ yẹn gbogbo inú mi dùn fún Ṣèyí Mákindé Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí máa yẹn nítorí bá ṣe náà lọ́yọ̀ ní Ògùn ní Ọ̀yọ́ state nìyẹn kó máa fàyàn kalẹ̀ káàkiri up and down. nǹkan tó fún ní ẹfọ́ntì láti lè wá sí Abẹ́òkúta the other day tó ń sọ fún gọ́fúnà wa pé eléyìí òun lòún gbé síbẹ̀ eléyìí of Ogun state. olóògbé bẹ́ẹ̀ ẹni tí ò mọ a plus ebi tèmi. so no doubt bí bó ṣe gbé máa yẹn wá ń sìn tó sọ pé òun lòún fẹ́ fi jẹ gọ́fúnà yẹn kò fẹ́ bọ̀lì tó lè takò ẹ̀ ó ti di gọ́fúnà direct yẹn báyìí so bó ṣe ń ṣe káàkiri nìyẹn tó jẹ́ pé ó ń fi àwọn èèyàn ẹ̀ síbẹ̀ ẹ máa wo tán bá máa ṣe next. adé máa gbowó lọ́wọ́ wọn kò ní jẹ́ káwọn èèyàn rí kankan gidi ṣe. ó fẹ́ ṣe in the sense that pé bó ṣe mú Èkó sábẹ́ kò sí problem bàbá bó ṣe mú Èkó sábẹ́ ṣẹ́rí bó ṣe mú Èkó sábẹ́ tó yẹ pé APC nìkan ló ń rúlù Èkó yẹn ó ti fẹ́ ṣe kílẹ̀ fún gbogbo Nàìjíríà nǹkan tó fẹ́ ṣe fún gbogbo Nàìjíríà nìyẹn tó ó máa fi àwọn ọmọ ẹ̀ sí every state àwọn ọmọ yẹn ló máa deliver fún so nísìnyí máa yẹn amúnisìn ni kò ń ṣe èèyàn tó yẹ pé ó ní plan fún ọmọ Nàìjíríà rárá ìyàwó ẹ̀ fẹ́ jọba ọmọ ẹ̀ fẹ́ jọba òun gangan ọba so ó kàn fẹ́ aṣọ everybody is slave so to me anybody tó bá ń jáde tó sọ pé Tinubu yìí kó better anybody ẹni yẹn kò mọ nǹkan tó ń sọ rárá Tinubu amúnisìn ni nǹkan tí fẹ́ sọ fún mi nìyẹn. thank you ẹ ṣeun gan ni. ẹ ṣe gan. ta ló ti fẹ́ sọ̀rọ̀ olómi tútù ó yá gbóhùn sókè ẹ jẹ́ kó lómi tútù sọ̀rọ̀ tiẹ̀ kí fún mi tán. thank you ẹ ṣe gan ṣé wọ́n máa táìmù mi tó bí mi. mo máa táìmù ẹ tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyẹn so gan respect the time mi torí ọ̀rọ̀ tèmi kì í. Ẹ máa sọ̀rọ̀ yín lọ débi lára wọn. Kò sẹ́ńtà sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Thank you. Èmi á tún sọ nǹkan tí mo máa ń sọ. Reform. Mi sọ pé Tinubu. Irú èmi yìí tí mò ń wá, I need the betterment of Nigeria. Èmi dẹ̀ rí àwọn reform tí Tinubu ń ṣe. Àkàndé ní kí gbé òkè bàbá Akíndé fún wa ní space yẹn náà. Èyí sì wà lórí kọ́. Ẹ jẹ́ kí Mr. Akàndé wọlé. Máa sọ̀rọ̀ ẹ lọ o. Mi ò lè ṣọ́ọ̀pù ẹ̀ wọ́kọ́ ni mo bá sọ̀rọ̀. So kò sí ìlú tó lọ fún reform rí, economic reform tí ò kí ń face challenge yẹn kan ti bèrè question yẹn lẹ́ẹ̀kan pé téèyàn bá ń lọ. Do you know Brazil in 90s, in 80s? Do you know what happened in Indonesia in 80s, 90s? Gbogbo àwọn ìlú tàbí ń ṣe sample lẹ́nu tó jẹ́ pé developing country. Nǹkan tó máa ń face nìyẹn. Nǹkan tí Nàìjíríà ń face yìí, bó ṣe ń rí ní gbogbo ìlú nìyẹn àbí tá a bá fẹ́ ṣe. Bíbélì kan ló sọ pé, can we continue in sin for grace to abide? Pé à ń ra ráìsì léye báyìí, à ń ṣẹ́ dọ́là léye báyìí, àròwó ṣe project Nàìjíríà ò lè move forward. Ẹ wá ní ká continue in the same way just because we have been doing padi government and we used to, ẹ má bínú mo máa ń sọ, Nigeria used to hide your fair citizen. So now this is the reality all over the world. Is that you want to be a underdeveloped nation, or if you want to promote yourself to developing nation, you need to face this challenge. We will go there and we will out of there. Gbogbo àwọn ìlú tẹ̀bí ìṣẹ̀sánpẹ̀ èèyàn kan ti bèrè question yẹn lẹ́ẹ̀kan pé that is why I want the development of Indonesia all started in my present and today Messiah dáhùn gan ní ibẹ̀ ló ń lọ tó fi ń ṣe example. Ibẹ̀ ló ń lọ tó fi ń ṣe example gbogbo development. Faced in the 80s and 90s? Do you know what Brazil faced in the 80s and 90s? Indonesia up to 1997, 1999, the currency go beyond 80% decline. So what about one people of dollar note, only fi kó gbogbo property wọn lọ. But look at them today. I can even tell you it's the best company in terms of citizen satisfaction. Because when you earn 10 million rupees in Indonesia, which is equivalent to $700, you are better than someone earning $6,000 in the United States in terms of standard of living. So, gbogbo German got ẹni tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀ paranta ọ̀gẹ̀dẹ̀ ló máa ń bọ̀ sí jàgbàdo lọ sóko. So nǹkan tá à ń face in Nigeria is not peculiar to Nigeria. It's either we want to remain the same of that Ajofẹ́ Arowoche project. You can't move a country forward when you don't have currency. And you can't move a country forward when you don't have standard infrastructure. Àwọn nǹkan tó máa ń sọ pé infrastructure yẹn kò it's not into standard way. How do you want to tell me standard way? Àkúnlẹ̀ ìjọ ìjẹ́ ká fẹ́ question lọ́wọ́ báyìí o. Ẹ lè sọ gbogbo kí ni kẹ́ lọ lásán báyẹn o. Àwọn táìmù ẹ ti tán, ẹ ní sùúrù ẹ jẹ́ kó lo táìmù ẹ ti pé táìmù ẹ ti pé ẹ ní sùúrù sà. Mr. Monday ẹ ní sùúrù. Mr. Monday ẹ ní sùúrù sà, ẹ jẹ́ má bínú. Mr. YK sọ̀rọ̀ yín sà. Queen ẹjọ́ ẹ̀ka sọ mo kí gbogbo rẹ̀ just quickly Mr. YK Queen ọ̀rọ̀ Mr. Olómi ẹ má jẹ́ kí àwọn èèyàn gbàgbé bóyá kan sáré react sínú kí Mr. YK tó sọ̀rọ̀. Ẹ ta ló fẹ́ sọ̀rọ̀ sí lórí? Èmi ló fẹ́ sọ̀rọ̀ Ta ló fẹ́ sọ̀rọ̀ sí lórí ìgbà náà? Tí wọ́n bá sọ̀rọ̀ tán. Mr. Monday ẹ sọ̀rọ̀ sí lórí. Kẹ́nìkejì tó sọ. Mr. Monday ẹ sọ̀rọ̀ sí lórí náà. Mr. Mobolaji ẹ má bínú ẹjọ́ mo fún àtọmọdé ilẹ̀ ẹ kí n sáré dáhùn. Mr. Olómi ẹni pé ní Indonesia pé wọ́n jẹ pákí wọ́n jẹ kinní kan nígbà tó ń ṣe reform wọn pé the same reform yẹn ni Tinubu ń ṣe báyìí sí. Ẹjọ́ ṣé president tiwọn nígbà tí wọ́n wà ní process reform tiwọn yẹn ṣé president wọn ṣó ó ń ra yacht ṣé ó ń live irú life ọmọjà ìjayé gbà yẹn táwọn citizen ẹjọ́ ṣé táwọn citizen tí tó ń jẹ pákí ń gbà yẹn ṣé bí president tiwọn pé ṣé bóyá ń ṣe nígbà tó ń ṣe reform wọn ni Tinubu ṣe ń ṣe ń sìn ẹjọ́. Thank you, Mr. Money. I can see you love your nation. Torí question tó béèrè lọ́wọ́ mi question tó dáa ni. Like I said, I'm not for Tinubu for anything, and I'm not for Tinubu. I'm not supporting Tinubu. Listen to me. Ẹ̀kẹ́ni yẹn máa rẹ́rìn-ín question tó dáa lẹ́ni yẹn béèrè. Reckless spending. I'm not even. No, reckless spending. I'm not here to defend reckless spending.
nǹkan tó dẹ̀ ń ṣe tó ń náwó ju bó ṣe jẹ́ up to today Indonesia yẹn I can use this as an example so well ìgbà mi president wọ́n ti ń lo public plane Jokowi mi wàá lè sọ ilé tó ṣe wọ bẹ́ẹ̀ former general yìí Jokowi ń lo public plane tó bá lọ Singapore tó bá lọ. mi ìfẹ́ kẹ́nìkan gba program torí àwọn èèyàn pọ̀ tó fẹ́ sọ̀rọ̀. So ìgbà tó sọ fún question yẹn pé reckless spending of Mr. Money is not part of it. I'm not defending reckless spending. That's Nigerian proof. I'm not defending reckless spending, but I'm defending some reforms. I know it can take us to the next level. Bàbá Mr. Money ṣó ti dáhùn question yín sà. Kẹ́lómi lè sọ̀rọ̀. Mr. Mobolaji sọ̀rọ̀. Okay, Mr. Mobolaji ẹ sọ̀rọ̀ yín ẹ dáhùn sọ̀rọ̀ tó ẹ sọ sọ̀rọ̀ yẹn. Mo fẹ́ sọ sọ̀rọ̀ tí wọ́n sọ yẹn sí tí wọ́n bá fẹ́ fi idea defend Tinubu tí wọ́n lè go straight náà máa mú àwọn cheap excuses bẹ́ẹ̀ yẹn wá náà máa mú àwọn idea yìí pé ní tó máa wò ó bóyá àbáwá kídì làwọn tá à ń gbọ́rọ̀ tó ń sọ. A government that is tí wọ́n ń sọ̀rọ̀ tó ń sọ pé ó ń ṣe reform yìí reform tí wọ́n ló ń ṣe yìí o òun ni ó condemn nígbà tó ń wà ní opposition. And the good question asked by Mr. Money is that, okay, you cite an example of Indonesia, they won't go through this route, but in that year, Indonesia, the so-called reform, so ìgbà táwọn ṣe gbà yẹn àwọn president wọn so òun lo luxury life tó wá subject àwọn ọmọ tó ń rúlù lérí tó sọ wọn sínú abject poverty. No, the answer is no, but he can't answer that question directly that it was no. So, kí la fẹ́ máa defend nínú irọ́? So, he doesn't have the love of the masses at heart. Lẹ́yìn pé ní ó kàn gaslight wa nígbà tó wà ní opposition. So, nǹkan yẹn òun náà wá dé orí kíní ó wá ń lo cosmetic policies. Cosmetics a way of solving problem. Easiest way of solving problem lo tó sì jẹ́ pé ní àwa tá a jára lu là ń fi the brunt nǹkan yẹn so kò kí n ṣe reform kankan ni wọ́n ń ṣe so try and error ni wọ́n ń ṣe bí ṣe pé wọ́n ti reform rárá. ẹjọ kí sáré béèrè question kan lọ́wọ́ wọn náà ẹjọ Mr. Olómi ẹjọ ṣé mo lè béèrè question kan yìí. ẹ béèrè wọn ti fún yín láàyè. So Mr. Olómi ẹjọ. You have spoken eloquently well about how in Indonesia and some of the countries you mentioned have developed their country. Àwọn capital projects tí wọ́n ṣe tán fi develop country wọn yẹn ṣé tán bá ti lọ gba loan ṣé contract wọn yẹn àwọn ara wọn náà award ẹ̀ fún bí Tinubu ṣe ń award the biggest capital project in Nigeria tó ṣe award fún ọ̀rẹ́ èyí tó jẹ́ criminal tí wọ́n convict l'Amẹ́ríkà fún financial crime. Shagori. Ṣé ìgbà táwọn Indonesia fẹ́ develop ṣé president ọ̀hún award the contract capital project contract fún àwọn ọ̀rẹ́ àtàwọn tó jẹ́ tiẹ̀ ṣé bọ́n ṣe develop nìyẹn ẹ jọ̀ọ́ ẹ bá wa answer yẹn ká mọ̀ bóyá ṣé lóòótọ́ ni Tinubu ń ṣe any form of restructuring láti make Nigeria better àbí lamba lẹ́kàn fún wa torí any country tó bá ń plan láti develop country tó ń restructure a máa rí nínú ìhùwàsí leaders a máa rí nínú behaviour wọn bọ̀ ẹ ṣàlàyé fún wa sí àwọn Indonesia ṣé bọ́n ṣe tí wọ́n nìyẹn jẹ́ pé àwọn project wọ̀nyẹn àwọn ara wọn ló ń award ẹ̀ fún àbáwọn ọ̀rẹ́ wọn ẹ jọ̀ọ́ ẹ sáré bá wa dá. Okay, inú mi dùn. Most of the major projects in Indonesia 90% of it are foreign investors. So kẹ́kọ̀ọ́ gbọ́ yẹn previously Japanese gbogbo àwọn ọ̀nà wọn tẹ́ máa ń wà lédè the road is standard Jakarta road or Java road is standard to any part of the world to United States to Shanghai. So foreign investor ní Japanese now China is part of it. Kí ló dé máa ń ṣe wọ́n á ṣe ọ̀nà wọn fún yẹn wọ́n á dẹ̀ tó ẹ̀. It's a foreign investor development. Wọ́n ní system tó invite wọn wálé wọ́n reform economy wọn. Gbogbo ìgbà tó ń ṣe kínní yẹn ni mo sọ fún ẹ pé citizens suffer it a lot. But today they are enjoying it. Ẹ fún wa example irú project bẹ́yẹn tí Shagori ti ṣe rí ní another country ọ̀dọ̀ Nàìjíríà tí Tinubu ṣe fún $7 billion. Ká tó fún yín lánsà ẹjọ́ ẹ jẹ́ kí sáré interject.
ṣé nínú gbogbo àwọn tá à ń sọ pé foreign ẹjọ́ kí n tó béèrè question yẹn, do you know what is called conflict of interest? Tẹ̀lé mi nídìí. Ta ló ń sọ̀rọ̀? Kọ́rọ̀ ègè mi kò rẹ́ni tó ń sọ̀rọ̀. Ṣáàdá question sọ̀rọ̀. Rẹ́ni tó ń sọ̀rọ̀. Okay, YK. It's just a yes. It's just a yes or no. Do you know what conflict of interest means? Yes or no? Ṣẹ̀zámù bí ẹ̀sán tó bá jẹ́ kí gbogbo lè kọ́ sọ. I know. No. Kí n tó engage yín, I need to know you understand what I'm saying. Ìyẹn ní kẹ́ ẹ sọ solution ní kẹ́ ẹ sọ straight sàtáìmù permit wa. I know the meaning. Wọ́n sọ pé Indonesia ló gba àwọn contract yẹn pé foreign investor ni, and I agree, but mi wá bí wọ́n pé ṣé wọ́n mọ nǹkan tó ń jẹ́ conflict of interest. Mo ní mo mọ̀ ẹ́ báwo náà tó ṣe ń dà? Yes, I know. Mi kò ló tẹ̀ ń béèrè question. So ìdí tí mo ṣe béèrè Question bí ẹjọ́ ṣe sùúrù fún ẹjọ́. Bóyá kẹ́ ẹ ṣe sùúrù kí YK sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé Ṣèyí Tinubu ó wà lára bọ́ọ̀dù company tí wọ́n gbé àwọn contract yẹn fún? Hightech. Ṣèyí Tinubu is part of the director. Do you think that is ṣé o ń béèrè question lọ́wọ́ mi ni lélẹ̀ tí màá lè dáhùn àbí ṣé play ti ṣe tán? Question ni mo béèrè. Ṣé mo ti dáhùn fẹ́fẹ́ lọ? Fẹ́fẹ́ ní sùúrù ẹ jẹ́ kí Mr. White. Kéèyàn kan tó ń béèrè kọ́kọ́ dáhùn náà ti bá satisfy pẹ̀lú response tí mi bá lọ sílẹ̀. Question tí mo béèrè lọ́wọ́ yín ni wípé ẹni àwọn multinationals ló build Indonesia. Mo sọ fún yín pé. Wákè ẹdúró ẹni àwọn multinational ló build Indonesia. Mo wá bèèrè lọ́wọ́ yín pé Shagori contract wọn fún ẹ fún wa example another country tóun náà ti build irú project tó ń ṣe lọ́wọ́ yìí. Àwọn Japanese àwọn Chinese wọ́n máa ń build àwọn project legacy project across all over the world. Ẹ fún wa example another country tí Shagori ti ṣe irú iṣẹ́ tí Tinubu gbé fún wọn tó gbé fún Shagori ọ̀rẹ́ àtọmọ ẹ̀ Tinubu. Ẹ fún wa example. Thank you. Would like to engage me. Màá dẹ̀ tún máa repeat ẹ̀. Hello bàbá mi ìfẹ́ bàbá hello sàmì ìfẹ́ kẹ́ máa bèrè ọ̀rọ̀ máa yí ó máa lùkọ́ ó máa wọ rẹ̀ bẹ́ẹ̀ ni pé òun ni wọ́n ṣí program fún. No, ẹ jẹ́ kí dáwọn ló ẹ dúró. Ẹ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹlòmíì náà. Here is a simple response. Mi ò lè kẹ́ máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀dàrẹ́. No, tó rọ̀ ní náà. We have to know here is the simple response. Ẹ má dojú àwa Èkìtì o. Má wọ́n ti bẹ̀ Èkìtì ọ̀nà Èkìtì. Ẹ lọ di báwo ni ojú ara Èkìtì? Ìjàre yìí ní kí n jẹ́ kí láyé sọ̀rọ̀. Bàbá ẹ̀ ṣe bèrè question lọ́wọ́ ẹlòmíì tó wà ń bí àbí kẹ́jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Ẹ má bèrè question lọ́wọ́ máa yìí. Ìjọ ni mo rìn fọ. Ṣé ẹ̀gbọ́n bó ṣe ń sọ̀rọ̀ ni? Mo ń gbọ́, mo ń náà. Thank you for your question. I'm not coming. Playfair, thank you for the correction. Oga. Thank you for the correction part of it. Mo wá síbi láti wá defend any government. Corruption or no corruption. Nǹkan tẹ̀mí sọ ní pé mo ní àmórí àwọn reform tó lè gbé Nàìjíríà jáde to where we belong. Reform tẹ̀ ń sọ yẹn náà láti sọ̀rọ̀ tèrè. Aláwọn Ṣàgórì ló ń ṣe project yẹn tó sì jẹ́ pé ní if you want to listen to me, ọmọ Lábálájú ọmọ gbé ọ̀rọ̀ òdì ni wọ́n sọ̀rọ̀ sí jẹ́ kí dá Playfair ló wà á dẹ̀ máa ń gùn mí. Wọ́n ti sọ fún yín pé àwọn Ṣàgórì ló ń gbé àwọn contract yẹn fún. Playfair, thank you my brother. Playfair, thank you my brother. I'm not here to campaign for Tinubu. Kò ní jẹ́ kẹ́ ṣe program. Ẹ má bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ta. Jẹ́ kí dá ilé kẹlòmíì má bèrè ọ̀rọ̀. So ẹni tí mò ń dá lóhùn yẹn, àmọ̀ báyà mò ń sọ̀rọ̀ àbí mi sọ̀rọ̀. Playfair, thank you for your question. Nǹkan tí mo sọ ní pé the corruption angle of it, I'm not defending it, but I'm supporting some reform that can take Nigeria to the pinnacle stage. That's the only thing. So, ẹ jẹ́ kí n bèrè, ẹ jẹ́ kí n dámì. Ẹ má bèrè lọ́wọ́ ẹ̀ mọ́ bàbá. Ẹ má sọ̀rọ̀
ní nǹkan tẹ́ ìgbẹ́ sọ ní kẹ́ máa sọ. Ẹ̀yin máa sọ̀rọ̀ yín, ẹ má dárúkọ ẹ̀ rárá rárá. Ẹ kò máa sọ̀rọ̀ yín, please. Sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ, àmọ́ tí ẹ fẹ́ béèrè question tí wọ́n ní dáhùn. Mi ò béèrè question lọ́wọ́ mi, mo ti rí pé ìwọ́n kò fún wa lábàá. Ṣé àdìgbò ṣe ń sọ̀rọ̀ ni? Bóyá ni mo mọ̀ pa bí ọmọ jàre. Mo bá sọ pé mo lọ sí Kano. Olómi tútù. Mo bá sọ pé mo lọ sí Kano. Bàbá Wáìkì ẹ máa sọ̀rọ̀ ọ́n sì sà, ẹ má bínú. So mo ní tí mo bá sọ pé mo lọ sí Kano ni mo fẹ́ lọ láti Abuja, mo dẹ̀ lọ wọ mọ́tò Èkó. Ṣé ǹjẹ́ màá dé Kano bí? Ṣé Èkó náà kọ́ ni mo máa dé? Bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe reform Nàìjíríà. Nǹkan tá à ń sọ díẹ̀ fọ́ ni wípé reform tí Tinubu ń sọ pé òun ṣe ó ń disguise ni láti máa tan àwọn tí ò bá gbọ́n kan sá sọ pé èmi náà ń ṣe nǹkan. Kò sẹ́nibọ̀dì tó máa fẹ́ lọ sí Kano á lọ wọ mọ́tò Èkó. Tinubu sọ pé òun fẹ́ gbé wa develop, ó dẹ̀ ń ṣe everything tí ò ní jẹ́ ká develop láéláé. Kò fẹ́ gbé wa ga, ó fẹ́ ká gbádùn, ó dẹ̀ ń ṣe àwọn nǹkan tó máa fìyà jẹ wá lọ́jọ́ ọ̀la. Àbí o. Olóhùn ṣe reform tó yẹ pé gbogbo wa rí. Ìwọ yìí ló sọ pé wà fún wa níná, ó lọ spend 20 billion à ń ṣe solar panel sí ibi yàrá àti yàrá àwọn ọ̀rẹ́ ẹ̀. Ìwọ yìí ló sọ pé káwọn ọmọ Nàìjíríà máa ń gbé ó lọ ń kọ́ ilé àwọn judges. Ìwọ yìí ló sọ wípé kí everybody ní sùúrù, ó ti ná 179 billion lórí private jet and everything. Ìwọ yìí ló ní ká ní sùúrù, ó ti fi owó ra over 31 governors. So at the end of the day, fáwọn ọmọ Nàìjíríà tó bá ní orí tán sì ń fi ń rorí fúnra wọn, tí wọ́n dẹ̀ fẹ́ kí Nàìjíríà lọ síwájú, kì í ṣe gbogbo àwọn èèyàn kọ́ ló fẹ́ kí Nàìjíríà lọ síwájú o. Ẹ má jẹ́ ká mísì ẹ̀, àwọn kan wà tó jẹ́ pé tí Nàìjíríà bá ń bàjẹ́ bó bá ṣe bàjẹ́ tó ibẹ̀ nínú wọn máa dùn sí, torí bẹ́ẹ̀ náà bí wọ́n ṣe lè ráyè jẹun nìyẹn. Àwọn kan wà ìdí ìbàjẹ́ Nàìjíríà náà ti ń jẹun. Àwọn míì wà wọn ò fẹ́ kí everybody ṣoríire, kó kàn jẹ́ pé títí wọn bá tàti da tán ti rí bí kan wà, gbogbo ẹtẹ anybody tó bá kù kàn lè bàjẹ́, wọn á máa sọ pé ó ń dà ní. So ẹ má jẹ́ ká mix ẹ̀ papọ̀. Tí Tinubu bá fẹ́ kí Nàìjíríà kó da, gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé wọ̀nyí, òun là ń sọ fún yín pé àwọn country tẹ́ ẹ̀ fún wa lẹ́ example wọn yẹn bọ́n ṣe kọ́ nìyẹn. Wọn ò ṣe bẹ́ẹ̀ yẹn sí. Báwo ló ṣe máa sọ fún mi pé bọ́ ṣe kọ́ nìyẹn? Èmi ni mo witness ẹ̀, ó dẹ̀ ń sọ fún mi. Problem táwa Nàìjíríà kẹlẹ wà láyé tẹ wà ní Indonesia ní síbẹ̀ wọn ẹni tó ti kọ́ lórí èmi ni mo witness ẹ̀, ó dẹ̀ ń sọ fún mi pé bọ́ ṣe kọ́ nìyẹn. Ìwọ kọ́ ni wọ́n bá sọ̀rọ̀ jẹ́gẹ́ tó sọ̀rọ̀ ẹ̀. Mi ò bá ń sọ̀rọ̀. Ìwọ kọ́ ló bá sọ̀rọ̀ náà. Nǹkan tẹ́ ẹ witness. Mi ló ń bá sọ̀rọ̀ láwọn kọ́ńtì tí mo ń sọ yẹn bọ́ ṣe kọ́ nìyẹn. No. Ó dẹ̀ ní bọ́ ṣe nìyẹn, I'm part of it. I was there. Èmi sọ lómi ẹ̀yin nìkan kọ́ ló kọ́kọ́ travel, èmi gan England ni mò ń gbé. Àwọn England America náà lẹ mọ̀ nǹkan tó lọ ẹ kúrò láti Nàìjíríà ẹ lọ sí developed nation. See, I have problem with Nigeria in America, in Canada, in Australia, in advanced world. Bàbá plẹ́pì ẹ̀jọ̀ ẹ ní sùúrù ó dẹ̀ pé ẹ lè sọ̀rọ̀ kẹ́ má sọ̀rọ̀ lọ sọ́dọ̀ ẹ fi ń lẹ̀ please. Bàbá Wáìkì ẹ máa sọ̀rọ̀ yín. Okay, by Wáìkì. Distraction ni wọ́n rán wọn wá síbí láti máa distract wa ni. No, let me educate them. Most of them move to developed world. Bàbá Wáìkì ẹ sọ̀rọ̀ yín sà. They are performing development. Wọ́n rán wọn wá síbí láti máa distract wa ni. I've experienced it all over you, and I'm talking to you now from New York City again. Ẹ jẹ́ kí n dá sílẹ̀. Bàbá Wáìkì ẹ máa sọ̀rọ̀ yín. Bàbá New York City. Olówó experience fún ìpínlẹ̀ bàbá ti sọ fún yín. Ó kọ́ máa pa gbogbo bí China phone ní Indonesia tuntun padà ẹ yọ ọ tuntun padà. Everybody dákẹ́ àdúgbò ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ó máa pariwo bí China phone ní. Ẹ jẹ́ fi sílẹ̀, ẹ fún mi tó fi sílẹ̀. Kò já o. Ẹ yẹ wá mi fi sílẹ̀ jọ. Olómi wọ́tà òfódà gòrò. Ẹ̀gbọ́n mi ẹbí sọ̀rọ̀ fi para tó ti lé. Bàbá wọ́tà. Ẹ jẹ́ kí bàbá Wáìkì ẹ sọ̀rọ̀ yín sà ń gbọ́ yín. Ẹ má sọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀ o, ẹ má sọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀ sọ̀rọ̀ yín ni o. À ń gbọ́ yín. Mo máa sọ̀rọ̀ in general ni. As much as my like láti join nínú banter because gbogbo nǹkan tó ń sọ yẹn mo kàn rí as just bantering. But as much as I would like to banter, reality àwọn kan ní Nàìjíríà lélẹ́yìí, and gẹ́gẹ́ bí Queen ṣe máa ń sọ,
you have every reason to When say... Okay, sir. You have every reason to say I will never visit Nigeria again and you'll be okay. And I have every reason to say I will never visit Nigeria again and I will be okay. But platform E is not for us, it's for people in Nigeria, because at the end of the day, we are hoping one day, but the situation of things, the trajectory of things is getting worse and worse and worse. And èèyàn kan sọ̀rọ̀ mi tí ṣe research mi débi pé àwọn company wo ló ti kúrò ní Nigeria since this government started. And I'm glad someone did their research and wọ́n dẹ̀ list the company yẹn. And while he was listing that company, èèyàn kan sọ pé ìgbà wọ́n ti ń ṣe àṣejù ní, but tẹ́ bá ní wọ́n ṣe àṣejù, iṣẹ́ wo ni government yìí ti create? And every other country, tẹ́mi mọ̀, I'm not even talking about Western country now, mo ń sọ̀rọ̀ even African country. Tí government bá dé, tí wọ́n rí pé company yìí wọ́n gba àwọn èèyàn wá síṣẹ́ tó pọ̀, àwọn dẹ̀ ti ṣe policy kan, wọ́n dẹ̀ ti ń threaten pé àwọn máa lọ, wọ́n máa pe company yẹn jókòó pé kí ni báwo la ṣe lè meet ní middle ground, so lè ní lọ, because tẹ́ bá lọ unemployment ó tún máa shoot up ní tíyẹn nínú gọ́ọ̀mẹ̀ntì. And another thing is reckless spending. Lè sọ fún mi pé kí n máa dàwẹ̀ kẹ́yìn dẹ̀ máa jọ̀sán. Tí màá bá dàwẹ̀, àjọ máa dàwẹ̀ yẹn ní, so àjọ máa wò pé okay, at least ẹ̀yin náà dàwẹ̀, èmi náà dàwẹ̀. So ọ̀rọ̀ mi, I can't be listing because list yẹn ti pọ̀ jù. Tá a bá ní a fẹ́ dàwẹ̀, báwo ni tá a bá ní àwọn ará Nàìjíríà kì í fẹ́ san tax, wọn kì í fẹ́ san tax. Owó epo wa báwo náà ṣe ná? Owó epo wa, ṣé àwọn aráàlú ti jàǹfààní owó epo náà? Káwọn tó sọ pé a fẹ́ máa tax wọn. Táwọn èèyàn bá jàǹfààní owó epo tán, tá a dẹ̀ fẹ́ máa tax wọn, tán wá yarí ta ní àwọn ará Nàìjíríà, ṣé rí ibi tó bá débi tá a dé is kò kàn mí. Ẹ máa gbọ́, táwọn bá ṣáà ti ń rí tiwa ṣe. And everyone, me, you, everybody on this platform, oníkálukú ló mọ reality. Mi ò rò pé anybody wà lórí platform tí ò léyàn kan àbí méjì ní Nàìjíríà. So tá a bá ń sọ̀rọ̀ tá à ń pariwo, it's not affecting me directly, but it's affecting me indirectly. Mi mo biri mi mo Tinubu, but mo mọ̀ pé government tó wà bẹ́ẹ̀ yìí o, this government cannot continue. We need a new face. Tí new face tí yẹn tó bá débẹ̀ tó náà bá ṣe dáadáa, we will complain about him. So wá bí láti tẹ́ bá rí pé a kàn búyàn is because we are angry. Because this is reality of some people in Nigeria. Wọn ò ní access sí internet gan. Ìyà jẹ àwọn èèyàn bọ̀. Because we are in UK, we are in US, we are not in Nigeria, we don't feel their pain. And if they have the opportunity of going by and they stumble on our platform and you have people saying is reform, is reform. It will have been good if you're part of that reform and you are experiencing that reform yourself. So ọ̀rọ̀ máa dùn sọ pé àṣebẹ́mi náà owó epo at least mo repo 150,000 sí generator fọjọ́ mẹ́ta. So reform yẹn ìwọ náà mọ̀, but the fact is pé sí ní Nàìjíríà and you are saying all these things, that is what triggers people tó máa mú wa ṣépè. Kì í ṣe lépè, but because this is reality of some people, and whether you like it or not, reality oníkálukú wa ó máa bá wa, but I won't be there when your reality is, and you won't be there when my reality is, because tó bá ní kò kàn wọ́n lè gbé èèyàn kan tó súnmọ́ ẹ tán wá ń pè wọ́n náà pé ẹ wo ẹ dá owó àbí èèyàn kan ó sí hospital. ẹ má bínú sá wọ́n ìṣe wà mẹ́ẹ̀. Mo wà ń bí bàbá. Ẹ fẹjúmọ́ screen dáadáa, mo fẹ́ fún yín Jígí Bọ́lá. Ẹ fẹjúmọ́ screen dáadáa. Àbí dígí kí n fi rí ọ. Ẹ ti wọ Jígí Bọ́lá dáadáa báyìí. Mo ti rí ọ. Ẹ máa bá rìn lọ YK. Thank you sir, ẹ kú náwó bàbá mi.
So Mama, employ everybody. Okay? Let's be sensitive. This is not a joking matter. It's not funny. It's not for fun. We are not playing here. This is people's life. Ordinary people. I want to lower láti fi ra internet, láti wà online. So when we are talking about this thing, we are doing our own fair share. Me, any politician, me, need the one. I'm very, very comfortable on my own. But we are talking about the average Nigerians. So just one struggle. You can't be in the UK, you can't be in developed country and be saying the reform. You need to experience it first before I can even listen to you. So I will not be going back and forth with anybody. Platform me. This present government, we don't like where it's taking us. We are happy to try somebody new. And if that person is doing the same thing, and it's so surprising, people are and we're actually missing him because things were not this difficult in his lifetime. Only there is. So I can finish talking now, and you still come here, it won't affect me, but it will affect me indirectly. And it will affect you indirectly, whether you like it or not. So, come here. I swear to God who made me, parents and I'm at the hospital. I won't be there then. Then you will that reality you used to understand will eat you. So you can carry on and defend Tinubu as you want to, but that reality will hit you and will hit me one day. Thank you. More blessings. Hello. Oh yeah, a question. Okay. Nígbà tí a fẹ́ ṣe election 2023 presidential election. Gbogbo àwọn presidential candidates wọ́n nípa àmàyọ subsidy. But àwọn Nàìjíríà a ṣe bá àbẹ̀dẹ̀ question pé kí lè fẹ́ yọ subsidy. Ẹjọ́ kí ló ti gbọ́ àwọn candidate yẹn kí ló tí wọ́n agree pé àmàyọ subsidy báyìí. Kò tó fẹ́ bèrè ni. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kékeré sí lórí ẹjọ́ bàbá mi, ẹ má bínú. Nígbà tí gbogbo àwọn tó béèrè pé gbogbo wọn sọ pé àwọn fẹ́ yọ subsidy. Wọ́n ní ẹ̀jẹ̀ ẹnu ó ní èèyàn tó fẹ́ pẹ̀ ẹ̀dẹ́ ni. O mọ̀ bóyá ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà, ẹ̀ẹ́dẹ́gbèje, ẹ̀ẹ́dá, ẹ̀ẹ́dẹ́gbẹ̀sán, ẹ̀ mọ̀ ohun tó fẹ́ sọ. Ìgbà tí wọ́n náà fẹ́ yọ subsidy, gbogbo wọn náà sọ bẹ́ẹ̀ bọ̀ Tinubu ló di pírẹsidẹ́ǹtì àbí kí ló wá dé tí Tinubu ò proof ara ẹ̀ pé subsidy tóun yọ ló jẹ́ kí à ń gbádùn bí ìrànú ṣúgà báyìí o. Hello. Gbogbo wọn ni wọ́n sọ farabalẹ̀ gbogbo wọn ni wọ́n sọ àmọ́ òun ló wá di pírẹsidẹ́ǹtì òun ló wá yẹ kó sọ pé a mà dúpẹ́ èmi ní orí prógráàmù mi mo fi àwọn tó nílé ayé mo fi búra torí mò ń gbé live látàbújá ní orí YouTube àti Facebook mò ń show ẹ̀ live tí gbogbo wọn ń wò ó nígbà tí wọ́n ṣe swearing fún bó ṣe sọ̀rọ̀ subsidy yẹn mo ní òkò ìbànújẹ́ orí Tinubu tù sí Nàìjíríà yìí pẹ̀lú tó sọ bó tó wọ́n yẹ kó proof ara ẹ̀ right pé subsidy tí mo yọ ọpẹ́lọpẹ́ subsidy ló yẹ kémi àti ẹ máa sọ nsìn ṣẹ̀sán èèyàn ti jẹ president àtọgbọ́n tó ti di president fọdún mẹ́ta ló ti yọ subsidy ìwọ gangan tó ń tẹ̀lé àtàwọn tó ń tẹ̀lé tó ní belief nínú ẹ̀ kò sẹ́yìn kankan tó sọ wípé adúpẹ́ pé tí Tinubu yọ subsidy ọpẹ́lọpẹ́ subsidy o tí Tinubu yọ ló jẹ́ ká wà níbi tá a wà yìí o ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń gbádùn báyìí o sálẹ́ni tó orí tó sọ orú ẹ̀ jáde. Negative impact lárí. Negative impact tí orí president ẹni sùúrù sà tí orí president máa sọ ẹni sùúrù bàbá subsidy ẹni sùúrù sà please èèyàn yọ subsidy ó dẹ̀ ń sọ jáde lẹ́nu yìí pé owó subsidy tó yọ ló pín fún àwọn gómìnà. ló tún lọ ń yáwó. ẹ lọ ó pín irun tó dẹ̀ sọ fún ọmọ Nàìjíríà ní pé subsidy tá à ń san ló jẹ́ ká ń jẹ gbèsè kún gbèsè
owó ayọ sọ́sídì yẹn títí di ọ̀la tí lò tí mọ́ ọ̀la Monday sì Tinubu sì máa lọ ti jẹ gbèsè again ó tún máa lọ yáwó again owó sọ́sídì ọmọ gbẹ̀kúnnù ó ní ọlọ́kọ̀ fún president ọlọ́kọ̀ fún àwọn gómìnà ibi tí mo wà ní tí mo ti béèrè question lọ́wọ́ tiẹ̀ gangan ṣẹ̀sán. ẹ jẹ́ kí n sáré dá lóhùn. bàbá mo máa dẹ́kẹ́ ìsísà ìṣẹ́jú kan ló kù ibi tó wà ní tí mo ti béèrè question lọ́wọ́ ẹ. onígbèsè ń pẹ́ tẹ́. mo béèrè lọ́wọ́ ẹ ṣẹ̀sán mo ní president gómìnà wo ló complain ló lament pé owó tóun gbà àṣẹ gómìnà kò tóun kí Tinubu tó lọ máa gbé owó àwa mẹ̀kúnnù kó tó lọ máa gbé fún wọn kó tó lọ máa gbé owó sọ́sídì fáwọn gómìnà who does that? Who does that? Okay, ní sùúrù ṣe àwọn Peter Obi tó lọ máa yọ sọ́sídì ṣé Peter Obi sọ wípé òun máa gbowó sọ́sídì wa òun máa yọ sọ́sídì òun máa lọ gbé fún gómìnà ṣó sọ bẹ́ẹ̀ mo bí ẹlẹ́rìí ni ok Àtíkù náà máa yọ sọ́sídì ṣé Àtíkù sọ pé tóun bá yọ sọ́sídì o òun máa lọ gbé owó sọ́sídì yìí òun máa lọ gbé fún àwọn gómìnà tó sọ bẹ́ẹ̀ ohun tó wu Tinubu ló fi Nàìjíríà ṣe ohun tó wu Tinubu ní Tinubu fowó sọ́sídì wa ṣe ó fowó sọ́sídì wa lọ ra yìí lọ́dọ̀ àwọn gómìnà ni ó lọ fowó wa ra yìí níbi tí yóò sí ó fowó ra yìí ó fowó ra gómìnà ó lọ fún wọn àwọn ni àwọn oníṣẹ́ ó ṣe rí nìyẹn. ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ yẹn ẹ̀jẹ̀ sáwọn ọkàn lé mo ń bẹ̀ bí mo fẹ́ sọ̀rọ̀ mo ti sọ̀rọ̀ nù lé mo dákẹ́ látẹ̀kan not that I don't have anything to say. ti sọ̀rọ̀ èyí lẹ kọ́kọ́ sọ̀rọ̀. mo ti sọ̀rọ̀ láti ìgbà wo tí gbogbo ẹ ti sọ̀rọ̀ káríkárí tí mo dákẹ́ ẹ ti sọ̀rọ̀ káríkárí tí mi ò sọ̀rọ̀. bàbá mọ́mọ́lá ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ bàbá Káyọ̀dé nìkan ni ò tí sọ̀rọ̀ nínú ilé látàárọ̀. Bàbá Mọ́mọ́lá jẹ́ kí Daddy Prince sọ̀rọ̀. So kí bàbá Káyọ̀dé nìkan ló ti sọ̀rọ̀ kankan lẹ́nu. Ẹ jẹ́ kí Mr. Káyọ̀dé sọ̀rọ̀ tẹ́ bá pàwọn lẹ́sìn ní ìfọ̀ náà. Ẹ sọ̀rọ̀ yín bí ẹ fẹ́ sọ sọ̀rọ̀ tí mo sọ ní. Ok. Ṣé rí wọ́n tẹ́ sọ yìí ẹ ráìtì nípa Tinubu pẹ̀lú àwọn governors wọ̀nyí. Ṣé rí nǹkan tó ń ṣe gbókí níwọ̀nyí? Ó mọ̀ọ́mọ̀ ná àwọn owó wọ̀nyí tó ń ná yìí tó lọ ń yá tó ń ṣe yìí tó rè pé òun cover àwọn governor. Ó ń dọ́gbọ́n ni ọgbọ́n tó dẹ̀ ń lò ní pé ó ń buy back àwọn governors yẹn torí òun ló ṣe ráyè ṣe gbogbo wọn lọ ń join APC ṣẹgẹtọ ọ̀rọ̀ mi gbogbo agenda ìlòye wa pátápátá ó fẹ́ rà wọ́n torí second ambition yẹn ṣẹgẹtọ ọ̀rọ̀ mi ó lè rí wọn lò ní another 4 years tó fẹ́ wọlé àwọn kìnìyàn ò dẹ̀ lè pay wa gbogbo àwọn pípé wọn máa sa fóònù gbó wa náà ní máa kó lọ ìyá náà fi ń jẹ mẹ̀kúnnù àwọn olówó máa lówó sí náà gbogbo contract ọ̀dọ̀ wọn náà ló ń bọ́ sí pátápátá ààrẹ ara wọn náà ti ń dún ìdè náà ti ń pín gbogbo ẹ̀ ṣẹgẹtọrọ mi tábàdìkì mi máa sọ ìjọba Tinubu kì í ṣe ìjọba mẹ̀kúnnù tó ní ambition tó dáa fáráàlú tẹnìkan bá ń sọ pé second ambition ẹ second tenet tó fẹ́ wáyé ó máa ṣe nǹkan dáadáa wọn ní ojú tó máa báyàn kalẹ̀ kì í tààrọ̀ ṣepin ṣẹgẹtọrọ mi sí máàmù nísìnyí olófẹ́ tún Nàìjíríà ṣe gẹ́gẹ́ bí ọ̀tá kọfí bẹ́ẹ̀ látẹ̀kọ̀ gbogbo àwọn companies ti lọ bó làwọn èèyàn ti fẹ́ ṣiṣẹ́ àwọn tí wọn ò ṣiṣẹ́ ṣe báwo náà ṣe fẹ́ jẹun olóyin please salary àwọn tó wọn fẹ́ san salary fún wọn owó tó ṣiṣẹ́ ṣé wọ́n fẹ́ bá inú lé ni ṣe gẹ́tọ̀ ọ̀rọ̀ mi ṣe rí kinní kan ni mo máa ń jókòó mọ́ wọn máàlù kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀mí sọ lómi tó sọ nípa àwọn Asian country àwọn Indonesia something of such let me tell you one thing ṣé Nàìjíríà lè ṣe nǹkan táwọn yẹn ṣe ìjọba kinní kan wà táwọn gọ́ọ̀mẹ̀ntì ibẹ̀ àwọn iṣẹ́ àyẹ̀ tán instill nínú gbogbo ìjọba wọn death penalty fún corruption ṣáà lè ṣe Nàìjíríà ṣáà lè ṣe kò ṣeé ṣe ọ̀n tí tábà lè instill irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí kíní wa ní òfin wa bá ẹ̀ ń tẹ̀lé irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀ fẹ́ni tó bá jí owó àbí tí wọ́n ṣẹ̀ díẹ̀ ó ti yẹ yín sìn tán bá pé ó jí owó kọ́bọ̀ ló bọ́ sínú àkáǹtẹ̀ ikú ni straight ẹ̀rí pé wọn á jókòó jẹ́ bó wọn ò ní ṣe ṣẹgẹtọrọ mi so ṣe rí ìjọba tó wà níta yìí fún wa ìbò wa náà lè fi lé wọn lọ kán pẹnu pọ̀ kán lé wọn lọ ohun tí mo kàn sọ lákọ̀ọ́kọ́ nìyẹn pé àwọn politician wọ̀nyí gbogbo wọn náà wà deadly to me gbogbo wọn pátá kò sẹ́ni tá ọwọ́ ẹnu wọn tí ò sí epo ọbẹ̀ lọ́wọ́ ẹ̀ so báwo la ṣe fẹ́ ní believe nínú wọn ok ẹ wá ní ká wá dìbò fún yín nígbà àtijọ́ agenda máa ń wà kíní kan wà tán pè ní manifesto pé tí n bá dé orí ipò nǹkan báyìí ni màá ṣe
nǹkan tó máa ṣe là máa hope la máa wò lọ́wọ́ ẹ̀ la máa retí kò ṣe fún wa torí tó ti sọ ni èèyàn mélòó nínú wọn ló ń sọ nísìn kò sí mọ́ kí la fẹ́ ọ̀dà politician wo ló dórí gọ́vnà adódípò olúwarùlù state bí ní gọ́vnà àbújá president a lè dìmú láti pé ṣe bó níwàá ṣe nǹkan báyìí fún wa kí ló dé tó ṣe ẹ lè dìmú náà. bàbá èmi àti yín náà la máa béèrè wọn yẹn sóye yín sà gbogbo wa náà la jọ máa pẹnu pọ̀ pé kí ló fẹ́ ṣe fún wa kí ló wà lọ́wọ́ ìfowópamọ́ fà wá. irú Tinubu ní ìsìn bàbá Tinubu sọ ọ́ ó sọ ọ́ àlọ́ kò ṣe é o. kí là ń retí gbogbo òlu ti bàjẹ́ títí ò dáa ìgbà ò dáa àwọn òrùsọ ń jẹ gbogbo nǹkan ló wọ́n everything ṣẹkẹ tọrọ mi wọ́n pa á nípakúpa security kò sí nǹkan tó dájú ṣẹkẹ tọrọ mi so ẹ má jẹ́ ń tàn yín kò sí nǹkan tí Tinubu fẹ́ ọ fà mo ṣe ń sọ èmi ń sọ dọ̀là mẹ́ta torí wọn lójú tá a bá yàn kálẹ̀ òun tààrọ̀ ìṣègùn ìbẹ̀rẹ̀ láti mọ̀ náà ìsìn láti máa mọ tó fẹ́ ṣe fún wa náà ẹ wo léèwé àwọn ọmọ gbogbo nǹkan gbówó lérí òbí mi bímọ kalẹ̀ kò lè rán níléèwé àwọn ọmọ nísìn wọn wá ṣù síṣẹ́ àgbèrò pé that is the best institution gbogbo wọn nísìn gáràjì ni wọn wá ń lọ àwọn gáràjì tí ń lo jíìpù ẹni graduate tó ní BSc tó ní master tó ní gbogbo ẹ lọ́wọ́ wọn ò rí mọ́tò gùn wọn ò gùn kẹ̀kẹ́ lẹ́gẹ̀ wájì ní gbogbo wọn gùn káàkiri ìgbóná fi rìn ẹ wá ń sọ fún mi pé wọn ní lọ sídìí àgbèrò wọn ní gúngùn wọn ní yọ̀bẹ what are you talking about? Those are the future of our country. How much are the future now? Are we procuring the future? Are we protecting them? Ẹ wo tí mo wà mọ́ yà apààyàn máa wọ́yàn obìnrin máa wá ojú ara obìnrin máa wá gbẹ káàkiri láti gbẹ wọ́n tó bá yan girlfriend ló fẹ́ ní girlfriend bá ikú dé fún girlfriend ó máa lù gbẹ̀yìn ni á fi ẹ̀gùn jíìpù ni ẹ wo wọ́n fi wọ́n gun jíìpù náà tán àwọn tó fi wọ́n ṣe jíìpù náà ẹ̀mí wọn náà ògùn ẹ̀rí wọ́n ara mọ́tò tuntun wa lọ wọ ara wọn pa ẹ̀jẹ̀ náà fi wá ẹ wo tí community ẹ wo tí society wa ẹ wo tí society dà lónìí adela níjọba ok aníjọba irú àwọn kan wọn tíjọba fẹ́fẹ́ tó lù ṣe ó ní ọ̀nà tó lè gbà láti question gbà tó bá rí ọmọ under age tí ó ti wọ even 20 years tó ti gun mọ́tò 37 million kí ló dé tọ́lọ́pàá òdìmú ní gbòòrò píṣẹ́ wo ló ń ṣe property wo ni bàbá ẹ̀ fọ́fadà ẹ̀ fi sílẹ̀ tó ti rí kí nìkan tó source wo ló ní tó ń finance ẹ ní owó tó ní tó fi lè ra mọ́tò 37 no ọlọ́pàá tó dìmú títí agbowó lọ́wọ́ ẹni ìgbà tó ọlọ́pàá gan fúnra ẹ̀ sálárì ò pé náà kí ló ń jẹ ta ló ń fún lówó èlò ló ń gbà ẹlẹ́fún ọ ní 170,000 ẹ bọ́ sọ́nà ọjà kẹlẹ́ ní 170,000 láàrin ìṣẹ́jú kan kọ́ìnsì lábẹ́ wọlé ẹ dá mi lóhùn wọ́n pàdé ọmọ kan tó ń gun 37 million ọmọ ká nígboro tó ní dìmú pé fún mi ní tèmi owó ẹ̀jẹ̀ dẹ̀ ni òun lèmi ṣe ń lànà wọn lórí online ẹ̀rí wọn náà láwọn gbọ́ ọmọ tí ò tí ì wọ 20 years wọn ló ti kú ó lásídẹ́ǹtì mọ́tò fà ya gbogbo nǹkan ti pieces ibo ló ti rówó ikú wo ló ń pa ọ̀dọ́ ọlọ́run ò gbé wa ṣépè pàákú lọ́dọ̀ náà ẹ má jà tara wa ọlọ́run ò gbé wa ṣépè ọlọ́run ò gbé wa gígùn nítorí pé ọ̀nà tó gbà rí owó wẹ́ẹ̀tì ò bọ́ sí kò bọ́ sí society wa ti di ìdàkudà ó bá yàn lálejò ó bá yà ara ẹ jẹ́ ogbón jẹjẹ lọ́wọ́ èèyàn ó bá yà ara ẹ jẹ́ nígbà táwa wà lọ́mọdé à ń jẹ mọ́sà àwọn mùsùlùmí tán sá fún lónìí wọ́n ṣe sàrà máa ń lọ bí ọlá ọlọ́run àjọ kó ráìsì jẹ́nu àbọ̀ àjọ tọwọ́ bọ̀ jẹ́ ilé kejì ilé kẹta wọn á pè wá pé kẹwàá jẹ sàrà àtúnjẹ nǹkan kan ò ṣe wá ń gbà yẹn bó bá jẹ́ ní sìtì ẹ̀ bàjẹ́ wà yọ gẹ̀gẹ̀ lọ́rùn àbí kó pè pa àbí kó má mọ̀ jù bó bá ṣe mí sókà máa mí sàlẹ̀ ṣẹ́gẹ̀tì ọ̀rọ̀ mi ó fún yàn lówó ọ̀ràn lórí báyìí nísìnyí báyìí ó gbowó lọ́wọ́ èèyàn wàhálà ni kálukú ń lọ nílò ara ẹ̀ ni ṣé society làwa wà bẹ́ẹ̀ yẹn ṣé ìlú làwa ń wà adẹ níjọba lọ́sàdì tí mo fẹ́ ká mọ̀ tó yẹ ká sọ̀rọ̀ lé lórí bí society wa ṣe máa dáa ìbànújẹ́ ló ń kó bá wa a wà nílùú òyìnbó a lè lọlé ẹgbà tí lọlé abẹ́bà wà á máa dífà máa pe wòlíì kó tó lọ lú ẹ bàbá ẹ bá mi wò ó ṣé mo wálé láyọ̀ mo délé láyọ̀ àtàláfíà àwọn padà mo fara rí lọ ẹ ń bú sẹ́yìn ọ̀rọ̀ mi ẹ̀ máa pààyàn lẹ́nu bẹ́ẹ̀ sọ bàbá dífà fún ẹ tán wà tó bẹ́ẹ̀ ni kò tí ì tẹ́ lọ́rùn wà tó pe wòlíì hello pastor ẹ jẹ́ bá mi wo ọ̀nà ṣàlàfíà mo délé mo fara rí wá mo fara rí lọ ẹ máa wo nǹkan láìsí lójú ogun bẹ́ẹ̀ náà fa máa dẹ́ lóhùn lórí bó fẹ́ lọ sílùú ẹ hypertension ló pẹ́ lọ míì níbi tó ti lọ líyẹn pẹ̀lú bó ṣe gbàdúrà fún tó tún lọ líyẹn ó kọ̀ pọ̀tẹ́ nìkan kan lẹ̀kùn láàrin òru lẹ̀rú bá ló ṣọ́ọ̀kì pé wọ́n ti dé o láì mẹ́ pé brọ́dà tó fẹ́ gbọ́ oúnjẹ lọ́wọ́ ẹ̀ ló tún wá tí ó mọ̀ wá sílẹ̀ tó ní ẹ̀yìn tí ẹ ní kí ló tó bá yẹn wá tó dé pẹ̀yìn tí ẹ ní lálọ́ wúrò lọ́kàn tó fẹ́ wá tẹ́lẹ̀ kọ́lọ́n jọ kó tún wa ṣe ìbẹ̀rù bójú la fi ń ṣe gbogbo nǹkan
ìbẹ̀rù bójú la fi ń ṣe gbogbo nǹkan. Ọjọ́ tí Dádì Káyọ̀dé náà bá sọ̀rọ̀ tán ẹjọ́ ẹ fẹ́ mi. ẹjọ́ ẹ jẹ́ kí n tún bá ọmọ bẹ́ẹ̀ yẹn náà kẹ́lòmíì tún sọ̀rọ̀ ẹjọ́. ẹ ṣe gan-an ni mo rí kọ́mẹ̀tì tẹ̀sán kọ́mẹ̀tì pé inú kún yìí ń dùn nísìn inú mi ń dùn mo mọ bàbá Prince tí mo ti mọ bàbá Prince tèmi àti wọn ti mọra wa nísìn kìí ṣe mọ̀rọ̀ ọdún méje rèé dìdìrín ní ìwọ ọ̀sẹ̀sán yẹn dìdìrín bàbá ṣe mo parọ́ bàbá dẹ̀ mọ̀ pé òdodo mo máa ń san. ṣé o rò pé ọkọ̀ wù mí ṣé TikTok ṣe creator ló ń pè mí ni. It has been a long time. sọ̀rọ̀sọ̀rọ̀ lè ní kí mi ṣe TikTok creator sọ̀rọ̀sọ̀rọ̀ lè ní. látọ̀dún wo. Another gym. Wọ́n ì máa pè é wọ́n tí pè é o kò tí pè é. Èmi mọ̀ pé ògì láì ló gbọ́ wọ́n lọ́wọ́ sí mi. Mr. Prince, nǹkan tó fi wá sí Twitter àti TikTok lẹ́tí sọ yẹn. That's only preaching. Inú mi tiẹ̀ dùn bẹ́ẹ̀ bá mi sọ lẹ́nu. That is my preaching to them. We are all in it. We are all guilty for it. So you make my day. I can sign up now. I can go for the rest of the day. That is my preaching. Ọyá go máa lọ. Ó ti sọ pé bàbá fún ìdílé ìdílé máa go máa lọ. Wọ́n sọ pé bàbá mi sọ pé Tinubu náà o. Wọ́n sọ pé èmi ló mọ iye káàdì tí mo máa sọ lọ́dún ní Nàìjíríà. Bọ̀ nítorí ẹ̀ ní ìdájí mọ́lẹ̀. Àwọn tí wọ́n ní ọ̀dọ́ bẹ́ẹ̀ sọ. Ọjọ́ tí Mr. Káyọ̀dé bá sọ̀rọ̀ wọn tán. Bàbá Ọmọbọ́lá ìsọ̀rọ̀ yín. Ẹ má dárúkọ anybody o rí pé bàbá ṣe sọ̀rọ̀ wọn ẹ̀kọ́ náà ẹ sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ yẹn ẹ má dárúkọ anybody wọn o à ń gbọ́ yín sà. mo fẹ́ béèrè 1 or 2 questions lọ́wọ́ Mr. Sẹ̀san. question tẹ́ bá ti ń béèrè question lẹ máa fi dà lẹ máa fi bà nǹkan jẹ́ o. no lọ́wọ́ tọ́lẹ̀ ti fẹ́ béèrè. Sẹ̀san ọwọ́ Mr. Sẹ̀san mo ti fẹ́ béèrè. èyí lẹ ti fẹ́ dá ẹ máa sọ. mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè yẹn mo kàn gbà lórí ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan yẹn tí mo kàn fẹ́ kó fún mi ní short answer kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni. Mr. Session ẹ sọ pé ní àwọn candidate nígbà tí wọ́n fẹ́ contest pé gbogbo wọn ló sọ pé ní àwọn máa yọ subsidy okay mo agree pẹ̀lú yín but Tinubu náà sọ pé òun máa yọ subsidy right but nígbà tí Tinubu sọ pé òun máa yọ subsidy kí ló sọ pé ní subsidy yẹn dálẹ̀ fún wa ní Nàìjíríà ṣé kò sọ pé ní gbèsè ló ń dálẹ̀ sí wa fún wa Nàìjíríà tó ń fẹ́ fi yọ. ó sọ bẹ́ẹ̀ Mr. Sẹ̀san fún wa ó sọ bẹ́ẹ̀ kó ń dá gbèsè fún wa. Mr. Sẹ̀san síbẹ̀ mọ́ ni àbí. mo ń dá nílò. ok ẹ máa gbọ́ ó ti tó bẹ́ẹ̀ yẹn ti. ó sọ kó dẹ̀ sí tí ò kì í yá owó ẹ gbọ́dọ̀ yáwó Mr. Sẹ̀san ní sùúrù. Amẹ́ríkà ló ń jẹ China ló. very simple ẹ máa gbọ́ kò í sọ nǹkan tá a dàrú so ẹ̀yin náà lọ sọ pé gbogbo wọn sọ pé. ẹ pẹ̀lú àwọn tó ti rí rẹ̀ ń tẹ̀lé kí n táìmù mi dáadáa ẹ á fẹ́ lu táìmù sí dáadáa ní ibo kò jọ rárá. kò sí problem àti àmọ́ ẹgbẹ́ ní Mr. King Banky ṣé bí ẹ wà ń bẹ̀ yẹn sà so tí wọ́n á fi ìbéèrè tí mo fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. King Banky nígbà tí mo sọ̀rọ̀ má yóò jẹ́ kí n sọ̀rọ̀ ó di ilé mi mẹ́ni ká. ẹ wò ó jọ má ṣe bí tiẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ má jẹ́ kó lo excuse yẹn jẹ́ kó sọ̀rọ̀ ṣe sàn jọ. èmi tí ẹ kọ́ mi ò jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ mo sọ pé ní wọ́n ti fẹ́. ẹ̀yin méjì the best you can do is not apologize. tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí mo sọ ẹ gbọ́ mo ní ẹ ti fẹ́ lo táìmù yín tán. but ìbéèrè tí mo ń béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí supporter Tinubu so ẹ mú argument yìí pé ní gbogbo wọn sọ pé àwọn fẹ́ yọ subsidy tax tí gbogbo wa tó sì wà láyé ńgbà yẹn but à ń sọ fún yín pé ní Tinubu nígbà tóun náà sọ pé òun fẹ́ yọ subsidy ó ní gbèsè ní subsidy máa ń kó bá wa pé tóun bá yọ subsidy tán pé gbèsè wa máa reduce
ṣé mo parọ́ àbí mo sòótọ́? Kò parọ́, ẹ parọ́. Ṣé gbèsè wa wá reduce nsìn àbó dínkù lẹ́yìn ìgbà tó ń yọ subsidy tán? Ẹ ṣe jà ní pẹ́sẹ̀ dé. Tó dínkù àbó. Ẹ jẹ́ kí n sọ ọkọ tí mo fẹ́ sọ náà. Ní kí n tẹ́ sọ̀rọ̀ yìí. Ní tẹ́ fẹ́ sọ kọ́ ni ní tí mo fẹ́ béèrè ní tí mo béèrè ní kẹ́ dá mi lóhùn kì í ṣe ní tí ẹ fẹ́ sọ mo fẹ́ gbọ́. Ẹgbẹ́ náà sọ̀rọ̀ ìdá nínú. Òun ilé ìwé ṣe yes or no. Yes or no question lélẹ́yìí ṣé gbèsè wa dínkù àbó lékún? Ó dínkù. Àwọn oríṣi tí mo tẹ̀lé support gọ́ọ̀mẹ̀ntì yẹn nìyẹn. Gbèsè wa dínkù láti 87 trillion to 193 trillion àbí? Ẹni sọ oríṣi fún yín. Ṣé rí kámi ẹ̀yin yáwó tẹ́lẹ̀ tẹ́ fi sọ sálárì ni. Ẹ̀yin yáwó tẹ́lẹ̀ tẹ́ fi ṣe bail out ni. Wọ́n ẹ̀ lọ́wọ́ owó tẹ̀yìn yá bí ẹ̀ tẹ́ fi project. 187 tó fi di táwọn 193 ní ìsìnkú wa Nàìjíríà dínkù ní àbí? Wọ́n sì ti fi ìbẹ̀rù kúkú. Ilẹ̀ ń yáwó ṣe tẹ́lẹ̀ ọmọ Bọ́lájí. Bail out salary lẹ̀ ń yáwó ṣe tẹ́lẹ̀. Bàbá olómi tútù ṣé gbèsè wa dínkù ní àbó lékún 187 bail out lẹ̀ ń yáwó ṣe tẹ́lẹ̀. Gómìnà yín bail out salary lẹ́gbẹ̀ẹ́. Ẹ máa ń yáwó tẹ́lẹ̀ ní san gbèsè tẹ́lẹ̀ ni. Sáà sọ̀nà rárá tẹ́lẹ̀ ni. Mo ní ẹ̀yin yáwó ṣe salary tẹ́lẹ̀ ní bail out. Ọ̀nà mélòó la ti wá ṣe ń sin bàbá tó dínkù ní àbó lékún? Mẹ́ni ọ̀nà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo yọ̀ tó lọ simultaneously. Mo yọ̀ tó lọ simultaneously. Mo máa ṣe kí nìkan máa combine àwọn ọ̀rọ̀ yẹn. Mo máa kó wá fún ilé ìdílé yìí. Ẹ ti fi insincerity bọ̀ ẹ jẹ́ ká kó ń bẹ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ sẹ́yìn. Ẹ mọ̀ bẹ́ẹ̀ kí n láti good answer. Ẹ̀yin yáwó tẹ́lẹ̀ ṣe fi ṣe bail out. Mọ̀ ẹ̀yin yáwó báyìí bẹ́tẹ̀ ẹ̀yin yáwó ẹ̀ fi ṣe project. Ẹ jẹ́ kí n sọ ẹ bá lọ gba àwọn state Nàìjíríà ń sìn. Àwọn governors tẹ ni wọ́n ń kówó fún ṣé governors ló ń kówó fún ni àbí gọ́ọ̀mẹ̀ntì ló ń gba owó. Náà ní February ọdún yìí Mr. Clefi ẹjọ ẹ má bínú sá February ọdún yìí àwọn federal government gba 675. Bàbá ọlọ́lá tí mi ò sọ fún yín pé má bèrè question lọ́wọ́ wọn. Àwọn èèyàn tó rán wọn wá òun náà láti àwọn èèyàn tó ń gbọ́ wa wọ́n ti gbọ́ nǹkan tí mo sọ. Kò sí $675 billion ní last month. $675 billion òun ni federal government gbà ní February. State government gba $651 billion ní February. Local government àwọn gba $456 billion. Ní March FAC tó tún distribute federal government gba $789 billion. Ó jump láti 671 ó lọ sí 789 billion. Ṣé state ló ń kówó fún àbí òun náà ń gbowó 160 billion. Now state government tó gba 651 àwọn gba 657 títí wọ́n lékún 6 billion ní a whole month 6 billion ní owó títí wọ́n lékún. Local government gba 468 títí wọ́n lékún 12 billion. So ṣé gómìnà ní Tinubu ń kówó fún àbí wọ́n jọ ń pín owó àbóǹgá ló ń gba owó jù. Máa ṣàlàyé kankan fún mi àlàyé tó mọ̀ ló ń sọ nítorí mọ̀ tí mo sọ yóò mọ̀ èmi ń sọ fún ẹ nísìn ipe ní owó tẹ̀ sọ ipe ní wọ́n kó fáwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn wọ́n kó jẹ́ kí n sọ̀rọ̀ títí mi náà ó ṣe bó ti sọ̀rọ̀ títí adẹ̀ dákẹ́ mo dákẹ́ nígbà tó ń sọ̀rọ̀ títí náà àbí yóò béèrè lọ́wọ́ ẹ̀ tá a bá ń gbé narrative pé ní ó ń kó fáwọn gọ́ọ̀mẹ̀ ó ń kó fáwọn gọ́ọ̀mẹ̀ nítorí jẹ́ kí n lo ọ̀nà tí mo lò ní pé ní ẹ̀yin náà lẹ sọ pé ní constitution ló gbé kalẹ̀ pé kó máa kó fáwọn gọ́ọ̀mẹ̀ but argument ti tèmi ní pé ní bí constitution ti là kalẹ̀ nìyẹn kì í wá ṣe pé ní ó ń kó fáwọn gọ́ọ̀mẹ̀ ní kankan tó wà tó jẹ́ reality tí Nàìjíríà bá pa owó bọ́sẹ̀ máa ń pín wọ́n gbọ́dọ̀ pín àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ pín ni. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ pín ni now kí wá ṣe subsidy removal gẹ́gẹ́gẹ́gẹ́
òun ló jẹ́ ká mọ sọ́fà báyìí àbọ̀ òun ló jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa rówó náírà devaluation ni ló jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa rówó but many people they don't know many people do not know gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn gbé attention wọn lọ síbẹ̀ náírà devaluation ni wọ́n advice gọ́ọ̀mẹ̀ntì yìí tó ti advice àwọn gọ́ọ̀mẹ̀ntì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé ní the more you devalue your currency the more you get more naira into your pocket. And when you get more naira into your pocket, you'll be able to share more naira as government. But the implication of that is that you subject the masses into abject poverty. So, tẹ́ bá wá lọ sí ọ̀dọ̀ àwọn government agency, gbogbo owó táwọn náà ná, inflation ti gùn, increment ti gùn, kí làwọn náà fún give us excuse, naira devaluation náà làwọn náà give us excuse. Naira devaluation náà làwọn náà give us excuse. Owó devalue naira náà wọ́n float ẹ̀ ní. Ẹ má máa wọ́n devalue wọ́n float ẹ̀ ní. Bàbá yóò mọ̀ ká tó ń sọ. You know to stop bùkún ẹjọ́ wọ́n devalue wọ́n float ẹ̀ ní. For naira to show the real value of its asset. Wọ́n float ẹ̀ ní o. Wọ́n devalue naira wọ́n float ẹ̀ ní o. Manage float. Mr. Kimberly. Bàbá floating yàtọ̀ sí devalue. Negative ló máa ń wọrí wọn floating ni and that is the why I'm dying for Tinubu. Floating of that naira is the reason why I'm dying for Tinubu. I can give you the positive of it. This is the first time we are in part of the world transaction. Wọ́n floating naira ni wọ́n. This is the only reason tí mo fi kú torí Tinubu nìyẹn. Irọ́ tí wọ́n mọ̀ nígbà bá wọn pariwo mi ìfẹ́ kí ohun wọn kan suppress mi ni because in tí dáàdi wọn sọ ní August 2023 nìyẹn pé òun float naira and when he floated naira jumped from 420 naira official rate ó lọ sí 800 naira but ìgbà tó devalue naira ó kò láti 800 naira yẹn ó lọ sí 1,950 kó tó di pé ní wọ́n tún defend rẹ̀ kó tó wá padà sí 1,380 báyìí. Now ẹ wá lọ tó bá yẹ pé ní ẹ fẹ́ fact check mi ẹ lọ wo defense àwọn NNPC pé kí ló dé tí wọ́n fi padà ń san subsidy tó sọ pé àwọn yọ ní 2023 to 2024 ẹ lọ wo rìpọ́ọ̀tù tí àwọn NNPC gbé jáde ní 2024 wípé ní àwọn san 7.3 trillion naira because of naira devaluation sẹ́mi mo sọ ni NNPC ẹ lọ lọ́wọ́ defense INEC chairman tí owó tí INEC owó tó fẹ́ fi execute election 2027 tó fi jump láti 350 billion tí wọ́n lò ní 2023 tó fi jump sí over 1.3 trillion nísìnyí. Floating yẹn náà ló fà á floating of naira yẹn ló fà á. Devaluation ni my brother. That's devaluation. That's devaluation. Mr. Prince, I'm sorry, it's the floating. Go find value around. That is the reason I'm dying for Tinubu. They devalue naira. They devalue naira to show the real value. Ẹ má máa ṣàwọn èèyàn lọ́nà. Ẹ má máa ṣe àwọn èèyàn lọ́nà wọn. Ní strength ara ẹ̀. Ọmọ típe ẹ̀yin lẹ́fẹ́ ṣe àwọn èèyàn lọ́nà. Even president himself ó ń kó ti. Ló ń jẹ́ floating drama wo lẹ ló ń lò. Devaluation ni. Mr. Prince floating ni with the unification kó meet àwọn ẹgbẹ́ nǹkan tí náírà yẹn lè ṣe. Ẹni sọ jẹ́ kí n sọ fún yín under which government lẹ́mọ̀ tí kìíní ìṣẹ̀lẹ̀ under which government in Nigeria. Irọ́ ló fẹ́ kú. Ẹjọ́ everybody ní sáyẹn àti sí yìí àlùfíìtì ọ̀rọ̀ ẹjọ́ everybody ní sáyẹn. Tẹ́ ẹ bá ń sọ nǹkan tá à ń sọ ní WhatsApp. Devaluation of naira is under which government tẹ́bá rántí. Kí ló ń jẹ́ wọ́n float naira? Kí ló ń jẹ́ floating? Gọ́ọ̀mẹ̀ntì wo ló ń float mọ́? Èwo ni time kí ló kẹ́ ń gba time? Bàbá ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Naira devaluation ni. Ọ̀gá ọmọọba
even Dave Umahi ìgbà tó ń defend pé mo fi sọ fún ilé ẹ̀kọ́ pé tẹ́ bá dárúkọ anybody tẹ́ bá ti ń sọ̀rọ̀ yín tẹ́ bá ti ń dárúkọ ní nǹkan tó máa ń pọ̀ sí sọ̀rọ̀ ti tèmi ní mo ní wọ́n devalue náírà wọn ni wọ́n float ẹ̀ ní tó dá wàhálà lẹ́nu ẹ̀ tẹ́ ẹ bá ti tẹ́ ká sọ̀rọ̀ mọ́ ẹ̀ alẹ́ má sọ̀rọ̀ mi ò dárúkọ anybody mọ́ mò ń sọ̀rọ̀ ibẹ̀ ní ti gọ́ọ̀mẹ̀ntì ṣe ni àwọn sọ bí ìgbà tó yẹ pé àwọn ní knowledge lẹ́sìn ni wọ́n ní àwọn ti kó wọn jáde owó ní ṣòwò wọn ni wọ́n ṣe wọ́n ní kẹ́kẹ́ wọ́n float náírà kankan wọ́n jí náírà. ẹ̀ ń ṣe ojúṣàájú ẹ̀ ń gbé lẹ́yìn àwọn kan a máa protest láti sìn lọ. wọ́n ń gbé lẹ́yìn èèyàn she's doing the right thing to be honest. so tẹ́yìn bá ó ń gbé lẹ́yìn èèyàn ó sọ̀rọ̀ látàárọ̀ kò jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Bàbá ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Queen, àwọn ọ̀rẹ́ tí kò tẹ́ sísìn látàbújá bóyá at this point bóyá. Ẹ jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀ tẹ́ bá ti sọ bíi 2 minutes ẹ fẹ́ ẹlòmíì náà lọ́rọ̀. Queen, ẹ máa retime wọn please retime them so that we be more better. Mo sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀yin interrupt. Ọmọbọ́lájí interrupt. Bàbá wọn bọ́lá jẹ́ kí fún yín time. Ní pé ní ìgbàgbọ́ ní knowledge ń parẹ́. Ó yẹ máa sọ̀rọ̀. Èmi tiẹ̀ ti sọ tí mo fẹ́ sọ tán pé gọ́ọ̀mẹ̀ntì devalue náírà ni. Àwọn sọ pé wọ́n float náírà. Kí ni túmọ̀ wọ́n float náírà? Ìgbà tí President Tinubu tó declare pé òun float náírà ní August 2023 ni. I was there. Ọ̀nà jìbìtì náà ni. Ọmọ yìí ló ti bẹ́ẹ̀ wọlé lọ́pọ̀ ló máa pa ọmọ fi sẹ́nà fún. Iye tí náírà wà lásìkò gbà yẹn 420 ló wà lásìkò gbà yẹn. Bọ́lájí rẹ̀ ó múnú kìíní dùn gan. Ó lọ sí 800. Àbókí tó ń ṣe ìdí dọ́là ni ọmọ Bọ́lájí. Àbókí tó ń ṣe ìdí dọ́là ni wọ́n gbàṣẹ́ lọ́wọ́ wọn ní àbókí dọ́là ni. Ẹ ká dọ̀bù táàpù ẹjọ́ kẹ̀dẹ̀sẹ́ndì kìtù. Double tap. Burúdi change lọ́mú Bọ́lájí ti ń ṣiṣẹ́ ní gbogbo ayé ẹ̀ Burúdi change kán lọ gbowó ọ̀fẹ́ ní báńkì kan wá sọ́ di ogúndò gójì ní same day. Burúdi change ló ti ń ṣiṣẹ́ Fúlàní ní sọ́kúndò gójì ni wọ́n gbàjẹ́ lọ́wọ́ ẹ̀ ní olómi sọ pé kọ́rẹ́sì. Lẹ́sìn ṣàṣẹ̀sán double tap olómi tútù ọmọ Bọ́lájí double tap Adékàs. Olóòsànù gbẹ̀yìn tẹ̀ ń gbé lẹ́yìn ìrọ̀ ọlọ́ọ̀ ní foríjì yín o. Bàbá wọn bẹ̀rẹ̀ ẹ má dá lóhùn mo ti sọ fún yín pé wọ́n rán wọn láti yìí. Burúdi change ni ọmọ Bọ́lájí. Sọ́kẹ́ ẹnu ẹ̀ náà iṣẹ́ ni náà ọjọ́ kó máa ti ṣẹ́ ẹ̀. Ọ̀rọ̀ education. Gbogbo ó lọ bàbá rẹ̀ náà gbogbo ó lọ bàbá yín Tinubu ni. Tó bá gbé wá bí tó bá yára bá sọ. Tó bá jẹ́ Burúdi ṣe ìdìṣọ́ gbowó lọ́wọ́ Tinubu ni. Kò tọrọ jẹ bí Tinubu náà kò dẹ́ ní Àwọn iṣẹ́ tó ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Fún iṣẹ́ tó ń ba Nàìjíríà jẹ́ ní Burúdi change. Tó ń ṣiṣẹ́ ìbílẹ̀ Tinubu ọba Nàìjíríà jẹ́. Ṣé Tinubu ọba Nàìjíríà jẹ́ mo bèrè lọ́wọ́ ẹ? Tinubu ẹ ṣe Burúdi ṣe yìí. Owó ẹ ṣe Burúdi ṣe yìí. Pé yàn ń jẹ àwọn èèyàn nílé táwọn bá fẹ́ sẹ́ndì wọ́n lè sẹ́ndì bí $500 ó ní ètò wọn bá jẹ́ ní náírà. Bàbá Adé ẹni sùn ẹ̀ṣẹ̀ wọlé ni Mr. Káyọ̀dé ẹ sọ̀rọ̀ yín sà ẹ jẹ́ kí Mr. Káyọ̀dé sọ̀rọ̀ so kí bàbá ọmọ bá wá sọ̀rọ̀. Mr. Káyọ̀dé ẹ fún wọn ní time ẹ fún wọn time. Bàbá Káyọ̀dé sọ̀rọ̀ yín ẹ̀ ń gbọ́ yín sà. APC ẹgbẹ́kẹgbẹ́ tó bá sọ fún pé káàárọ̀ ẹ wá síta kẹwàá ò bóyá àrọ̀ tí bóyá lè ti mọ́ lóòótọ́ kò sí ń tẹ́ lè sọ fún òun nígbà torí wọ́n ti gbowó that is one. Nígbà tí mò ń ti iṣẹ́ bọ̀ mo pàdé woman kan ní Kọ̀tún roundabout wọ́n wá jọ ń sọ̀rọ̀ Agolo wa sọ pé àwọn ẹmọ ní mítìnì lónìí o Agolo wa ń bí léèrè pé èlò ni wọ́n á fún ó ní wọn kọ́ ju $500 1,000 lọ pẹ̀lú Indomie wọ́n wá súnmọ́ woman yẹn nígbà tá gbèrò yẹn fún bẹ̀ mú ní ní tẹ̀ ń ṣe ìsúdẹ̀ dá báyìí kò dáa tí dandan ní kẹ́ ẹ̀ dìbò fún wọn ni ní ìsìn àtàrò lè ti wà ń bì àwọn ọlọ́ọ̀lùmọ̀ yìí tẹ́ ẹ ti pa bóyá àwọn oní apáàtì wọn kò wá owó dà ẹ̀ sanwó
Àwọn tó ọ̀hún náà wà wọ́n ẹ̀ sanwó náà ẹ̀ tún wá fi àkókò yín ẹ̀ wá lọ fi ṣòfò lọ́dọ̀ wọn lọ́hùn ẹ̀ wá jòkó látàárọ̀ lónìí Sunday tẹ́kẹ́ sinmi. Wọ́n á máa kó ìbànújẹ́ ọ̀rọ̀ fún yín wọ́n máa parọ́ fún yín tí wọ́n dẹ̀ sọ tọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ṣe fi wúmà yẹn lẹ́nu. Wáyé tí mo fi pín ìdọ̀rọ̀ wúmà yẹn ó ní dáàdì kan tó wà ní ọ́ndà mi wọ́n ti lọ tán sọ̀rọ̀ ń pa pé àwọn wà ní outside. It's true. Colleague mi wọ́n kidnap ìyàwó rẹ̀ àtọmọ ẹ̀ ní Kaduna. We have to contribute money. 5 million lásán. That was 3 months ago. Ó ń bọ̀ ilé wọn ti lọ ká mọ́ ní Kaduna. Nípò mi bí wọ́n jọ transfer àwọn àsìkò ni. So ẹ wá sọ fún mi kò sí tẹ́yìn nìkan lè sọ fún mi pé nípa ọ̀rọ̀ APC tí mo lè gbà ìsídà kí n sì pè fẹ́ ní ẹ wọ́n kí n mọ wọ́ràn kí n mọ sọ̀rọ̀ sí. Presently bí mo ṣe ń sọ fún yín èmi àtẹnìkan wà lọ́fíìsì wa àìjọ sọ̀rọ̀ síra wa for the past 3 years because of this APC. So àwọn tó ń sọ pé wọ́n devalue náírà wọn ò devalue náírà o Ọlọ́run ó di kan ṣe máàpù nínú fámìlì wọn tó wà ní outside wọ́n lè fún wọn táwọn nìkan mówó wá wọ́n ò rí bó ṣe rí lára. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ ẹ ṣeun. Ẹ ṣeun gan ni sir. Brother. Thank you sir. Ẹ ṣeun gan ni. Ó yá bàbá ọmọ bá sọ̀rọ̀ nípa gbọ́ yín. Okay ma. Ẹ jọ̀ọ́ iṣẹ́ rí pláfọ́ọ̀mù yìí ó di bí ẹ̀kẹrin tí mo ti wọ ibẹ̀. Ṣùgbọ́n ti tèní yìí ó yà mí lẹ́nu ó jọ mí lójú gan nítorí pé tèní yìí yàtọ̀ nítorí pé before tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá wọ bẹ̀ anything tó bá ti good nípa Tinubu nobody want to hear. Ohun tó ń tèmi nífẹ̀ẹ́ sí jù láyé yìí torí pé ẹni tó bá wà educated á mọ̀ wípé tí a bá ní president candidate míì ta lè vote fún ẹ jẹ́ ká vote fún. Ṣé àwọn tí wọ́n jáde nísìn èwo nínú wọn pàtẹ́ bá ń sọ pé APC ẹ jẹ́ ká fọpọlọ gbé o ẹ má jẹ́ ká wà bàyàsí o èwo nínú wọn ni ò tí ì sí nínú APC tẹ́lẹ̀tẹ́lẹ̀ èwo nínú wọn ló ti jẹ́ pé kò tí ì sí nínú APC tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó náà fẹ́ ṣe Nàìjíríà kó dáa ṣèbí torí pé selfish interest tí wọ́n bá káàkiri ní okay so èmi torí nǹkan tó ń bá káàkiri ẹni sùúrù ṣé ó ṣe bí torí nǹkan tó ń bá káàkiri náà ni oníkálukú ń bá káàkiri èwo la wá lè tọ́ka sí nínú wọn ṣé El-Rufai tó kà kú ní last election ni Àbátíkù tí ó tó join nígbà tí ní 2015 tí wọ́n fi yọ Goodluck Jonathan ni àbí Kwankwaso ni àbí Obi tí ò rí nǹkan kan ṣe nínú state tó ti wá èwo lẹ fẹ́ mention nínú wọn tí ò ti ní páàsì kan ṣùgbọ́n tí Nàìjíríà bá ṣe tán ká unite. Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe mú tẹ́ ṣe ìdú yẹn náà la ṣe máa béèrè question lọ́wọ́ yín o torí tẹ́tẹ́ ṣe pé tí mo kàn ní tẹ́tẹ́rẹ́ ta máa ń ṣe pé ẹ̀rí pé àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ tẹ́ bá ṣe ń wo orí ìkànnì yìí sí ọ̀tọ̀ ni ọ̀rọ̀ ló máa ń mú ìwà tábà wù jáde fún yín ẹni tó bá wá síbi tó bá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà á máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ẹni tó bá wá síbi tó bá ń ṣépè á máa fún lépè osun tí ò sí lórí ìkànnì yìí gbogbo ìṣe ayé bí òṣùwọ̀sí orí ìkànnì òṣùwọ̀sí ní bí osun tí ò sí bí ọ̀gbẹ́ni bẹ́ẹ̀ ṣe ń ta ṣe ń dùn yẹn tá a bá ti ń béèrè question lọ́wọ́ yìí kẹ́ máa dá wa ẹ má dá yín lóhùn a máa fún yín lépè ó yẹ máa sọ̀rọ̀ yín là ń gbọ́ yín. ok táìmù mi lẹ́ ń lò yẹn. ẹ máa sọ̀rọ̀ yín là ń gbọ́ yín máa fún yín táìmù sí ẹ dáhùn question. nínú gbogbo àwọn nǹkan tí èmi kọ́kọ́ rí wípé ó ṣe tó dáa jù ní floating of naira yẹ́dí floating of naira yẹn ìtumọ̀ ẹ̀ ni pé mo máa sọ fáwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà níta ń sìn pé wọ́n lack information láti fún àwọn ènìyàn ní information nǹkan tó ń ṣẹlẹ̀ làwọn èèyàn ti máa ń criticize wọn all the time. Ṣẹ́dí before bàbá Tinubu yìí a máa ń fi 1.3 billion la máa fi subsidize naira against dollar as official rate of 450. Ṣé wá rí 450 tó ń fi sí official rate yẹn kò sí single Nigeria kan tó lè rí dọ́là rà ní 450. Àwọn ọmọ málà náà máa lọ ra dọ́là yẹn ní 450. Wọ́n wà tàjíta ní black market at 750. Àwọn bí ara ilé ọmọ Bọ́lájí. So wọ́n bá ti wá tà síta. So tó máa ti ta dọ́là yẹn síta
ṣe rí ọ̀nà tí bàbá yìí ń gbà ọ̀nà tó háàdì ni ṣùgbọ́n ọ̀nà tó háàdì yẹn ni wípé ó ń blọ́ọ̀kù kò fẹ́ máa léèyàn kankan mú ní ayé Buhari. Mo wà ní Lagos Island níbi Central Mosque ibi tí wọ́n ti máa ń ṣẹ́ dọ́là wọ́n kó EFCC títa kó máa kó àwọn mọ́là yẹn tí wọ́n ṣe black market. But bàbá yìí wò wípé instead that tó máa fi lé àwọn yẹn blockage yẹn kò ń kókó block ẹ̀ òun ni wọ́n fi ṣe floating of naira. Ẹ jẹ́ kí 1.3 billion tá à ń ná every month láti subsidize naira fún 450 yẹn òun yọkù òun máa lọ fún àmà fi sí federal account láti wí pé kí naira float on its own power. So ó blọọkù ọ̀nà tí àwọn jẹgúdújẹrá tí wọ́n fi ń jẹ. Ẹ ní sùúrù ẹ jẹ́ kí n béèrè question lọ́wọ́ yín. Mo mọ̀ pé àwọn èèyàn náà fẹ́ béèrè question lọ́wọ́ yín. Mo máa béèrè question náà. Sá? Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Mo ń gbọ́ yín mà. Bóyá ẹ jẹ́ kí n béèrè ẹyọ kan gbà náà sókè continue so máa béèrè yòókù tó bá yẹ. Ẹni blọọkù ó ń gba oúnjẹ níbi táwọn tó burú ṣèyí tí ń jẹ oúnjẹ wọn. Ó gbóúnjẹ lẹ́nu wọn ìgbà tó wá gbóúnjẹ yẹn tí Tinubu wá gbóúnjẹ yẹn gbà lẹ́nu wọn. Kí wá ní Tinubu wá fi oúnjẹ tó gbà yẹn kí ló fi ṣe sí Nàìjíríà? Ẹ kò nàka sí ní tó fi ṣe nígbà tó gba oúnjẹ lẹ́nu àwọn kan. Ẹ nàka sí ní tó wá fi ṣe pé oúnjẹ tí mo gbà lẹ́nu àwọn ẹni yìí o ní nǹkan tí mo fi ṣe rèé. Ó yá ìsọ. Yóò dá fún yín ìyá mi. Okay ma. Ṣẹ̀rí ẹ ṣe máa. Mr. Mọ́lẹ́kọ̀ọ́ dárúkọ pé òun ló fi ṣe kòkó àwòsì tó wà lẹ́kọ̀ọ́. Ní tí mo fẹ́ gbọ́ nìyẹn tó Tinubu àwòsì tó wà lẹ́kọ̀ọ́ yẹn táwọn ọmọ Nàìjíríà ti ń ṣiṣẹ́ òun ló fi ṣe. Òun ni wọ́n fi ṣe. Iléeṣẹ́ bàtà tó wà ní Jọ́ọ̀sì. Ẹ máa gbọ́. Òun ló fi ṣe Coastal Road. Ọmọọba. Ẹ máa gbọ́. Òun ló fi ṣe Coastal Road. Òun ló fi ṣe Sokoto Road. Gbogbo Federal Road tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́. Ọmọọba ẹ̀dákẹ́. Àṣàyè yóò bọ́ sí ìgbà. Ọmọọba ẹ̀dákẹ́. Àṣàyè yóò dá kódà. Ẹ má jẹ́ lójú tí yìí ṣe sọ yẹn ó bá bí expect lẹ́nu yìí. Bí expect tẹ sọ yẹn ó bá ẹ jẹ́ ti sọ̀rọ̀ tó dá tẹ́lẹ̀ tẹ́ fi àṣà tẹ dá tẹ́ fi náà yóò bọ́ sí ìdánwò. Àwọn tó ń gbọ́ wọ́n máa rí pé what? Orí tí ojú ti àwọn ọmọ APC gan tó ń gbọ́ ojú ìṣòro. Orí tí ojú ti owó òbúrú kejì. Owó òbúrú kejì ló ṣe ṣe Coastal Road. Bàbá Coastal Road. Lóbì dúdú ní Peter Fọba Bílẹ̀ má lè fi tẹ̀sán yẹn. owó òbúrú kejì ní tí mo fi ń ṣe Coastal Road. Ẹ fún mi ní 1 minute. Ẹ jọ. Onídìíká fún ẹni ní ìgbìmọ̀ tó ti sọ̀rọ̀ ẹ́. Ó ti sọ̀rọ̀ ẹ́. Ó ti dá òfẹ́ sí dákẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere ìjẹ́túbà tuntun ní ìsìn. Bàbá Pọ́tà. Wọ́n ní owó Burundi ṣe ìdí ní Coastal Road. Ọmọọba. Ìbáṣẹ̀lẹ̀ dúlé lẹ́ni o. Kèé queen. Kò ní yàtọ̀. They cannot comprehend. Ọmọọba gbogbo àlàyé tó fẹ́ ṣe yẹn kò lè wá lè fún létí. Mánu ẹni kò ní dáa fún ọ. Ẹ jẹ́ má bẹ̀rẹ̀ ìpè ń dìbà yìí. Ṣé Ẹ ti sọ fún dáadáa lẹ́gẹ̀dẹ̀ wá bá dé bí pọ́tà. Coastal Road tí ò ní ṣìṣe bí ò ṣe ní ṣìṣe mi ò. Ẹyin náà rẹ̀ yóò ga o. Wọ́n náà wò báwo èèyàn ṣe ń sọ tó ń sọ wọ́n náà wò wá wò ká kọ́mẹ̀ntì kí wọ́n náà gbọ́ ká kọ́mẹ̀ntì. Kọ́mẹ̀ntì ò yẹ ká o. Tẹ bá lọ ka kọ́mẹ̀ntì lọ́wọ́ ẹ̀ máa rẹ́rìn ni o. Ìtọ́ pààyàn lẹ́rìn kún bẹ́ẹ̀ àwọn èèyàn fún ní ìsàlẹ̀. Ìtọ́kọ síbẹ̀ ò dá. Mi ìkan tọ́kọ síbẹ̀ ò dá. Mo ka kọ́mẹ̀ntì mo dẹ̀ bú sẹ́rìn. Àwọn àgbàlagbà wa gan ti ń dán méje padà. Ọmọọba, you don't need to follow the crowd. Follow your mind. Ọmọọba. Ẹnì kan kọ́ síbẹ̀ yẹn oníjọ́ ọmọọba yẹn á bọ̀ lọ́lọ́ lé padà bọ̀ báyìí. Ọmọọba, má lọ lé tìsárúwọ́ ọjà o. Wàláì gbogbo àwọn àgbàlagbà tó ń dán méje. Bẹ́ẹ̀ni ká sọ̀rọ̀ àyè Ọmọọba àgbàyà ni ní sàyẹ̀ tó sọ bẹ́ẹ̀ ní kọ́mẹ́ntì.
nǹkan tó máa ń láyò ṣùgbọ́n àgbàlagbà ní gbogbo yín. ṣèbá àgbàlagbà ní gbogbo yín so díìsì téèyàn bá ti sọ̀rọ̀ Tinubu ní dáadáa tó bá ti sọ̀rọ̀ ẹ̀ láì dáadáa sí ẹ máa gbọ́ ọmọ bá àbá yín jà. ẹni sùn kò máa ń dá mi ẹni tí ó ní mo sọ fún ẹni pé so Tinubu ò ṣe nǹkan tó dáa láti 3 years mo fẹ́ sọ fún pé Tinubu ò ṣe nǹkan tó dáa ní Nàìjíríà. ẹ má wọlé o ṣe dáadáa sẹ àló ṣe dáadáa. Ṣé nǹkan tẹ̀ ń sọ ṣó make sense? Ṣé nǹkan tẹ̀ yín náà sọ bẹ́ẹ̀ rẹ̀ yìí sí? Kò ṣe dáadáa sí alágbá tí yín àgbà tí yín sẹ̀. Kí sọ fún pé Tinubu ò dáa nígbà tó ẹgbẹ́ ráìsì sí 80,000 tó di platform yìí 80,000 náírà ráìsì. Nínú owó tó ń ṣe fún state government nínú owó ibo ló ti generate owó yẹn tó ń ṣe fún allocation tó ń fún state government and local government ibo ló ti ń rí. Ọmọ bá tẹ́ lọ sọ nípa kóòsà ẹ má jẹ́ ọgbọ́n lẹ́nu yín tà mo bẹ̀ yín ni ọmọ ẹ̀ka àwọn èèyàn mọ̀ ẹ tọ́jú ẹ̀. Nípa kóòsà kí ni? Bàbá gbogbo ìtàn ṣe yìí kàkà kó má wọlé ó tún máa ní sọpọ́tà sí ni gbogbo ìtàn ṣe yìí kò gbé débi kankan. Ìyẹn kọ́ là ń sọ ẹ bá wàá bá wa jà ń bí kì í ṣe jà ó lè dáná là ń sọ. APC word esco wọ́n ṣe máa ń ṣe nìyẹn esco word APC. Ẹ má yí síjà ọmọọba kò dá báyìí náà. Yí síjà mo ní kẹ́ pọ́ǹtì èèyàn kan tó lè ṣe fún mi ká pọ́ǹtì fún ẹ pọ́ǹtì èèyàn kan ẹ̀yin náà pọ́ǹtì èèyàn kan pẹ̀lú ìdíje pẹ̀lú èjì yín ó mọ̀ decide. ẹ̀yin pọ́ǹtì èèyàn táwọn ò mọ̀ èmi tẹ̀fẹ́ kọ́ máa bèrè pọ́sìtì wọ́n ní owó pásítọ̀ ọdún ní Tinubu fi ẹni ṣe táwọn mọ̀ nìyẹn ẹ̀yin pọ́ǹtì èèyàn kan ọmọọba bàtẹ́sì èèyàn kan fún wa ẹ sọ fún wa pé èèyàn kan lálẹ́ lẹ́ bìlíf kó lè ṣe kẹ́kẹ́ sọ nípa ẹ̀. Prince ẹ jẹ́ kí sáré sọ kíní kan fún ọmọọba so orí ọmọọba nǹkan tí ẹ mọ̀ ni wípé gbogbo wa tá a wà lórí bíbá yìí ọmọ Nàìjíríà náà ni gbogbo wa Yorùbá bẹ́ẹ̀ ni sà tí Tinubu bá ṣe dáadáa ẹ̀yin inú wa dùn á support ẹ̀ àwa ló máa mọ̀ á máa support ẹ̀ bẹ́ẹ̀ torí Yorùbá ni bó à ń sọ fún yín wípé Tinubu ó wá àwọn èèyàn wá mísì Buhari wọn bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún Buhari jẹ́ pé ìpè náà ń gbé ṣe ńgbà tó wà ń bẹ̀ o Tinubu wá dé ó wá da gbogbo ó wá dojú everything kodo ẹ̀dẹ̀ wá ń sọ fún wa pé owó tó save látara owó Bureau change olófiṣe coastal highway Tinubu fúnra ẹ̀ sọ pé òun lọ yáwó owó lòun yá kódà tó tún fẹ́ yá mí ní òtútù apply fún mi báyìí tó tún fẹ́ yá. ẹjọ sà àwọn ìlú tó jẹ gbèsè jù lágbàáyé ìlú mẹ́wàá tó jẹ gbèsè jù ẹgbẹ́ jáde ṣé Nàìjíríà wà ń bẹ̀. Bàbá kí wọ́n wá pẹ̀lú àwọn yẹn tí wà là ń sọ. We are talking about Nigeria as a country. We are talking about ìlú tó jẹ gbèsè. Let me answer him. Ẹ sọ yẹn. Mo fẹ́ dá yín lóhùn. Àwọn ìlú tẹ́ ẹ máa fi ń ṣe example ní WhatsApp group APC pé wọ́n yá owó. America is among them. America owó gbèsè tó jẹ America ò jẹ gbèsè ní náírà. Gbọ́ báyìí America ò jẹ gbèsè ní náírà America jẹ gbèsè ní dollars. Ẹjọ́ country wo ló ń print. So Nàìjíríà jẹ gbèsè ní náírà. Ṣé Nàìjíríà máa jẹ gbèsè ní náírà? Ẹni sùúrù ẹ má bínú. I think the problem we used to do is that we used to mix economics with finance. Yes. Yeah. And that's the biggest problem. Tamani gbèsè àwọn tó máa ń jókòó sínú Senate America tó bá máa jẹ gbèsè wọ́n máa ń jẹ gbèsè on a reasonable ground. Their first memo lórí gbèsè ni pé báwo ni gbèsè ṣe máa bẹ́tà àwọn American citizen first. Then they borrow those funds. Example gbèsè ẹni treasury bond tó ń jẹ China. Those funds are used to make military facility and equipment. Ẹ bá tẹ̀ sọ́ di budget inú budget lẹ ti máa understand àwọn kìíní. Yes, òótọ́ lẹ̀ ń sọ. No, brother, òótọ́ lẹ̀ ń sọ, but ẹ sọ ti Pakistan. Ẹ sọ ti Pakistan. Ṣé Pakistan dájú Nàìjíríà lọ? Ó lè ṣe irun sí báyìí náà bàbá yìí. Báwo ni máa ń ṣe reason now? Now, gbèsè títí Nàìjíríà tó bá yá owó for example wọ́n máa ń yá owó ìwé tó jẹ́ pé kò sí any other of transparency níbi bẹ̀. Wọ́n tiẹ̀ máa ń pín ní kò owó oṣù fún nǹkan gidi. Ẹ wo irú sẹ́nẹ́tọ̀ tó jẹ́ pé nínú owó gbèsè kí
Senate President Maswepe, all of you should go and check your phones. A little token has been sent to you. Yes. Nínú gbèsè tí wọ́n yá fún Nàìjíríà, ẹni sùúrù, òun ni wọ́n fi ń fund the wardrobe budget, òun ni wọ́n fi ń fund the housing budget títí tí táwọn nìkan, not for the people in the state, but for the statesmen. Àwọn statesmen wọ́n ń fi gbogbo àwọn gbèsè Nàìjíríà fund. Okay, mo accept pẹ̀lú yín sir. Irú àwọn mọ́tò, mo accept yẹn. Ẹni sùúrù sir. Bàbá ọmọ ẹni sùúrù jàre, bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ náà ṣe ẹ̀sọ̀ lágbára yóò kà mọ́. Mo gbà Nàìjíríà ò dáa, Tinubu ò dáa. Ẹjọ́ mo gbà pé kò dáa, Nàìjíríà ò dáa, Tinubu ò dáa. Ẹjọ́ ta ni ká vóòtì fún ní 2027? Pẹ̀lú èjì yìí kẹ́ máa parí ọ̀rọ̀. Please, I don't want to be disrespectful and drop you. Please, just wait first. So, this is the thing here, sir. Àwọn tí wọ́n yá owó yẹn, they are borrowing those money for their own pocket. So, kò lè work. Àwọn yẹn wọ́n yá owó for the sake of their own personal finances to boost their own account and boost their wealth. For example, irú Tinubu ń sìn yìí, gbogbo owó tí ó make from the IGR Lagos State was used to enrich his own political career. That was why he was so super hungry. Ẹjọ́ ká super tap, ẹjọ́ ká tap. Ẹjọ́ ká double tap. Thank you, sir. Ẹjọ́ ká double tap, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́. Kẹ̀kẹ́ send the gift to see. Olómùfù program yẹn double tap, ẹjọ́ gbogbo ẹjọ́ ká double tap, your hand on the screen. Ẹ bá wo gbogbo àwọn tó kù, irú nísìnyí, Àtíkù ń ta generator, Obi, trader ni, Kwankwaso, òun náà níṣẹ́ títí ẹ̀. But Tinubu yìí, he has no job. Company tó sọ pé ó ti ṣiṣẹ́, the company has no record of him working in that company. And this is the kind of person that you want to be Nigeria as a Tobito is a disgrace. To buy the Tinubu Nicola to represent you in the international forum. So let us be open-minded and not to be closed. Taba Webe, Tinubu owns a structure. Tinubu keeps shooting himself in the leg. For example, Ombu Atiku privatized. Go and look at, since Tinubu became the president of Nigeria, every deal Tinubu to share with international companies are all private entities. They are not government-owned companies. They are all private entities, including the tax company. Tofewa audit the tax in Nigeria is the same tax company that audits Shagori's account in France. Ẹjọ́ ká double tap, bá gbọ́ kún bẹ́ẹ̀, ẹjọ́ ká double tap torí Ọlọ́run ẹjọ́ náà. Come and sell Tinubu is a very, very disaster idea. It's a very, very big tsunami. Tẹ́bá sọ pé ẹ fẹ́ máa fún wa ní Tinubu jẹ́ bíbá yìí. Poison and paper. Okay, sir. Ọmọọba mo ti gbọ́ poison ni. Panama vote fún wa. Wọ́n tàbí tàbí fún. Ẹ máa decide fún yẹn tẹ́ fún ti fún pẹ̀lú èjì. Ọmọọba you can be a president. Adékàsí bá ti fi létí kò dá o. Ẹ lọ sí comment section, ẹ lọ kúnlẹ̀ kẹta wọn tó ṣe bí ẹ̀dùn. Pẹ̀lú èjì wọn kẹ́ mọ̀ sẹ́ni tí wọ́n fòtì fún. So, Wàhálà. Adika ẹ lè ṣe president. Prince ẹ lè ṣe president. Ọmọ báyìí lè jẹ president. Ọmọ báyìí lè jẹ president. Ẹ jọ kí ló ṣe òkòdì ìwàlà? Kí ló ṣe àwọn respectable women? Kí ló ṣe Natasha Akpoti tí ó lè ṣe president? Kí ló ṣe Kájọ́sí Fúnmi tó lè ṣe president? Kí ló ṣe èmi tí mo lè jẹ president? Tí president bá sọ̀rọ̀ nígbà yìí, I'm always happy because ọmọ Nàìjíríà tó sọ̀rọ̀ with international mind. Tí Mr. Mobolaji bá sọ̀rọ̀ nígbà yìí, I'm always glad because I have seen people that yes, ọpọlọ wọn wà broadened láti lè sọ solutions to problem. Kí ni báńkì zombie ni wọ́n. Zombie ni wọ́n. Ẹ wo steel industry tí Tinubu lọ bá sign deal ní UK. Wọ́n ní brain. The same steel industry dey play. It is not the UK one. Kick and follow. Kick and follow ńlá gan.
bàbá yẹn ti above 60 o. Queen ó nígbà kankan kí báńkì ṣé ẹ wà wí ẹ ibi tí Tinubu bá ti ń make his speech tí Tinubu bá sọ pé ẹ̀rín á máa lọ ni wọ́n máa rí èdè ẹ̀rín á máa lọ ni Tinubu bá ti bàbá ti dàgbà. ibi tí wọ́n ti wà fún ọ̀nà pọ́nà. To be honest, ara ń fún mi sí bàbá yẹn dà pé bátìrì ló ń lò. nífẹ̀ẹ́ Tinubu. Ó dà pé bátìrì ló ń lò. Ó dá sáà tó ṣẹlẹ̀. Tinubu ní short come sí ti tiẹ̀. Ṣé wọ́n ti wọ́n ti àgbẹ̀ tẹ̀sẹ̀ ní Tinubu? Ṣé àwọn bàbá yìí tó sọ̀rọ̀ àwọn gangan ní ọ̀tá Tinubu? Àwọn gangan ló yẹ tiẹ̀. Olómi ìjọba ọmọọba yẹn wọ́n ti ń dán méjì padà. They never see this man ó ṣe kan tí ò dáa kan sì pe àkíyèsí ẹ̀ sí. Tí bàbá bá ní wọ́n máa pàjáwọ̀ ẹ̀ lágbára. Wọ́n ní ṣe master plan. Tó wà ní comment. Wàhálà wà ìsìndà ipò 1,000 mú ìgbà tó máa padà sílé sẹ́yìn mú tí ìgbà tó máa padà sílé. Ẹ má yí òwe máa padà sí o, bóyá tí gọ́ọ̀mẹ̀ntì ń gbà wọlé, ṣẹ́rí ẹlẹ́sìn ọkọ̀ kí wọ́n tó lè báńkì. Kí wọ́n tó lè ṣe ìwádìí, Mr. Lucas, Kimbanki, let me hold on for you. Okay, jẹ́ kí Mr. Wẹ́jọ́ níbi tá a dé yẹn ẹjọ́. Ẹyẹ kí Play sọ̀rọ̀ ẹjọ́. Epo tó wà ní 130 yẹn. Ẹjọ́ mo bẹ̀ yín torí tọ́lọ́. Kọ́ ẹ ká tó sọ̀rọ̀ kí Play bá kọ́ tó sọ̀rọ̀ ẹjọ́ nítorí Ọlọ́run mo bẹ̀ yín torí tọ́lọ́. Mo sáré kúrò mo lọ sáàjì fún ni. Naira devaluation tí mo mú wálẹ̀ kan tí àwọn T-Pain supporters wọ́n ń controvert mi. Òun ni mo sáré lọ ẹjọ́ ẹ bá mi kà á. Ṣé wọ́n devalue náírà ni? No devaluation kì í sẹ́ wọ́n kàn ń lo grammar àárọ̀ mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ jẹ́ kó lórí bàbá tó ń sọ̀rọ̀ jẹ́ sọ̀rọ̀. Kí wọ́n á sọ bóyá tí mo sọ yẹn kọ́ ló wà nù. And that was early 80s during the government of Shagari being 20 years ago. The government devalue his currency to have more local currency because most means ẹsẹ máa sọ lórí platform yìí. Torí náírà powerful nígbà yẹn ju àwọn pounds tí wọ́n bá wọn rival gbà yẹn. Don't be devalue Mr. Daddy Prince ẹjọ ẹ má bínú sá. Reason don't be devalue currency don't be devalue náírà ní pé ní à ń ta crude oil in dollars so $65 ni wọ́n ń ta crude oil so the more bá ṣe devalue currency títí wa láti máa rí more local currency but the problem is on we the masses our masses ni a máa feel blunted because nǹkan tó yẹ ká máa rà ní 10 naira a máa rà ní 15 naira because wọ́n ti devalue agbára owó tí ó wà lọ́wọ́ wa so èyí tó wá kù lérí rẹ̀ 40 naira yẹn yóò máa lọ sọ́dọ̀ government. Mr. Mobalaji. Yóò máa lọ sọ́dọ̀ government. Mr. Mobalaji. So kán bá wa kà á. Bóyá máa kà fún yín sí èèyàn tó sọ pé Amẹ́ríkà lẹ́ẹ̀kọ́ yẹn ẹ jẹ́ sọ ọkọ fún yín Amẹ́ríkà play tricky kan ní World War II nígbà tí wọ́n end World War II ó play tricky kan ṣe rí oníkọ̀ọ̀kan tó ń pè ní petrodollar nǹkan tó ń dájà Iran àti Amẹ́ríkà nǹkan tí Amẹ́ríkà fi dá síta ẹ̀họ́ gangan nìyẹn o petrodollar ṣe rí for your currency to be powerful you have to have leverage. On that currency, you have to put a kind of leverage. This is why an economics personnel will always be different from a finance personnel. And to understand the finance, check that yes, good gun the share, understand. But when it comes to economics, you should know how to use people's ideas, you should know how to use people's intelligence, you should know how to understand what is the need of the people? In Nigeria, I need to understand the capitalism, to understand the basic economics, how to manage people, and not just manage, how to even micromanage managers that will manage people. Because I saw to disburse your work from our local government autonomy. Owó tó disburse for our local government autonomy. Is it micromanaging those government sectors? Is it checkmating the money? What are they using it for? Is there internal affairs in the system?
mo sọ ní òtún mi bá jẹ́ president màá kọ́ dá subsidy padà náà màá máa sọ màá máàkì àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń gba subsidy yẹn bó ṣe yẹ kó eré nìyẹn you will mark them. How is it create production? It's possible now. Kò ní ẹ̀rọ díẹ̀. Ṣé ìdí tó fi yọ subsidy yẹn? Òun fúnra ẹ̀ mọ̀ pé to subsidize everything is good for the country. But it has been added to his campaign then that òun máa yọ kìíní yẹn gbogbo ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ sọ̀rọ̀ yẹn gbà yẹn. Ó fi bojú ni underground ó mọ̀ pé is a pain to the country. Ẹjọ́ jẹ́ kí n sáré sọ̀rọ̀. Bóyá pépè gbọ́ ẹ̀. Ṣé rí lákọ̀ọ́kọ́ náà nǹkan tó jẹ́ káwọn politician máa take wa for granted ní Nàìjíríà ni wípé. Bóyá bèbí kiss will lẹ́tẹ̀ pé mi bí mò ń respect ọ̀dà báyẹn tó bá ti jẹ́ gbà tèmi èmi náà fẹ́ sọ̀rọ̀. Bóyá bèbí lẹ́tẹ̀ pé bèbí kiss will bóyá bèbí kiss will kíra di ọ̀gán. Olóògbé Òṣòkò mọ́lẹ̀. Olóògbé tútù òṣòkò mọ́lẹ̀. Sísítà mi ló fẹ́ bá jà. Federal. So àwọn politician lákọ̀ọ́kọ́ náà I'm talking about deadly politicians àwọn bíi Tinubu yìí Tinubu kò sí politicians ó yà wẹ̀ tó Tinubu ní gbogbo Africa báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí let's just say. Ó yà wẹ̀rẹ̀ o. Ṣé rí politicians like Tinubu wọn believe wípé àwọn mẹ̀kúnnù wọn deserve nǹkan tó dáa. Àwọn mẹ̀kúnnù fúnra wọn àwọn náà nígbàgbọ́ wípé àwọn gan náà fúnra wọn deserve nǹkan tó dáa. Láti sọ ẹ máa rí pé Tinubu ò ní ambition kankan àti ṣe nǹkan kan fún Nigerians o. Ó kàn ń gamble into things kó sà lè sọ pé at least ó ṣà ń ṣe nǹkan. Now tó bá fẹ́ sọ̀rọ̀ wọn máa kígbe subsidy. Ṣé àwọn ọmọ Nàìjíríà tẹ̀ mọ̀ pé Iran tó ń jagun ṣé wọ́n pé àwọn Iran sọ subsidy owó epo? Iran tó ń jagun government ń sọ subsidy owó epo ní Iran. There are other many oil producing nations. They have ways tó fi máa ń sọ subsidy láti eliminate corruption. Akúrẹ̀tẹ̀ o. So Tinubu tó bá fẹ́ ṣiṣẹ́ láti mú ara rọ mẹ̀kúnnù wọ́n mọ bó ṣe máa ṣe wọ́n mọ bó ṣe máa tackle subsidy yìí. Àwọn Iran wọ́n ṣe subsidy wọ́n tackle corruption now. They have policies in place on how to mitigate corruption in those systems. So, but this guy, because he doesn't care, he knows that the people that is ruling over, they are people who don't believe that they are deserving of good things. So whatever he does, they will always make excuses for him. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ìjọba ni mò ń bá ṣiṣẹ́. Ìjọba British government ni mò ń bá ṣiṣẹ́. Àní zombie ni wọ́n, ó ti gba ọpọlọ wọn, ó ti kó ọpọlọ wọn lọ, ó fa etí wọn. Ó ti fa brain wọn, ó ti fa ọpọlọ wọn, ó ti fa etí wọn. Ẹ kàn máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kọ̀ọ̀kan náà, ta ló tún dé tún dà gbogbo ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ǹjẹ́ wọ́n ti wẹ̀ mọ̀ wípé àwọn ọmọ ìlú yìí àwọn gan ló tẹ̀ tó ń gbàjọba. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ kọ́nyàn máa sọ lójú afẹ́. Àwọn ọmọ òyìnbó wọ́n máa gbá government. Wọ́n máa gbá government torí pé kíni gbogbo àwọn tẹ̀sán pé wọ́n yáwó wọ́n ní àwọn country tó yáwó. Láti 1947 ní British government wọ́n ti establish social security system wọ́n ti establish láti 1947 ó túmọ̀ sí pé youth tó bá graduate tí ó bá ṣiṣẹ́ ìjọba máa fún ní standard allowance wọ́n máa fún ní housing allowance wọ́n máa fún ní everything èèyàn tó bá bímọ tó ṣẹ̀ bímọ ọmọ ẹ̀ á máa gba child care fún ọmọ ẹ̀ títí tọmọ ẹ̀ á fi pé 18 years èèyàn tó bá ní disability wọ́n máa sanwó fún kó ní disability kò lè ṣiṣẹ́ wọ́n máa sanwó ilé wọ́n máa ṣe wọ́n make sure pé they have social security net to make sure that nobody is poor in their country. Nobody is poor in their country. And we are saying that our people yìí, ṣé wọ́n lórí méjì ni? We are deserving of these good things, but Nigerians come here to make excuses for these witches and wizards. Tí wọ́n fẹ́ káyé wá dá. Owó yẹn wà ń bẹ̀, wọ́n ń dáná, wọ́n ń dájẹ́, ẹ̀dẹ̀ ń wá bí, àtúnwá ń defend wọn.
As a Nigerian, I'm not a very low way that of where to support Tinubu. Tell me one thing to benefit to get to Badon. To your command to report to Nigeria by Lee. But I want to say, what I say, àwọn tí máa ń lẹ́ẹ̀ka ti gbọ́ ni. So àwọn PDP ń ṣe ṣọ́pí Buhari débẹ̀ ó ní òun fẹ́ ṣọ́pí ó sọ di empower ó sọ empower 2 years kò ṣe mọ́ ó cancel gbogbo ẹ̀. Tinubu fẹ́ yẹ kọ́ ọmọ Nàìjíríà pọ̀ ni. So now as you speak now as I'm telling you now. Àwọn ọmọ Nàìjíríà kò sí nǹkan ẹyọ̀kan láyé tí wọ́n benefit láti ọwọ́ government kan ní this is what government put in place in form of social security safety for anything whatsoever, not in healthcare, not in anything. This country wants British government wanting to subsidize the public transport buses láti 2021. Government in all buses across England, Wales and Northern Ireland. One good of car ticket want to £2, just £2. The idea is that subsidy when the government lo mama son originally you to come and charge when you government lo mama son just to encourage people who don't want to work to go back to work. And every year one review check the data. As this initiative bring about any improvement, say oda since that 2021 is still in place now. Do Nigerians even know that àwọn British one nǹkan tí wọ́n tẹ̀ máa ń pè ní cold weather allowance tó tútù bá wà government àwọn tí wọ́n ṣiṣẹ́ government máa send owó s'account wọ́n á pè ní cold weather allowance ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ̀ pé òtútù pé torí pé wọ́n mọ̀ pé expenses máa lòkè láti máa hit ilé. I'm not speaking as someone who is guessing. Ìjọba ni mò ń bá ṣiṣẹ́. I'm not supposed to come here and be saying this thing. I work with the government. Everything tó bá ń ṣẹlẹ̀ ìjọba máa wá ẹgbà láwánsì. You don't need to know any politician. You don't need to do nothing. You just be in your room and you are receiving it. Ẹ̀yin ẹ̀dẹ̀ ń wá à ń sọ fún yín pé Tinubu fẹ́ kó yín ṣẹrú ó fẹ́ kó àwọn ọmọ yín ṣẹrú ó fẹ́ kó àwọn ọmọ yín ṣẹrú ẹ̀dẹ̀ ní láéláé sẹ̀ pé nǹkan tó wù yín nìyẹn. Ó ti kó wọn ṣẹrú already. Tinubu ti kó wọn sínú ọjọ́ already. Èmi ló kàn ó kúlẹ̀ máa táàbù mi ní kẹ́ má bàa kó sí mi lẹ́nu ẹjọ́. Mo ti dákẹ́ ẹgbẹ́ Tinubu kúkú sọ fún òun ló kàn ẹ. Ẹ mọ̀ pé àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ ẹjọ́ tó ní 5 minutes fún mi 5 minutes ọ̀wọ́n kó sí mi lẹ́nu ìpẹ́jú máa lójú tó èmi. Tinubu ti kó yín sínú. Kó ẹjọ́ fún mi 5 minutes. Tiẹ̀ ti wà nínú oko ẹwẹ́. Bẹ́ẹ̀ bọ́ ló nú ẹ̀dùn kú báyìí. Kí Nàìjíríà wà bọ́ ọdún sọ̀rọ̀ dáhùn táìmù jù bẹ́ẹ̀ náà bàbá mi. Bàbá olùkọ́ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹni kí bàbá. Ẹ jẹ́ ká sọ pé mi ṣe máa ń fọ́n sùn lẹ́kú já sọ̀rọ̀ tán wọ́n rà kó sí ẹ̀ lẹ́nu. Ok, ẹ ṣe gan. Ẹ má bínú sí mi o. Nàìjíríà, are we in a good position? No. Àlọ́ máa ma praise ìlú tí insecurity wà. Ẹ jẹ́ àgbẹ̀ òkúta pẹ̀lú. Irú àwa yìí Nàìjíríà ló yẹ ká máa gbé insecurity. Are we proud about Nigeria? Am I in particularly? No. Ìyẹn kọ́ lèmi bá wa, ìyẹn kọ́ lèmi máa ń sọ lórí platform. Then problem tèmi wá máa ń ní àwọn Nigerian diaspora. Ṣé èyí ti wá wò ó pé gbogbo àwọn tó máa ń ṣe submission gan tó máa ń sọ pé Nigerian diaspora Western world ló ń wà. Tọ́mọ́dé ti ń sọ̀rọ̀ de Western world tẹ bá gbé ìdérègbè ewúrẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ tẹ bá gbé sí government tó máa rú because system náà ń pè é. You can't eat your cake and still have it at the same time. So tẹ bá fẹ́ kí Nàìjíríà dáa ẹ máa lọ sí àwọn ẹ máa wo àwọn country tó wà ní developing nation kí náà ṣe tí Nàìjíríà fi dáa. Èèyàn kan ló ṣẹ̀ṣẹ̀ sábà báyìí nípa England or no England. Tẹ bá fẹ́ kí Nàìjíríà dáa ẹ̀ ní máa wo England ẹ̀ ní máa wo America ẹ̀ ní máa wo Canada ẹ̀ ní máa wo Europe àwọn yẹn ti build system ló rọ̀ ẹ máa lọ sí àwọn country tó ń pè ní developing nation báwo náà ṣe ń ṣe up till today China classify her as one of the developing nation ó sọ pé òun ti ṣe part of develop ó dẹ̀ ní reason torí fún kíni in a developed nation system rule in developing nation people still rule to call their citizen in order to maintain the law and order so
in Nigeria case, who are we? Talawa. Tani àwa. Ìgbà táwọn kan sọ̀rọ̀ currency. Èmi tí mo dẹ̀ wá síbi tí mò ń sọ̀rọ̀ Tinubu, ó ní reason tí mo fi ń sọ̀rọ̀ Tinubu. Changes lèmi ń wò. Tinubu corrupt good. Kò ní certificate good. Kò mafia ni good. Ó náwó bo anyhow good. But kí ni àwọn changes tí mo rí ní as a experience man tí mo rí pé this is a way forward. Currency is part of it. Èyàn kan sọ pé Guinea gan Japanese yen is second control world economy in the West. Lẹ́yìn by exchange rate. Mo lè challenge everybody for the past, don't let me exaggerate, for the past 15 years, our currency is a paper. That is why Nigeria is not part of the transaction all over the world. We are not part of transaction country. But in government came, and now we are part of the transaction country. What does that mean? Only a transaction. Our currency is stable we know the real value. And you need to know the value of your currency before a country can move forward. So that positive angle alone, I'm dying for it. I will be saying it. So I will challenge anyone. Who told you this thing you are saying? Okay, let me learn. You say you live in England. You say you live in England. I will give you an example. You say you live in England. So you now, after my submission, you will now tell me how you used to send money to your family. Play fair. You say you live in England, we work with the government. I will give you one quick assignment for you to know what they call you are in an isolation. Nigeria currency is in an isolation location before. Now we are part of the world. It's not about how much you change your money. We can't have one opinion. Nigeria were in an isolation center before. Okay. We're in isolation center before, but now we are part of the world. You can do transaction. A country who cannot even do transaction, you want to develop, you want country to come over, to come and invest. No way. Now, I will put my question to that play fair. You say you live in England. I pray maybe you have been there for the past 10 years. So let me just take it 10 years to last 5 years. How do you remit money to your family 10 years ago to the last 4 years? How do you do it, and how do you do it now? Thank you. I will submit I will relieve. No. Still 1 minute remain. Okay. So let me answer. No. Don't worry. Time will make you. Now, when you are talking, say how much is exchange rate? It's not about exchange rate. How powerful is your currency? Japanese yen, Japanese yen, $100, 10,000 Japanese yen. But it's the second control currency in the world. Is the second control currency in the world. So till our Ibawa Taban very positive. Tinubu came in. Now, last 2 years, I was in Nigeria, going to gas station, fill my tank without queue. This year, the December, so this January, February, March, I can walk in to fill my gas and leave. Now you can do transaction. Our currency, our card, PayPal, everything is open. This is how a country can move forward. So those are my bone of argument. That's my bone of contention. Those positive are my own. Thank you. I think you should not bother going to give him a response, because people are listening. He's lying, bro. Yeah, I know. So you don't need to give him a response. Okay, I should just talk. Because they don't have response. Tell me how you send money to your family. Play fair, ìgbà mi máa ń wà tó jẹ́ pé a máa tọ́jú adìyẹ sínú cage. Ó ní láti ṣe kúkúrú kù lẹ́kọ̀ọ̀kan. So mo fẹ́ kẹ́ rí ọ̀rọ̀ láti kíkà bẹ́ẹ̀ pé àsìkò adìyẹ tẹ́lẹ̀ máa ṣe kúkúrú kù ni. Ta ló kàn báyìí? Mo fẹ́ sọ̀rọ̀.
mo fẹ́ ká padà sí orí tọ́pìkì wa, do you think Nigeria can get better? Now mo fẹ́ sọ̀rọ̀ kan, we finalize in series of way and a lot of, and these have already brought a lot of argument and a lot of discussion. Anyway, what I want to ask now is that question watan béèrè, mo kọ́ fẹ́ gbé nǹkan méjì kan kalẹ̀. Do you anybody think Nigeria can survive based on Nigeria, or we should part? That Nigeria should divide? That's a good question. Does anybody want to go first, or do you want me to answer you, sir? You can go first. Sister, I just can hear first. So, first. So, for me, it all depends. It depends on what we want to do as a nation. We need to firstly, we need to have a national vision for our country. So, national vision in the sense that what do we want to do? Where do we want to be in the next 10, 15 years? We never have time on others. Yeah. So, Monoti by Jonathan Yaradua. Never have time on what àwọn yòókù ẹjọ́. All right, okay. All right. So, nígbà àwọn Yaradua Jonathan, ẹ máa rántí pé wọ́n ní kinní kan tó ń pè ní vision, wọ́n máa ní vision 2020, wọ́n máa ní vision 2030, right? And you will discover that in those visions, it encapsulates where they want to drive Nigeria to within those period of years. Am I correct now? Pursue what they call SDGs. Kí àwọn APC tó wá. Ẹ máa rí pé ìgbà yẹn ni Jonathan wá lọ ṣe nǹkan tó ń pè ní National Confab for restructuring of Nigeria, and they produced a very massive document to recommend the way forward for Nigeria as a nation, how we can govern ourselves. Everybody will be okay. And Confab here, recommendation àwọn professor, àwọn lawyer, àwọn everybody no contribute. Nigeria, Jonathan spent a lot of money to develop that document. Okay, as a country, Taba restructure, federating unit, more responsibility. That way we can move forward. But Buhari wa dey, Buhari o kàwé ntie. Buhari o kàwé, Buhari wa gbé document tí gbogbo àwọn àwọn professor, gbogbo àwọn ọ̀pọ̀ Nigeria, tí wọ́n produce over a period of 3 months. Not only that is discuss national dialogue. National dialogue pé bá ṣe fẹ́ develop, bá ṣe máa ṣe ní tí need àti pín. Buhari dey gbogbo o trash sí dustbin, what you see dustbin. And that is why you see after that, our federating units, our tribes, one better so one fellow separate way. My answer therefore is that in Nigeria, Nigeria, that national confab of 2011, we still have to go back to it. Let everybody bring their concerns to the table, and let everybody's concern be addressed and equally. Tia ba ṣe bẹ́yẹn, tá bá ṣe bẹ́yẹn, tá bá tẹ̀ pín tó lúkálùkù lọ ṣe tiẹ̀, tí Ìgbò lọ, Hausa lọ, Yorùbá lọ. Still, you address the problem because what we currently have as a constitution to address the individual journey. We need to have national conversation, whether we want to stay together as a country or not. I good on the national conversation. National conversation. So that is where to start from first. And Buhari rule over me. Rule over all of us. Comment that's my own point. Thank you very much. Lórí nǹkan tẹ́ sọ yín sìn, the only singular party mo rí dìmú bẹ́ẹ̀ kẹ́kẹ́ ni pé national confab must be revisited. Yes. All right. Ẹjọ́ ẹlòmíì tó adó fẹ́ sọ̀rọ̀ next. Tálẹ̀ ni ẹ. Okay. Wọ́n bá dé yẹn. Ẹjọ́ bá time wọn ẹjọ́. We need to get time. Everybody timer is 9:05. I'll stop at 9:10. So, Sherry, Teba Wudada. Tẹ̀bí kan tí Nàìjíríà fi ń dá nìyẹn. Ṣé máa ní kan tá à ń sọ pé ta ni ìwọ báyẹn tán lè táìmù ẹ?
ẹni sùúrù wọn ti táìmù ara wọn nìyàwó náà ló ń bá táìmù wọn. You see the people want to give example with their àwọn náà ló ń bá wọn táìmù ló máa ń sẹ́mi sálómi tútù is the one timing them for us. ẹ mọ̀ pé kákùkọ̀ bá kọ̀ omi tútù lẹ́gbẹ̀rẹ̀ ayé náà. a ní ẹ má wọrí àwọn ló ń bá wa táìmù wọn already. ẹ̀kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ ń bìbà yìí tí mo táìmù ara mi mo fi táìmù mi sí orí. Yes now I see it. mo táìmù ara mi mo fi táìmù mi sí orí bàbá king ibẹ̀ ni mo ti ìwé gba táìmù dẹ̀ pé mo stop. èèyàn tó bá ń sọ̀rọ̀ tó bá ti jẹ́ moderator kò lè táìmù ara ẹ̀ moderator ni wọ́n lè táìmù ara wọn. àwọn nọ́mbà wa táìmù wọn mò ń ṣàlàyé fún ọ lẹ́ẹ̀kan Mr. Olómi tútù ẹ máa ṣe sùúrù ẹ jẹ́ bá dá wọn padà wọn kó múlẹ̀ dùn díẹ̀díẹ̀ jọ ẹ máa sọ̀rọ̀ yín lọ sà. gbogbo hypertension tẹ̀ tí wọ́n so nǹkan tí mo sọ nù ṣe rí lórí hypertension sir àbí tí play first stop ṣe rí first of all we need to check what is going on internally because for every problem every country bá ní ẹ lọ wo internal issues tó ń gùn nínú àwọn countries yẹn what is happening ṣe rí gbogbo nǹkan tó build sínú constitution Nigeria is not for the common man. It's for some people that exceptional people. Yeah, it's for them. So can you affect the grassroots? So, Sherry, in a reasonable country, till one bá ṣe law, one máa make sure pé àwọn tí wọ́n wà less privileged lọ benefit jù nínú law yẹn in a reasonable country. However, tí àwọn tó wà ní ilẹ̀ yẹn tó bá benefit wọ́n tún máa tún ṣe interest fún àwọn tó wà lókè kò jẹ́ pé they will be able to be bigger than what they were before. So in a capitalist government or any kind of government that is looking to move forward, they will combine the economics and the finance statistics together to be able to ensure that the country move forward and they all get they all work well with each other. So, Sherry, for Nigerian case, Nigeria can always be together and function well. Toba Jojoko on a sitting place, we have a meeting or a summit, come together. Kini koti on lack lọ́dọ̀ tete, kini koti mo lack lọ́dọ̀ tèmi. Ẹjọ́ wo síra wọn, ẹ ṣe plus and minus tó wà ńbẹ̀. Okay, nǹkan báyìí ni irú káfí country like Canada káfí ṣe example. In Canada, Alberta, you don't feed most of a lot of people need oil and other things. Quebec, will not generate energy. BC, same thing. Won't generate energy. See about almost 3 million homes in the US. So, in Nigeria, for example, Lagos State, Lagos State, Tobajo come together. See gbogbo regions Tobajo work together. Okay, ẹjẹ ká ṣe power plant in Lagos State. Omi yẹn ká transfer ẹsẹ ọ̀pọ̀lọpọ̀ lórí platform yìí o ọ̀pọ̀lọpọ̀ àti solve problem Nigeria ṣe rí this guy dey burst my brain kájọ come together ká ṣe kinetic energy. Omi yẹn tómi yẹn ṣe ń wá olóbi tútù ìwà aláàpọ̀. The wave of the water only cause kinetic energy and tobacco machines to transfer kinetic energy. See electricity. You can actually generate electricity to the whole of West Africa. To be honest, for my own work with ChatGPT Timothy. So Tobashi, and it can actually power a lot of homes. The energy will go down. We can actually have free trade with other countries. Nigeria and giant of Africa, it can actually work. The dream can work. Imagine Nigeria generating power to millions of homes in the West Africa. You understand? It will generate revenue for Nigeria and also for the insecurity of a thing. Total insecurity. If the budget are well disbursed to the right source and it is touching the grassroots, in as much as a minister or a senator can be earning millions in allowances alone, not in salary,
cut those allowances out and use it to pay the grassroots military, fund the military, at least the little salary to minimum wage for military to should be nothing less than, with the current situation in Nigeria, should be nothing less than 800 to 900,000 for a Nigerian military to survive. Not only military alone, the whole citizen at large, the minimum wage will be nothing less than 800,000. And the more your level is, come on, they are 10,000 or 20. Formation. How would they be able to generate military? Number two, look at the passport. Number three, look at the currency exchange. Currency. You don't just say that because I'm a country and I start printing money and start spending the money. Anyhow, for possible, you need to have dialogues with banks like the World Bank. You need to have dialogues with monetary funds like the IMF and the other world powers. You need to have a stand in the World Economical Forum, So it's not possible that we go separate ways. This is Nigeria. We are one Nigeria. Over 2,000 languages are being spoken in India as of today. And India is not looking for any way to split up. The only way India split up was when they were with Pakistan, and the Pakistani were more of the Muslims, and they said, no, we don't want to be around you because you guys are idol worshippers. We want to be a Muslim country. One day, those ones went because of religion. They did not go because of the tribe, because there are still some Sikhs in Pakistan as of today. So, Nigeria does not have that economy or finance. Luckily, affect everybody. A lot of problems will occur. And there will not be order. But in as much, Taba work together, Taba fish out our Olori Buruku, Tayo Sita, Tayo Bi, our Tinubu, the likes of what is Mr. Mabola Nisuru. Taba Yawokuro. We will not have problems. The country will be a better place. In as much, we should build the country on integrity. Because number one, integrity is what matters the most. These leaders, none of them has integrity. But out of people worship Bageto, or Nigeria that be Albosani, Tope, Etifisimu, Kobodi, Otipe, and when Albosa and Bekomaro, a Bekomada, I want to damn good governance. That's what we are asking for. I hope I answer your question, Mr. Prince. I should go. Question Mr. Prejo, mo ní question láti béèrè lọ́wọ́ gbogbo àwọn brilliant soul tó wà banking and Playfair. Question kékeré ni mo tẹ̀. Why tó yẹ pé àwa diaspora tá à ń sọ̀rọ̀ Western world nìkan la wà. So ṣé àwọn tó kù yẹn wọ̀nyí pé wọ́n ń diaspora ni àwọn tó wà ní Asia tó wà ní other African country? Thank you. Kò sẹ́ni tí kò lè gbé wọlé kó sọ̀rọ̀, kò sẹ́ni tí ò láì díà. Diaspora ni ẹ. I hope you answer. Hello, why táwọn kì í wá darapọ̀ mọ́ wa làwọn lèmi wá ń sọ jẹ́ ti Tinubu. Àwọn nìyẹn náà. Àwọn nìyẹn náà. Ní ẹbí ń ṣe tiwa. Ṣebí Tinubu náà ló fà á. Ìròyìn ò ṣe é fojú bà ní. Agency APC ló fà á. Agency APC ló fà á náà. Ẹ má jà da ọ̀rọ̀ rú. Ẹ jẹ́ kí ọ̀sẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ bí sọ̀rọ̀ nìkan tá a gbé sílẹ̀. Let me just clear it out and we move on. Gbogbo nǹkan tó ń sọ yìí APC ló fà á because báwo lẹ ṣe máa lọ gbé èèyàn ní Kenya? It is against the international law. It is kidnapping. Fún ìmọ̀sẹ́ni kankan sí yín láàrin òru, mo wo kinní yẹn, ó jẹ́ bà mí lọ́kàn jẹ́.
I think I can play it for us. One gbé Tinubu very soon. Ṣebí ní pé ya wèrè ni. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sanction Nigeria in all countries. Màá fi hàn yín. Wọ́n gbé Tinubu very soon. Ìjọba ló lọ́rọ̀ sọ sí nǹkan tá a sọ sílẹ̀. Ṣẹ́ni kankan wà. If I'm permitted. Ta ló fẹ́ sọ̀rọ̀ sẹ́? My light want is interrupted. If I'm Michelle àbí? Yes, sir. Ọyẹ bá mi bá táìmù Michelle. Ọ̀rọ̀ tá à ń sọ ní ẹ̀ka ojú kíní screen yẹn. Do you think Naija can get better? Àwa gbélé pé ṣé kí a ṣì wà papọ̀ ní àbíkálùkù lọ nílò ẹ̀? So which one? So ẹ jẹ́ ká gbọ́. Okay, good afternoon, everyone. My name is Michelle. That's okay. Yes, I feel like, yes, I know, I feel like, and I also know that Nigeria can still be better. Before, like, when you talk about Nigeria, you have to understand that Nigeria doesn't have a leadership problem. What we have is a systematic problem. So, when you look at other countries, like you look at the West, Please bear me with him. Please bear me with him. I want to debate with him. I love that topic. I want to debate with him when he's done. Yeah. So when you look at Western countries, you see that there's a system in place, and if you don't follow that system as a leader, you will be fished out, whether you like it or not. You might not be caught immediately, but you eventually be caught. You see, when Donald Trump, when he was in his first term, and when they did the election, like he said, oh, they rigged the election, that he's not going to leave the post of power. You know, eventually he left by himself. Because if he doesn't leave on the day when his tenure expires, all of them, they will salute him and they will leave him. So that is it. So when you bring that to Nigeria, it's not possible because everybody has been bought. The legislature is meant to be the power that is meant to be checking the presidency. The legislature is headed by a member of APC. Instead of them to be doing checks and balance for Tinubu, they are rubber stamping everything he does. They are all in cahoots together. It will never ever work. It will never ever work where people are in the same party and they had significant. Let's double tap, please. And they had significant places of administration on power. They will never ever antagonize him. Now, when I say systems, we also have to be trained. Like the next generation that they are coming up, we have to make everybody like we have to give each or like the younger people, the younger generation, education on integrity, because most of us we don't have integrity. Like we see it from the littlest things. Like when I was in uni, I was part of our school union, and I went to a private school, and they were embezzling millions, and I tried to antagonize them that why would you do that? Like you've not done what you need the money for, and you are still embezzling. And when I complained, I was suspended from the union because I stood up and I said, I'm not saying you should not keep money or anything, but I want you to do the jobs. What was the things that you said you were going to do when you were applying for these posts? They suspended me as the financial secretary, and I was suspended because I said they embezzled close to 10 million naira. I don't know if you can understand. Like they embezzled 10 million naira in just school union in university. Those type of people may have said it that if I ever make venture into being a politician, whether a governor or a president, I will never ever employ. Nothing will ever bring me together with people like that because they don't have integrity. So we need to first cultivate that culture of integrity and also create a system that checks and balances. Usually you want to be mad. By the time the Lord deals with you, no matter how little the thing you do, you'll be conscious. Look at here now. If you are driving in the UK here, if you are driving, there's security cameras that monitors your speed limit and what you do. Even if you don't get penalized immediately as you are driving, when you get home, you see your fine.
But in Nigeria, there's nothing like that. So anybody can do anything. Even some people will say, I will show you who I am. The next thing, they can lock people up without anything. Like that, we need to, that anarchy needs to be reversed to sanity first. And that will never work unless we have people with integrity. The only way we can achieve that is teaching the next generation of people to have integrity. And most importantly, we need people in places like when I went to school, in secondary school, I feared my counselor more than my principal. And it's not meant to be so, because my counselor is meant to be the one that is meant to teach me and help me out in making life decisions, help me out in becoming a better person and choosing a better career. But I feared my counselor. We used to call my counselor Yamushi because she was very strict. In Lagos, I went to a school in Egbeda, Community Junior Grammar School, opposite Oba's Palace. The woman, she's the counselor, and we were scared of the counselor. And you shouldn't be scared of your counselor. You should be able to, your counselor should be approachable. So now if I'm scared to meet my counselor, I couldn't talk about things. I was bullied when I was in secondary school, but I couldn't walk up to my counselor. So when even just my counselor, which is the closest person that I can talk to about things that are going on with me, I can't talk to them. How then do I expect the students to be better? Michelle, quickly, yes. Prince, do you allow me to quickly react to what he has said? So that Michelle, God will bless you. You will succeed in life. Really grab from Tell them, preach the sermon. Yeah. Okay. But Michelle, you've made good point. However, very good point. The points you made, some of them were, correct, but some of them were not totally correct. I'll start from where you said that our problem stem from, it's not just leadership related. I'm telling you, 100%, our problem is from leadership. And this is why we have leadership problem. Nigerians, we have been battered so much so that we are now forced to blame ourselves for the situation that we didn't find ourselves. We found ourselves in those situations. Now, I'll use Singapore as an example. Lee Kuan Yew came, he said, when he came to that country, he met everything rotten. It was so bad that he will put lift in offices. People will go and wee in the lift. People will go enter the lift and poo in the lift. It was so bad. But look at how Lee Kuan Yew, as a result of his visionary leadership, he turned that country 360 degrees around and positioned Singapore as one of the, top countries to reckon with in the world today. So now, God bless you. Our problem, people say, I myself, I work with the British government, right? I know for sure that 1 year is enough for any leader who has vision and who has turn things around, who has the political will to do the right thing. 1 year is more than enough for Nigeria's problem to evaporate with the will to do so. You've mentioned systems. All those countries you mentioned as an example, the systems did not build themselves. The government built those systems. I give a classical example. And it is human being that can use it. So currently in my office where I work, the government is currently sending surveys around, gathering opinions from ourselves who work in that department on what needs to be done, what needs to be put in place, technology ideas that they can use to tackle certain challenges. So when they put all of those things together, they then put young people in place who will then now, based on what people have suggested, they will galvanize these ideas and they will build stems that they will use to better the lives of their people. And that is what any serious government does all over the world. That is what any serious country of the world, that is what they do. It is not, I'm telling you, if you think Nigerians are lawless, why is it that when they go to other countries, they obey the laws there? Why do they follow traffic laws in other countries? It's because they know that contravening those laws will inevitably result in consequences.
They know that there will be consequences. There's consequences for wrongdoing. Everybody know that if you do wrong, there will be a consequence. But in our country, the leaders themselves, they are the lawmakers are the lawbreakers. Oh, yes. The lawmakers in Nigeria, they are the lawbreakers. The judiciary that is constituted to uphold the law, they are the ones who abuse justice. They are the ones who destroy justice to make sure that there's justice in that country. So it goes down to the fact that we Nigerians, we are innocent in all of these things. It is because the leaders, they themselves have been nothing more than irresponsible, and they lack accountability, and they have lacked integrity, as well as the political will to do the right thing. Thank you very much, Mr. Leader who comes and want to clean that country up, I am telling you, we have everything we need to clean that country up. We have the brain power, we have the resources. All we just need is a visionary leader. I disagree with you. I have a question for you too. Who are those leaders? Who are those leaders? Who are they? Simple question. Who are they? Are they people from Burkina Faso or from Bangladesh? Who are those leaders of Nigeria? Who are they? What citizens are they? Thank you. Now, who they are? When I say that Nigeria has a system problem, when we complain that we say democracy, that we say we are operating a democracy, and democracy is not favoring us, it's because we're not operating the actual tenets of the democracy we are talking about. If we actually operate the tenets of democracy, what did you say? Michi, don't let them gaslight you. The leader, we are the leader. We are not. Yeah, we are not. I'm saying that the democracy that we're talking about, if democracy was true, Akpabio will not be rubber stamping decisions from Tinubu. If the democracy was true, Akpabio was installed by the president. That's what I'm telling you, that they themselves, the leaders are the ones who destroy our country. They destroy our laws. So exactly, they destroy our democracy. They destroy our infrastructure. They destroy everything. We're not actually operating a democracy at all. So who are they? No, fair play. You speak too much grammar. Who are those leaders? Can I pass any law as an They are the ones. Who are those leaders? Please, who are they? People from Bangladesh? No, but we had the chance. We had the chance. It's people like we said no. Who shouldn't even in the first place go anywhere near political power? Someone like Tinubu, who in the first place shouldn't even be any political power. Let me ask you a question. Who is Yaya Bello 20 years ago? Who is Seyi Makinde 20 years ago? Who is Ayo Fayose 20 years ago? So who are they? We are the one that are sent to the people you have mentioned. We are the one that are sent to that position. We are guilty. I will give you an analogy. Okay, so quickly, for an analogy, if you have a company, you run a company, and then you employ a manager who goes there, and then after 1 year or 3, or let's even say 4 years, like as it is with Nigeria's manager under 4 years, manager they discover we pay profit make over the period of time. Everything now retrogress over the even less than 50%. Are you now saying that instead of blaming that manager, we will blame the clients of that business? Customer you can't blame customer not you won't patronize the company. No, that is how leadership is. Same thing in leadership. Nigerians entrusted them, thinking that they will do what they promised to do. And then they got there, rather than doing what they promised to do, they destroyed the system they met there. Look at what Tinubu is doing today. Say one Nigeria, Nigeria, Tinubu, INEC to your boy. Nigeria, Tinubu, come stamp electoral act in the National Assembly to mark silence opposition. Now, share Nigeria, National Assembly, forgery case. Problem láti disqualify after to win election mo. Nigeria ló lọ ṣe yẹn.
ṣé mi àti yín ló lọ ṣe yẹn ṣé mi àti yín ló lọ sọ wípé tí ọjọ́ ìbò pépà tó fi dìbò líbò mi tí wọn mọ bí tó ti wá China kí bá ti lè sọ pé wọn recognize pé kàn kà mọ́ ìbò tó ń di ṣé mi àti yín ló ṣe ni ẹ fi àwọn ọmọ Nàìjíríà lẹ̀ àwọn tó wà ń bẹ̀ yẹn that the ones destroying our institutions that the ones destroying everything about our country. Society wo ló produce àwọn tó ń dárúkọ yẹn ṣé ibo náà ti train wọn ibo náà ti bí wọn ibo náà ti bí àwọn tó ń dárúkọ wọ̀nyí this is how ẹ má máa sọ pé ẹ mọ̀wé ẹ lọ sí England ẹ tún gbàgbà society wo ló produce àwọn yẹn. Society wo ló produce àwọn yẹn bó ló ti bí àwọn tó ń misbehave yẹn àwọn tí ò lè manage yẹn bó ló ti bí wọn country wo ló ti bí wọn. Gbogbo country ayé ló láwọn ọmọ tó ń misbehave. Adékàsí jẹ́ ti sùn ẹ̀ sọ̀rọ̀ látàárọ̀. Kò sí country wọ̀nyí yẹn láyé yìí táwọn citizens wọn kì í misbehave. The job. Ìwọ tó ń sọ̀rọ̀ yẹn tó bá lọ Nàìjíríà lọ́la bẹ́ẹ̀ ò ní dúró fún traffic light. Ìwọ tó ń sọ̀rọ̀ yẹn tó bá wà ní England ó mọ̀ pé bíìlì máa bọ̀ nílé ẹ̀. We are the one. We are Togo Wale. Ọmọ yẹn ti sọ̀rọ̀. We need a state of mind. We need to reset our mindset. But 99% of Nigeria they are lawless citizens. It's a lie. It's a lie. It's the government. We need a new society. Let's train a new generation. No, it is people like terrible citizens. It is people like supporting. That's okay. That's okay. That's the body can you comment, please. Okay, 12 minutes, 12 seconds. All right, that's okay. Gaslight tó ti fẹ́ sọ̀rọ̀ ṣe before I come in. Gaslight àwọn ọmọ Nàìjíríà. Èmi máa sọ̀rọ̀ màá sọ díẹ̀. Ọmọ Bọ́lájí dọ́là ó yẹ sọ dá fẹ́ sọ ń sẹ́jẹ̀ bá táìmù wọn. Màá sọ díẹ̀ nínú nǹkan tí Mr. Mitchell sọ. Mr. Mitchell, that is good. The problem we have, the problem you have is our leadership. Nobody. Double tap. Everything you are talking about. Nobody will still any or engender any. Just touch the screen. Touch the screen. The government. And nobody will instill the discipline. Love, please. About tap of screen. Nobody will instill any discipline. Just tap the screen. Tap the screen, double tap. Nobody. Millions of love. Who's anybody? Daddy, I want to. Who's anybody? I'm borrowing you. I'm sorry, love. Could you stop me? Mr. Prince. Mr. Prince, mute. Okay. So nobody will instill anything discipline or enforce any law, if not the government. And the Akpabio or anybody that you are talking about. So they are now our leaders. Now, before they are not the leaders before. But now they are our leaders now. Even if they are 10 years, once they assume that office, assume the position of leadership. It's either they are Nigerians or they are not Nigeria. So if Nigeria produce them, before they come to that position, they are not the leaders. But once they get there, so they become the leaders. They become the leaders. And what they are doing is what is affecting with the masses. If they want everything to change now in Nigeria, it will change. The issue of a counselor and principal that you are talking about. Me too, I was in school when we have counselor. Are they there now? Who is employing those counselors before? Are they not the government? So who is there to appoint? Employ them now. It is the government that is no longer employing them. So everything, put it on the doorstep of the government. See, if you join them in blaming yourself for anything that you don't create, you are on your own. This government, they are there doing what they wishes for themselves. Whatever we're complaining about doesn't affect them. So they enjoy the largest. And we, the masses, we are suffering for their mediocrity performance.
But some people, in the guise of defending them, so they will just find a way of they're blaming you, the masses. See, me, I don't see any reasonable person that will be blaming himself or herself for the poor performance of any government. In your house, if you don't put your house in order, it will eventually set into fire. There is no way to it. If you are a leader of your house and you don't control it well, so it will be the way you want to be. But if you control it, so you just have a control on it. So that is it. So blaming yourself for what the government is not doing, I think is tantamount to. I don't even know what I can call it. If you want anything to happen in the country or in society, go to their leaders. That is the reason why we have constituted authority and to avert anarchy. So that is the reason why we are appointing some people to lead us, because we don't want to be ruled by ourselves. Everybody can rule at the same time. And if those people that are ruling are not doing well, the fault is from them. The fault is from them, not the masses. No human being in this earth that are not stubborn in one way or the other, but their leaders, the government, the authority bodies, checkmate them. They checkmate them. Look at what is happening now. We are complaining about poor electoral system before. Look at what they are introducing to us now. If you have forged certificate, it is no longer a crime for you to be disqualified at the poll any longer. If you go to court, so it is not a basis for you to be disqualified. Do you have it before? No, but are we having it now? Yes. So if your ballot paper doesn't have bear the security code of INEC, they say they can approve it. So far, the returning officer satisfied with it. Was it like that? No. Is it now? Yeah. Yes. So who is doing it? And you are telling us that our leaders are not our problem. So they are in position of doing this thing, and they are using their position to do it. So it is their fault. Now, let me just leave that one. I don't know the reason why Mr. Banky does not read what I sent to him about what they said about reintroduction of our card. I just don't want to speak about it often. That is the reason why I went to search for it and screenshot it, send it to Mr. Kimbanki so that he can show it to us. The suspension of our card was around 2022 around mid-2022 and 2023 because of shortage of exchange rate, foreign exchange. And now we have more foreign exchange. Mr. Kimbanki. Mr. President, Mr. President, question yẹn má jẹ́ kí fallacy yẹn fly. Ṣé ẹ lo káàdì yẹn ní 2022? Mi gbọ́dọ̀ sọ Mr. Kimbanki. Ẹ jẹ́ kí president dá lóhùn ṣé kí wọ́n lo káàdì ẹ̀. Mr. Kimbanki ẹ má bínú mo wà lórí kọ́ látẹ̀kùn. Ẹ lómi sọ lómi tuntun káàdì ò ní ẹ. Ó ní 2022 ní Nàìjíríà báńkì àdìjẹ́ máa jẹ́ kí n kà fún wa. Ẹ jẹ́ kí n kà fún wa. Ìyá àmọ́ ń gbọ́. Wọ́n tó ń sọ kàn support Tinubu for you. Ẹ jẹ́ kí play fẹ́ ọmọ ìyá ìdá lóhùn jẹ́ ó ń lo káàdì Nàìjíríà ní 2022. Ẹ mọ̀ pa 2 minutes 20 minutes. Ẹni tí ò cross Muritala tó ń sọ fún ibi tí káàdì ti ń jẹ jẹ́ àbúrò. Kò mọ́ tó ń sọ jàre cheaply ló kàn support Tinubu. Ẹ jẹ́ kí play fẹ́ jẹ́ kó dá lóhùn báyá báńkì ẹ̀jẹ̀ báńkì àdìyẹ jẹ́ ní 2022. Àti wọ́n tún kù sí wa. Láti ṣiṣẹ́ tó láti ṣó wọn ẹ lè ṣó wọn. Mo fẹ́ lọ gbé. Mr. Mitchell kò problem wa gọ́ọ̀mẹ̀ntì ni o kì í ṣe àwa o. Ẹ wo ẹ jẹ́ kí n contribute lórí ọ̀rọ̀ yẹn. Pé Tinubu ti ṣe ṣé Tinubu. Ẹ jẹ́ kí n comment. Wọ́n fẹ́ ká ascribe achievement yẹn fún Tinubu and kì í dẹ̀ ṣe leadership problem lánìí. So eléyìí tí Tinubu ṣe nísìnyí wọ́n rí kó ṣe. So ta ló ṣe? Ṣé kì í ṣe president ló ṣe? But Nigeria society ló produce leader wọ̀nyẹn. TTC tó ń
jíra wọn gbé ebi pa wọn ní Gambia dùnyín lọ ebi pa wọn ní Senegal dùnyín lọ wọ ẹ gbowó lọ́jọ́ ìdìbò ẹ̀yin lè máa tún gbowó lọ́jọ́ ìdìbò Nigeria smart but not intelligent. Ebi pa wọn Gambia ebi. Kenya ò kì í gbowó lọ́jọ́ ìdìbò ẹ̀yin máa gbowó gbogbo màmá yín lè jìbá gbowó. Jíbi múrí mẹ́wàá tèmi ẹgbẹ̀rún mẹ́wàá tèmi lè yí jẹ́ èjìbí ìdìbò ẹ̀yọ̀ kàn mí lábàá jẹ́. Ẹ̀ẹ́gbà Nigeria society nìyẹn gbogbo yín lè jìbá gbowó lọ́jọ́ ìdìbò. Ìbò kó o ṣe bẹ̀. Ó ṣe bẹ̀ ó jẹ́ ọ̀sẹ̀ tí jẹ́ onílíjọ́ tèmi ẹgbẹ̀rún mẹ́wàá kébíjà àgbà tèmi ò sí gbogbo dúrí ẹ. Nigeria society nìyẹn. Bá ṣe tán ẹ lè gbé jáde fún bàbá ìkú jágbọ́rọ̀. Nàìjíríà lẹ̀ ń jíra yín gbé citizen tán jíra wọn gbé society ló produce ẹ̀ ń jíra yín gbé kò sí ìlú without crime but ẹ̀yin is a way of life for Nigeria ẹ̀ ń jíra yín gbé. Olómi tútù ilé ìtẹ̀sán ti tó kẹjẹkẹyàn gbọ́rọ̀ ariwo pọ̀ kún ìmú kí yẹ kó ètò màmú everybody ẹ̀ka ẹ̀kú Àwọn náà ló ní máa pọ̀ lórí ọ̀gá ìpè lẹ́dìkẹ́. Nàìjíríà lè tọ́mọ yóò bá wà. Ìgbà tí olómi tútù wá ṣe nìyẹn. Èkìtì Òtútù Sáyẹ́ǹtì fún ìní ọlọ́run rí ẹ o. Ọlọ́run bomi tó ti ń ṣàwájọ. Ṣẹ́rí olómi tútù nǹkan tí mo máa ń sọ ni pé àwọn blame tẹ máa ń rò pé. Àwọn náà ń fún ní unnecessary genifa. Àwọn blame. Agídí pọ̀. Ṣẹ́rí àwọn blame tí olómi tútù blame àwa citizen Nàìjíríà. Gbogbo blame tí olómi tútù blame citizen of Nigeria. Mo máa ń rí wọn pé ìtìjú ló jẹ́ pé olómi tútù from Èkìtì nǹkan tí ò ní mínì ló máa ń gíwùlé nǹkan tí ò bọ́ sí ní gbogbo ìgbà nǹkan tó yẹ pé everybody fún ọmọ 5 years rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò nọ́mà nígbà tẹ́ ń sọ̀rọ̀ pé àwọn ìyá yín ló ń gbà lọ́n rorò tó ń gbà 15 naira tó ń gba kíní kan ṣé torí gọ́ọ̀mẹ̀ntì tó bá yẹ ìlú tẹ́ wà gbogbo ní gọ́ọ̀mẹ̀ntì ti ń fún ará ìlú tó fi ń fún ọ ní bribe kan dìbò fóun. Ṣé ẹ máa rọ àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọ pé ó jẹ́ ẹ̀sọ́ pé àwọn pílíìsì àtàwọn lẹ ti ń pariwo bẹ́ẹ̀ àtàwọn lẹ ti ń pariwo tẹ́ ń pariwo ariwo yín ẹ̀ gan fún yàn lẹ́dẹ̀ kìlọ̀. Ẹ má bínú mo máa ń gbẹ́nu sí tẹlifóònù yẹn kẹ́ lè gbọ́ mi ní. Ẹ yẹ kẹ́yìn ẹgbẹ́ sẹ́yìn díẹ̀ kẹ́yẹ kẹ́ lómi máa sọ̀rọ̀. Mo ti gbé síwájú díẹ̀ ṣé ń gbọ́ mi. Ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ yín mò ń sọ̀rọ̀ ní ẹ̀jẹ̀ sọ̀rọ̀. Àwọn èèyàn bíi Mr. Olómi tútù wọn ready fún fruitful. Not at all. Àwọn nǹkan ṣe àwọn nǹkan. Ti báyé tèmi débi gan citizen. Yóò sí achievement yẹn Olómi tútù máa ń wà after tó máa ń múra sí. We are terrible citizens. Kó tí nǹkan bàjẹ́ bẹ̀rẹ̀ máa ń wà ní. Bó ẹ ṣe ń rí tó ṣe ń ṣe wọ́n ràn wọ́n tó ń ṣe yìí kò ń ṣe bẹ́ẹ̀ ní another platform o. Platform àwọn ìlú Èkìtì. Ó fẹ́ kò ṣe gbòólé ni. Tó bá lọ sí another platform bẹ́ẹ̀ ṣe ń wo yìí ó máa di odi síbẹ̀ ni. Different opinion máa ń wà ní other platform. So kì í ṣe pé one way traffic ẹ fẹ́ kẹ́ gbogbo sọ́kì ojú kan lọ níbi. Ìgbà mi ń bẹ̀rù rẹ̀ pa fúnra yín ní mẹ́wàá. Ìyá mi lórí à. Gbogbo wa la guilty. Èmi ò guilty o, èmi ò guilty Tinubu. Gbogbo wa la jẹ̀bi. No. Èmi kọ́ mi ṣe gọ́ọ̀mẹ̀ntì ló yẹ àwọn gọ́ọ̀mẹ̀ntì ló jẹ̀bi èmi kọ́ mi sí lára gọ́ọ̀mẹ̀ntì official so mi ìjẹ̀bi ẹ̀yin tẹ̀ ń gbowó lórí social media báwo fún yín lówó tẹ̀ káàkiri ẹ̀yin lẹ́jẹ̀bi ẹ̀yin tẹ̀ ní post lẹ́jẹ̀bi mi sí lára yín so mi ìjẹ̀bi. So ẹ má jà dá kíní wa sí méjì ẹ jẹ́ ká fọ́lù ẹ lọ straight to the back láti lọ ẹ má máa yọ Olómi tútù ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa sẹ́ ẹ fọ́lù Olómi tútù lẹ. Nǹkan tó ń sún mi lọ́rọ̀ ẹ̀ tó ń wú mi lójú. Bẹ́ẹ̀ sì ló sọ pé òun ò lè wá sórí platform yìí wọ́n fẹ́ ẹranko platform lélẹ̀ sí ìwé òkúrò bíi platform lóde. Oníjọ̀gbọ̀n Olómi tútù oníjọ̀gbọ̀n. Iṣẹ́ for your information
àwọn other country tẹ́ máa fi ṣe example wọ̀nyẹn àwọn yẹn tún ya wèrè gan jù wá lọ but torí pé government wọ́n máa cut excesses wọn with policies with law. Like the system doesn't allow them to. It's the government that put the system there, but in Nigeria, the meaning of system that you are talking about, or this system we are talking about, does system work by himself? This system, if today, if we are allowed, system or legislation for Mr. Prince, we can't take Nigeria from underdeveloped country to developed country. We need to follow the footsteps of developing nation. Nigeria derive, for example, from Western world. Western world is you want to achieve this result, you will always draw a blueprint. Where Tinubu is currently, if where Tinubu is going, the way he's doing it, it's pushing us to the edge. And we need to get to that edge before and let everybody be angry. Because once people are still desensitized, people don't care the system that you are talking about. So, Michelle, listen, what we are telling you is that there is no such thing as system without governance. It is leadership. No, ibi tó yé mọ ló ń sọ, ibi tó yé mọ ló ń sọ. Èmi dẹ̀ fi yé pé. No, Tinubu is not doing well at all. So I am telling you, listen to me now. I am telling you that we have a government in place who is supposed to, for example, oversee insecurity, lead people out of poverty, make sure that there's rule of law, our justice system is reliable and is accessible by all, regardless of social status. Instead of doing these things as a leader who campaigned, who literally begged for this job, we didn't call him. He came to beg us, force himself. He got there. Instead of improving on insecurity, he didn't do that. He went about spending money on buying yachts, buying private jet. Instead of him to give us energy and power, Mr. Playfair. He didn't. I'm going somewhere. Please let me land with my thought. He didn't do that. He went to buy install solar panel in his own office or whatever he lives. The rule of law under him, he bought all the judges, chief justice, every one of them. He started buying houses for them in Abuja, buying cars for them, right? To make even our votes count, he went ahead and installed an INEC chairman. So now we are telling you that the government that is started with the responsibility of making sure that there is equity, there is equality, there is a system that fosters that. He's destroying it. Tinubu is destroying the fabric of our society. We have now become the country with the highest number of hungry people in the world. So we're not telling you that country in the world, country calling a ye, country in Yahweh. I agree. He needs to go. Like, this president needs to go. Like, he really needs to go. And there's also this systematic way of the question is that Toba Loton Talati who did you? Who are you pointing to? The problem. Any suru, Ejo. Talati fojú wo náà àwọn each parties wọ̀nyí tó lè lead Nigeria into good destination. Lánàá kò ní a fẹ́ gbọ́dọ̀ náà ti ẹ máa gbọ́ mi o
dà yẹn náà ká. Lọ sàmọ́bọ̀. Èyí ló lọ sí church, ó lọ bá òun ò fẹ́ máa géèyàn jẹ mọ́. Ó ní kánjọ kan gbàdúrà fún un. Wọ́n gbàdúrà fún táwọn lórúkọ òun ló fẹ́ máa jẹ. Ó léjò náà ni. Ó sì máa bùyàn jẹ. Ó sì máa bùyàn jẹ. Á jáyàn jẹ. Ó ṣe máa wojú àwọn ẹ̀hànà tẹ́ ń wò wọ̀nyí. They are all thieves. Wọ́n lè di born again. Wọ́n tún ti mọ́mọ́ wọn wá. Wọ́n ti mú ìyàwó wọn wá. Ọjọ́ wọn fẹ́ di born again. Àpò wọn náà dùn wọn ọ̀dù ti wá. Mo la máa ń wá fẹ́ rí ìyẹn tó wá ẹbí ìgbàlẹ̀ wá ìlú wa. Ìtòkú ti sọ ní. Come on, straight answer. Straight answer. Ẹ jẹ́ kí kún ìdáhùn lóhùn. Ẹ jẹ́ kí kún ìdáhùn lóhùn. Ẹ jẹ́ kí kún ìdáhùn lóhùn. Ṣé a rí ṣòwò ẹ̀kọ́? Ṣé ẹ̀ ń gbọ́ mi dára tó wà? À ń gbọ́ yín bọ̀ tó ń wọ ẹ̀kọ́. Ń wọ ẹ̀kọ́ dẹ́dẹ̀dẹ́dẹ̀. Díẹ̀ náà ni. Ẹ lè máa sọ̀rọ̀ yín lọ àbí tí ò bá disturb yín o. Kò disturb mi, ẹ̀yin tí mo bá sọ. Náà kò disturb wọn. Torí kò pọ̀. Ó kàn ń ti ṣe báyìí. Àwọn ọmọ Tinubu ti tọwọ́ bọ̀ ẹ̀yin ọmọ Tinubu. Ẹ̀yin ọmọ Tinubu ẹ dìde lórí ìkànnì, ẹ dìde sókè, ẹ dìde sókè, ẹ dìde sókè. Ṣé kò pọ̀ báyìí ẹjọ́ nítorí Ọlọ́run? Kò pọ̀ rárá tó tí ò bá disturb ẹ̀yin kò pọ̀ rárá ti sọ fún yín. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀. Àwọn anígbọ̀n nǹkan tẹ̀ ń sọ. Ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán happy Sunday sir. Same to you ma. Ẹ jẹ́ ká double tap ẹjọ́ kí a dé kí ni kí a dé support live program wa please and please tí a ṣe program yìí lọ. Mi ò tí ì rẹ́yọ̀ ẹ̀yin ọmọ Tinubu tẹ wá pàgọ́ ọ̀rọ̀ sí mi látàárọ̀. Mo ti ṣe mọ́ ní gan tèmi o. Mo ti ṣe mọ́ ní gan tèmi o. Onírọ̀. Lẹ́nìí ẹlẹ́wọ̀. Ẹ jẹ́ ká double tap. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá wa question tí bàbá wa béèrè yẹn kí n sọ. Mo fẹ́ ṣe mọ́ ní gan tèmi o. Mo gbọ́ ọjà mi lókàlókà àtijọ́. Ọkàn mọ̀ wọ́n yà mí jẹ́ Mo lélẹ̀ olóbi. Yamini. Yamini mo gan. Àǹtí ẹjọ́ ẹ̀dá. Orí já sọ̀rọ̀. Wà mú sàṣẹlẹ̀. Já sọ̀rọ̀ lébí kan. Àwọn ṣàṣẹ mo wọlé. Àwọn ṣàṣẹ á gbọ́dọ̀ ṣe gbọ́. Ọmọ ní. Later, continue. Okay. Ó yẹ kí n náà gbọ́. Ẹ jẹ́ kí dá inú question tí ẹ bẹ̀rẹ̀. Ṣé rí lọ́wọ́lọ́wọ́ àwọn? Ẹ jẹ́ ká ilé ọ̀dọ̀ tèmi. Gbogbo àwọn tá ẹ bèrè yìí, èmi ka gbogbo àwọn tó kò lẹ́yìn pátápátá, èmi ka gbogbo wọn sí amrọ̀bà. Very good. Thank you. Ṣóyè Isa. Thank you very much. Very good. Ọkàn mi balẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bó ṣe wá tó lè yẹn nínú àwọn olè yẹn náà láti mú olè ní ìjáde. Okay.
nínú olè náà láti yọ olè jáde kò sí bá ṣe fẹ́ ṣe é ṣe rí èmi tí mi è ṣolè ẹ̀yin tẹ̀ ń ṣolè àbúkọ́ táwọn lórí kan tá à ṣolè á lè fẹ́ ẹ ṣe ìpè majority carry the vote n tó ń sọ pa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí election kù oṣù 9 àbí 10 months ẹ mọ̀ pé mi ò bí yàn bàbá ìtumọ̀ mi ti pé election sọ̀rọ̀ ń pa ẹ̀ ó kù 10 months tá a bá wá ń sọ wípé ẹni tó decent kan là ń wá kò sẹ́ni tó decent o ẹ rínú mi o tá a bá pọ̀ ẹnu mi ṣe ẹdẹ nínú mi ẹ̀ẹ́dẹ́ mi. lẹ́mọ́ ni mo wà. ẹ jẹ́ ká kàtígórì gbogbo pé olè ni wọ́n kò sẹ́ni kan tí kò bá délé nù wọn tí Bọ́lá méjì ò bá délé mi ẹ̀yìn Bọ́lá méjì yìí torí ibi tó délé ní tó jẹ́ pẹ́ẹ́tì ní àti àfi ṣàlẹ́jì tí ò bá délé. Bẹ́ẹ̀ni, very good. I like that point. Very good point. Ibi tó wà lónìí la fi ń challenge. Good. Àwọn ọ̀rọ̀ tó fẹ́ máa gbọ́ nìyẹn yìí ti pé káàntì látara owó òórùn yẹn kọ́. Ẹjọ́ tẹ́lómi bá lọ́rọ̀ sọ fún wa ní pọ́ìntì tó jẹ́ ní òun ẹjọ́. Àrùjọ ọ̀rọ̀ ní sínú ọ̀rọ̀ bá rí pé obìnrin ṣe sọ yìí. Ẹjọ́ ẹni kò tó bá tún ní suggestion ní ká gbọ́. Ìbéèrè ta béèrè ní pé bó láti lè rí èèyàn tó lè ṣojú wa dáadáa bàbá tó. All right. Sọ wípé ẹni tó mọ̀ náà wá kò síbi kankan tá ti fẹ́rẹ̀. Ẹ̀rí. Ọmọ lanú ẹ̀ ẹ̀mí rèé mo mọ́. Ẹ wá jẹ́ ká mú nínú àwọn olè yẹn. Kò sí bá a ṣe ní nínú àwọn olè. Mo sọ pé gbogbo wọn ló lè. Mi ì fi aṣọ white mú ìwọ ẹnì kankan nù wọn. Mi ò sọ pé ẹnì kankan ló lè. Ṣé yẹ yín nìsín? Nínú àwọn olè yẹn last man tí ó di president Nàìjíríà. All right. A lè lọ mú ẹni tí èso lè tó clean. Wọ́n bá èèyàn mélòó ló wà lẹ́yìn yín wọ́n ní majority carry the vote. How many support ẹ ní? Tó bá ní kí gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín kan jáde bóyá ni wọ́n ṣe máa fún mílíọ̀n. A lè sọ̀rọ̀ ní mílíọ̀n lásán gbà. So àwọn olè yẹn náà ni wọ́n kó majority pọ̀ jù àwọn ló ní support ní Nàìjíríà. Ẹ jẹ́ kí n bá yín lórí àwọn pọ́ìntì ẹ̀sọ́ ìjọba ti pọ̀ jù láàrin ẹ̀ tó lè support tàbí báàkì ọ̀rọ̀ kò ní dájẹ́ sọ ọ̀kan. Ṣé ẹ mọ̀ tí mo fi support yìí tí mo ní very good point? Pé a máa mú nínú àwọn olùtẹ̀sọ yẹn lómi báyìí á ní kí obìnrin náà tó sọ lẹ́mìkàkì. Ṣé ẹ rí ta bá ní ká má mú nínú àwọn olè? Ṣé ẹ rí àwọn politician tó kù ìṣẹ́? Ẹ bá lọ mẹ́ni tó jẹ́ sẹ́ǹtì wà lọ́wọ́ yìí àwọn ló máa pa. Wọn ò ní bá ṣiṣẹ́ ẹ mọ̀ tí ẹ̀rù á máa bà wọ́n pé ta ló máa ṣiṣẹ́ fẹ́lẹ̀ yóò ń bọ̀ wá mú àwọn. Ṣó ti yé yín? Ṣé ẹ bá mú nínú àwọn olè yìí ọkàn wọn sì balẹ̀ pé wọn ò lè gbé ilé ire kó wá mú olùwádìí òun kan olè rẹ̀ láì mẹ́rin kó wá ṣiṣẹ́. Ṣẹ́gẹ́ tọ̀rọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tẹ́ rí ìlú ní ọkọ̀ tó fẹ́ fi ṣiṣẹ́ o. Torí tẹ bá wo àwọn ìjọba tá à ń gbé bọ̀, ó ti yé yín sìn. Wọ́n máa ń bá àwọn politician tẹ rí wọ́n ń bọ̀ wá mú àwọn. Ohun tí ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ níbi àwọn tó ẹkún ti débẹ̀ tó ń jẹ́ kó tún Nàìjíríà ṣe. Wọn ò kí ń fi parọ́, wọ́n á ní káwọn bá débẹ̀ nǹkan báyìí làwọn á ṣe. Ǹjẹ́ kán lè débẹ̀ kó lóòótọ́ débẹ̀. Ṣó ti yé yín? Ó ní ẹwọ́rú Tinubu náà ó fi àrà sínú ní ibi tó wà yẹn ni o. Tó bá jẹ́ pé ó sọ̀rọ̀ jù tẹ́lẹ̀ ni kò ní débẹ̀. Mi ò ní tàn yí o. Ó fi àrà sínú. Òun ló ń dun òun ní nǹkan tó ń dun àwọn yòókù ìlú máàlù yìí ó ti digress ó ti divert tó bá sọkọ́ nàìjíríà yìí tó ti yẹ yín òun náà ṣe ń wọ́n tàbí ìrẹ́pọ̀ ní wálé lẹ́ẹ̀kejì wọ́n mọ̀ ẹ̀pẹ́ tọ́ ẹ̀ ní ojú wálé lẹ́ẹ̀kejì ṣùgbọ́n tó ní káwéré fún wọn wà. ẹ̀tọ́ bíi ti báwo. ẹni tó fi pè ní ẹ̀tọ́ ẹ̀ ní pé ṣe mọ̀ pé gbogbo wọn ló fẹ́ lo ATS. Báwo bá fọ́jú débẹ̀ náà á lo ATS. Tó ti yẹ sí so àwọn yìí ti rí i pé the best of the best táwọn lè ṣe ní káwọn káwọn kù jẹ ìwé. Tó ti yẹ yín sí torí pé ṣé ẹgẹ́ tọ̀rọ̀ mi torí wọ́n ti rí pé kò gba ibi tí àwọn gbà. No, kì í ṣe bẹ́ẹ̀ ni sá. Kò ṣe torí bẹ́ẹ̀ ni sá. Ẹ ní sùúrù ṣé rí ibi tí mo ní kò gba ibi tí àwọn gbà.
ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀ fún yìí ṣé gbogbo ibi tí wọ́n gbà yẹn kì í ṣe nípa ọ̀rọ̀ finances owó àtàkùn fún wọn àwọn ibi tó ti fa abẹ́rẹ́ gbọ́ àwọn tó kù yẹn pọ̀ gan. abẹ́rẹ́ gbẹ̀yìn ìjọkan dábì. ó fa abẹ́rẹ́ gún wọn. abẹ́rẹ́ gbẹ́ níbọ̀dì. ok ẹ jẹ́ kí ẹ jẹ́ láyé mi. ẹ jẹ́ ká bèrè báyìí mo fẹ́ sọ fún ọ̀rọ̀ tí mo ṣe ọ̀yẹ́ sì kù bọ̀ tìgbà tẹ́lẹ̀ fẹ́ sọ sí lórí ẹ̀kọ́ ẹ máa bá lọ. Tinubu ò fi kí ibẹ̀ láti bẹ̀yẹ Tinubu ò fi abẹ́rẹ́ gún anybody nínú ọ̀nà ṣàkàmà jẹ́ onígbogbo ẹ̀ kò sí anybody kankan tí Tinubu bá fẹ́ fi abẹ́rẹ́ gún èèyàn tírú èmi ilé sọ pé Tinubu fi abẹ́rẹ́ gún èèyàn á kọ́kọ́ lọ fi abẹ́rẹ́ gún ẹni tó pé owó bàdùà trillion wọ́n ní kò fi ṣe náà fún wa ìyẹn pé àjẹpẹ tí understand ọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ ẹ máa sọ gbẹ pa ẹbí náà máa sọ àwọn ọ̀rọ̀ kan. ọmọ Yorùbá kéèyàn bá ń ṣe nǹkan kéèyàn bá ń ṣe nǹkan tó bá ti jẹ́ pé ara tìyẹ èmi àti ayọ̀dọ̀ pariwo ọmọ ẹ̀yà ariwo tẹ̀mí àti ìjọba lórí Buhari àjọwà ìtòwí tìrì bàbá tó ń sọ̀rọ̀ yìí èmi àti wọ́n máa ariwo tẹ̀mí àti ìjọba tí Buhari fi parí iṣẹ́ parí president àjọṣe ni àjọṣiṣẹ́ Buhari ni. but Tinubu wá di president ní ìsìnkú ọmọ Yorùbá ẹ kórìí wọlé ẹ jáde sọ̀rọ̀ ní tí èmi fi láti ní òdì yẹn lọ. ẹ sí lára wọn bẹ́ẹ̀ lè wọ́n bí èmi ṣe ń sọ ní gbogbo ẹ sí lára wọn lápò pé ọmọ mi lè lé ọmọ wa ní Yorùbá rẹ jẹ́ ká fọ́ra lórí no ẹ sì ń sọ káwọn tó nílẹ̀ ayé dẹ̀ lórí yín pé no dáàbì gbogbo wa ni mo mọ̀ pápátá àjọ wà bẹ́ẹ̀. ìjàgbá yẹn lè ìgbà yẹn lè. bá a ṣe ń fi iná bí mo ṣe ń pariwo lókùn ìgbìyànjú náà ni mo ṣe ń pariwo ní òtútù ní ìtìṣe ó ìkù díẹ̀ tí màá wá gbede màá wá máa ṣe bí mo ṣe ń ṣe ti Buhari kékeré tó mi ò tí ì dé section yẹn mi ò ní pẹ́ dé section yẹn bí mo ṣe ń ṣe fún náà gbá àsìkò ó kú bí ẹ̀ tí máa gbẹnu lébẹ̀ máa ṣe gbogbo ẹlẹ́ tí mo ṣe preambula mo ń ṣe press up lọ́wọ́ ni mi ò tí bẹ̀rẹ̀. ẹ lè gan afagan bíi gan mi ò tí bẹ̀rẹ̀ afadoru. bí mo ṣe ṣe fún Buhari nìyẹn mo dẹ̀ máa ṣerú ẹ̀rọ fún Tinubu kò sí onítàn nobody that is me tí Tinubu bá fẹ́ fi inú bẹ́ẹ̀ ló fi ń jó àwọn èèyàn nínú ọ̀sìn mi ò rí iná kankan nobody wọ́n lọ fi iná jó pẹ́ńkẹ́lẹ́ ní ọgbà ẹ̀wọ̀n ló yẹ kí wà báyìí ara àwọn tó bá ti Tinubu jẹ́ pẹ́ńkẹ́lẹ́ òkùnkùn náà wà ní torí àwọn Tinubu pé òun ṣe ná pé tóun bá ṣe ná ẹni bọ́ọ̀dù má dìbò fóun ó ṣùọ̀ fún lóbi lọ gbé iṣẹ́ yẹn fún. You are correct. You are correct. ó yẹ kó fi pẹ́ńkẹ́lẹ́ kó bá fi gbogbo èèyàn jókòó pẹ́ńkẹ́lẹ́ ló yẹ kó fi jókòó. tó ti pẹ́ńkẹ́lẹ́ bá ṣe náà ni bàbá kẹ́kọ̀ọ́ tẹ̀mí àti ní sọ ọ́n pàtó Tinubu dà á máa sọ ọ́n pàtó Tinubu èmi máa dúró fún Tinubu pé ọ president tó ṣe náà sí Nàìjíríà kó jáde. lọ́mú fún 20 years nígbà tí wà ní Nàìjíríà nínú òkùnkùn ọmọ Yorùbá ló ṣe náà tí náà wà 24 hours máa dúró sí lórí ìjọba ṣé pẹ̀gẹ́rẹ́ ṣe náà mo bèrè tí mo bá ṣe náà máa dúró sórí bí màá máa lu àgbẹ̀ pé iná tí Tinubu ṣe ó mọ ìyẹn jáde. ìtìlú fẹ́ ṣe ló lẹ́tọ̀ọ́ àti lọ ṣe sólà. nínú iná yẹn. tó bá jẹ́ pé wọ́n wáyé tó máa ṣe lọ ṣe sólà tó máa lọ ìfẹ́ sórí sólà fúnra ẹ̀ is a criminal is a thief is a criminal. máa yẹn mo ṣe sẹ́ pé máa yẹn ti lọ ó ló ń ṣèjọba mọ́ bátìrì ló ń lò ní ilé tàn yín ẹ̀yẹn rọ́bọ̀tì. tí Tinubu bá ṣe inú sí Nàìjíríà kò ń ṣorin tèmi àti yín kọ ìlà àpapọ̀ akókò la máa pariwo ẹ̀ fún kí ni kí lè kọ́ ṣe kó wọ́n máa jáde kó má nílò owó yẹn kó wọ́n máa yáwó kó má nílò ẹ̀ á ní iná ní gbogbo ẹ̀ tọ́ máa ní kílí kan sọ́ọ́sìdì iná ló fi ṣe eléyìí iná ló fi ṣe ó yáwó ó fi ṣe náà ni
torí pé tí Tinubu bá ṣe náà sí Nàìjíríà ó ti pèsè àtijọ́ àti mú fún gbogbo citizen of Nigeria pápátá tó ṣe é ẹ wá ní pé ó ń ṣe kó ṣe kankan fún ọmọ náà tí ó ṣé El-Rufai tó gbé kò ń ṣe torí ṣé kì í ṣe El-Rufai nìkan because mo observe pé tó ṣe nǹkan burúkú kan sí Tinubu torí pé wọn tẹ̀lé ní yes mo dárúkọ pẹ́kẹ́lẹ́ I agree with you. Tinubu tún sọ pé ìgbà mẹ́ta lòun fẹ́ẹ̀dì owó tẹ̀ ń ṣe ìmọ̀ràn tírílíọ̀nù lẹ́ẹ̀mejì abẹ́mẹ́ta iná dà tó ṣe kí ló tí ò gbé ẹ dárúkọ. wọ́n sì máa píìkì máa yàn sì máa píìkì pẹ́ńkẹ́lẹ́ wọ́n sì máa píìkì pẹ́ńkẹ́lẹ́ I know. Tinubu tó fún gbàgálẹ̀ òkùnkùn ó ju owó tó fi ṣe Coastal Road lọ ó ju owó tó fi ṣe Coastal Road lọ tó àrẹ́sì ẹ̀. wọ́n á gbogbo fún tẹ̀ gbẹ́kẹ́lẹ́ ni. criminal ni máa yẹn. ẹ wá ń sọ wípé no kò ṣe nǹkan kan fún náà tí o pé àtọ́rí pé kò gbàdú kankan kò sí ọ̀nà kankan tó fẹ́ gbà ó fi ṣèṣe pé mo ti gòkè odò táfẹ́rẹ́ bá fẹ́ já kó já ni. ẹ mọ nǹkan tí mo ń wò ní ẹgbẹ́ kan. nínú speech tó sọ níbi 2 weeks ago or last week ó nígbà tó kò fún president. mo ń tẹ̀lé gan-an mo ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀. ìtumọ̀ ẹni pé mo ti débi tí mo ti lè jà fún ara mi kẹ́nìbọ̀dì máa jà fún mi mọ́. bẹ́ẹ̀ni that is true mo mínítì kí ni ẹ lè náà speech kan tó made ní last meeting 2 weeks ago mínítì àwọn kan lè mẹ́ bàbá yẹn ṣe criminal she's a criminal tí mo tiẹ̀ torí ọmọ ètò tó ń jáde yẹn kí ni yẹn máa bí mi nú gan kí ni yẹn ó bí mi nú bí expect ọmọ ẹ̀kọ́ ló ń fẹ́ gbà pò tí fún nǹkan kan kí lè tún fẹ́ what did you want kò sẹ́ tó lè jáde mọ́ ni kò sẹ́ tó lè ṣe nǹkan mọ́ ni. ọmọ ẹ̀ tí jáde pé òun fẹ́ gbà kò tí sá. kó má jáde ó pè better off kó má jáde it's a shame to the family it's a shame to the family. He's systematically buying his way in Lagos. It's a shame. Kọ́ra ọmọ Buhari gan ti jáde. Bá a ṣe pọ̀ tó Nàìjíríà kò séèyàn mọ́ ni. Ṣé kò séèyàn mọ́? Ọmọ Ọbásanjọ́ jáde nígbà tó wà. Táwọn yẹn bá jáde, let me tell you one thing. Èmi ò support àwọn ọmọ àwọn yẹn tó jáde mọ́ all day politician. But táwọn ọmọ ẹni ẹ bá ti jáde, ó sì pé ju Tinubu tó wà currently lórí àga táwọn èèyàn ń complain nípa ẹ̀. O tún push ọmọ tí kò sọ fún bàbá ẹnu lé ṣé kò sọ fún bàbá ẹ kò fẹ́ lọ contest ni. Let's stop lying to ourselves. He's going to come out. He's been systematically going to all the parties in the Shaswell to answer now. People are coming out now. Why is own different? Because he's part of the part of the government. Ṣé wọ́n fún ní contract now? Wọ́n fún ní contract. No. Ṣé wọ́n fún ọmọ Tinubu ní contract àbí wọn ò fún ní contract? See, let me tell you guys one thing today in this house. Let me tell you, time is coming tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tẹ́ ń wò yìí nǹkan kan máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tán nílé ìjọ orúkọ bàbá wọn. Tó máa di ẹlòmíì mi pé ọmọ akínláwọ̀ ni ẹ́ á lóhùn ọmọ bàbá wọn rí á ní kí n ṣorúkọ wọn. Ìgbà ń bọ̀ tọ́pọ̀lọpọ̀ náà wọ́n á deny orúkọ bàbá wọn. You will see. Àwọn èèyàn gbogbo ọ̀rọ̀ kan là ń sọ ní online ni ṣẹgẹ́tọ̀ mi ìgbà ń bọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ náà pípò yìí wọ́n á dìnnà ara àwọn ọmọ wọn á dẹ̀ dìnnà orúkọ wọn tí orúkọ adẹ́rùbẹ̀lùmí ìgbà ń bọ̀ ní Nàìjíríà. Kíní prompt mi láti sọ nǹkan nípa question mo béèrè lẹ́ẹ̀kan nípa pé ṣé ká dá dúró àbí ká máa lọ. Let me tell you the advantage of it and disadvantages of it. Tá bá ní ká dá dúró, number 1 wọ́n gbọ́ dáadáa lórí online tí mo sọ frantically tí òkú àwọn ẹranko wọn táwọn wo yóò bá sùn tẹ́jẹ̀ ò bá ṣàn Nàìjíríà ò lè dá. Number 1 àwọn politicians wọ̀nyí ẹ má jẹ́ tí wọ́n lè wà alive kí Nàìjíríà dá. 2 a new constitution need to be drafted láti guide wa Nàìjíríà tí wọ́n á múlò tí wọ́n kú lórí 1999 constitution ṣẹ́gẹ́tọ̀rọ̀ mi tí wọ́n á kú níbẹ̀ ṣẹ́gẹ́tọ̀rọ̀ mi. Then a new set of politicians will come out láti tún Nàìjíríà ṣe. Wọ́n á kọ́gbọ́n lára àwọn tẹ́jẹ̀ wọn ṣàn yìí lára àwọn olè wọ̀nyí. Wọ́n á kọ́ lè kọ́gbọ́n lára wọn. Ṣé rí gbogbo àwọn ọmọ wa tó yàyàkuyà sí ìgboro ìgá sí strike? Ó ti yé yín tó bá rí pé
ikú ní èrè ẹ̀ṣẹ̀ death penalty kan adopt it just like Asian country any crime in Asian country won't be is either life sentence or death. I would adopt system here because we have a lot of them as a law breaker in Nigeria. Koto di pe Nigeria le ma jẹ Nigeria, ká lè ma jẹ United States of Nigeria. Number 2, tá bá fẹ́ break, ẹ má jẹ́ tàn wá. Ṣé tá bá break tán, tó bá jẹ́ pé àwọn old leader náà ló máa wá govern new region. We are still in it. We are still in doom. We are still in problem. Once you impose lewalori regionally, you understand what I'm trying to say. So, osiba shile konto àwọn okago igbudo lọ. Àwọn ẹ̀mí kan gbọ́dọ̀ lọ fún àwọn ẹ̀mí kan. Kí àlàáfíà àti ìrọ̀rùn lè bá Nàìjíríà or ibi tá bá pín sí. Ṣé get ọ̀rọ̀ mi? Àwọn ẹ wá rí pé àwọn yẹn wá tún òfin ṣe. Tó máa guide wa, wọ́n á tún òfin tuntun ṣe ní each part tí kálukú bá pín sí. Láì jẹ́ pé àwọn tí mò ń wò wọ́n yìí wọ́n lọ. They have to pay it with their life. Kí ìrọ̀rùn tó lè bá ìlú yẹn constitutionally or whatever. Nàìjíríà ti corrupt tipẹ́. Ọlọ́pàá òkè mólè, ọlọ́pàá ló máa ń ṣọ́ olè ní Nàìjíríà. Ọlọ́pàá tó tún máa ń ṣọ́ olè, wọ́n máa ń mú aláìṣẹ̀, wọ́n máa fi ẹ̀mí aláìṣẹ̀ rọ́pò tó lè. Ó ti yé yín. So nǹkan tí màá sọ fún inú ilé lóyún nìyẹn tó bá yẹ pa fẹ́ pín tó bá jẹ́ pa fẹ́ dá dúró there must be a sacrifice. Àjọsọ nígbà yẹn náà níbẹ̀ àìkárí ẹ máa ń rántí ọ̀rọ̀ àná ẹ̀bùn láìkì yín bẹ́ẹ̀ ni kò láìkì yín no your memory is sharp. Àpín lọ anywhere. Àpín síbi kankan Nàìjíríà ni because máa tún ṣe ni. Tá bá tẹ̀lé pín ogun àṣẹlẹ̀. Tẹ́ bá fẹ́ pín ìkànnì stop kan. Tẹ́ bá fẹ́ pín ẹjọ́ sà. Ṣé tá bá fẹ́ pín ṣé owó tí àwọn Tinubu àti Buhari yá ṣé ọ̀dọ̀ sáàdì Yorùbá náà máa pín yẹn sí ni. Ó ní bó ṣe ń san owó ẹ̀bẹ̀ tí ẹ má wọrí. Ìjà kò lórí ẹ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi ló máa tún dákẹ́ sókè tó máa sọ̀rọ̀ yín lọ ẹ má bínú. Ṣé rí for now bàbá mi kò sí ní tí ń jẹ́ ká pín kankan. N tó rọ̀ mọ́ pọ̀ gan-an. Bẹ́ẹ̀ ni ó pọ̀. Gbogbo wa láti rí ẹnu lè rẹ́nu ọkọ́ ká bá ní ká pín àwọn tí ó máa control wa àwọn jàgùdà àwọn ọmọ gúngbò gọ́bẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni criminal. Dáàdì gan omi ò tí ì rí ẹbí tí dáàdì báyìí rí o. Nàìjíríà ti lajú ju ọ̀pọ̀lọpọ̀ understand. Dáàdì Prince ọ̀rọ̀ yín tó ń yọ mí lójú lónìí o. Ojú wa ti lajú. Ẹ máa gbọ́ sẹ́rí ibi tá à ń lọ. Ibi tí bàbá sùn tọmọ ń yọ kórópọn ẹ̀ lọ́ṣọ́wó. Ibi tá à ń lọ kò jìnnà mọ́ ìsìn. So election ti ń bọ̀. So ká wà focus lórí incoming president wa tuntun. Gẹ́gẹ́ bí mo ti wá mo ní olè ní gbogbo wọn ẹ jẹ́ kí ẹlòmíì wọlé. Inú wọn náà láti mọ̀. Ẹlòmíì bá wọlé ẹ jẹ́ ká tún wo ojú náà ṣe. Bàbá sábà mọ tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan tí mi ò tí délẹ̀. Òun náà ní pé tí mo dúró sí mo sọ pé lọ́dọ̀ tèmi ẹ jẹ́ kí kálukú wọn tèmi àti yín tá bá ti jọ sọ tá dẹ̀ dúró sí lórí tí gbogbo ọmọ Nàìjíríà dúró sí lórí pé àwọn pípù yìí o ọdún mẹ́rin ni gbogbo wọn mọ̀ lò kẹ́ni kan má fi àsìkò èmi àti yín ṣòfò wọn kí àwọn olè wọ̀nyí tí olè àkọ́kọ́ tó ti wà ń bẹ̀ yìí olórí wọn bàbá jàgùdà tó wà ń bẹ̀ yìí kó lọ́dún mẹ́rin ẹ̀ kó máa lọ ànádà olè míì kó wọlé kó lọ́dún mẹ́rin bàbá gbogbo àwọn àmúrọ̀bà wọ̀nyí tó ń kóra wọn jọ wọ̀nyí tó ń bá ti jalè wọn ọdún mẹ́rin yóò kan èmi yóò kan ẹ̀yin ọkọ kan ọmọ yín kó kàn pé tí ò ní jalè gbẹgbọ́ tí mo sọ sọ̀rọ̀ á padà wá kan ọmọ èmi àti yín àbí kó kan ẹ̀yin gangan àwọn brothers mi tó wà ń bí wọ́n lè débẹ̀ kó má jalè kó ní èmi o àwọn èèyàn ti ń jalè ti pẹ́ àmọ́ èmi ni ní jalè ń tèmi wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń tú iṣẹ́ làwọn fẹ́ wá ṣe ìlú làwọn fẹ́ wá sùn bó ṣe rí nìyẹn ẹ jẹ́ ká dúró lórí lọ ẹ jẹ́ ká dúró. Thank you very much Queen. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ẹjọ́ ta ló ní ọ̀rọ̀ làákàyè là ń béèrè báyìí kì í ṣe wótòwótò tó fẹ́ sọ̀rọ̀ ẹjọ́ níbẹ̀ ẹ̀kọ́ ìjọba gbá àwọn èèyàn tuntun wọlé àwọn kan wà sálẹ̀ ọtí ń kéde pé àwọn fẹ́ wá sókè fún ọ̀rọ̀ wọn. Hello. Bàbá Michel ẹ ti sọ̀rọ̀ yín àbí. Hello Prince. Hello sir. Bàbá Michel ti sọ̀rọ̀ yín ẹ máa lọ sí Hello àǹdá yín ló sà. Ẹ kú ètò.
Àpò ètò sáyẹn lẹ́sà ẹ̀ pẹ̀lẹ́ sá. Ẹ kú ètò mo ti gbọ́ gbogbo àwọn. Yes sir. Yeah. Cherry, mo dey wish pé kí n tiẹ̀ no because mo jẹ́ ìtàwọn point kan tí somebody like Michelle tó sọ nípa system. Okay. He talked about the system. We don't have a leadership problem, a system problem, Lani. So, you know, me really put it together. System problem, me and leadership problem. So, because when we talk about system, I'm going to get the system here to work. You know, I'm going to set the system. See, I'm follow. So, and when we look at our implementer, so who are the people that will do it? Say our sorrow yini la machine, abi awanta yon, or I want to support one represent you one. Because these things, they only beset one like be ki want to actualize some certain things. So, you know, talking about system, yeah, system is good. And Mr. Olobitu to Sakuguali Olati get to the title to do where Emil Silara, Mr. Olobitu. And with the moment the batin sobe, ultimately, no one I want to shape by Jenny. Because if you claim not to be in Nigeria, there must pay in your tour and to abroad, to us in Nigeria, Jared Light. You know? So can set it clear. Because if people live pay job, no man set the system, no man set the right. I want to buy your sipo. Check it because see any job very yakuya, because any job very sheshe kushe, because any job very roofing. Are you getting my point? But system, you know, my go to my pay well, don't buy jano. Anybody only that lewu, all of only that lewu. Come pay. I'll be after 1 or 2 weeks. Oh my bill. Everything, my bill. So, my because if you so, but someone I want to know. So, they know it, but they are not doing it. Ọlọ́pàá tó máa múyàn nínú òyìnbó kò múyàn nítorí pé ó fẹ́ pa owó sápò ara ẹ̀ ó mú ẹ lórí òfin. Are you getting my point? That is system. So ọlọ́pàá Nàìjíríà àwọn aṣòfin Nàìjíríà àwọn agbófinró Nàìjíríà wọn ò jà fún ìjọba wọ́n jà fún àpò ara wọn ni. So ọ̀ǹtìgbà tá a bá tó rí system tó máa sọ pé òkè ẹni tó ṣẹ̀ṣẹ̀ tó look at tí ọlọ́pàá tó múyàn tó lo discretion ẹ̀ bóyá ní pé the first time tó ṣẹ̀ṣẹ̀ yẹn nìyẹn tí ó sọ pé òkè àfọ̀ràn mo láti mú ẹ mo láti jófin mo láti fẹ́ jófin tó ní má ṣe rú ẹ̀ mọ́ tó yẹ pé ó ti ṣòro rẹ́kọ̀dì ẹ̀ pé tó ẹni yẹn tí wọ́n ti wọ̀n ẹni yẹn pé tó bá tún ṣe lẹ́ẹ̀kejì ó máa ṣòro rẹ́kọ̀dì ẹ̀ tó bá pulẹ̀ wípé tó ó ti ṣẹ̀ṣẹ̀ yìí rí tó wọn ní pardon ẹ̀ mọ́ tá a mọ̀ bẹ́ẹ̀ pé nǹkan work these are the systems we are talking about it's not just that pé ẹ̀kọ́ ọlọ́pàá mú ẹ kó ti pé ẹnìkan òyìnbó òun ẹni tí mo jẹ́ ni kó ti pọ̀ gáì kan kúrú pé bàbá ẹ̀kan ń kú ẹ̀kan you know so things cannot work that way so and to face the truth tábàdà sòótọ́ àwọn èèyàn wa àmọ́ nǹkan tó tọ́ àmọ́ àwọn tó jólè àmọ́ àwọn tó kì í ṣolè gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ni kò ń jẹ́ sọ lótìtọ́ kò sí àwọn tá a ní kò kì í ṣolè yẹn àwọn tó jólè yẹn náà kò sí bá ṣe fẹ́ ṣe you know we need them they are still part of us. Because àwọn tó wà ní system sí kò sí bẹ́ẹ̀ ṣe lè gbàjọba lè gbàgbára lọ́wọ́ wọn láì jẹ́ pé àwọn tó mọ̀ nípa wọn tó mọ̀ bọ́ ṣe ń ṣe wọ́n wà involved. So ìdí nìyẹn so ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ dáadáa you know we talk about constitution we talk about you know the leadership problem àwa táwa bí báyìí mo fẹ́ sọ pé majority wa ìlú òyìnbó la wà. Majority wa wà àwọn ètò ìwà Nàìjíríà I keep saying it ọ̀pọ̀lọpọ̀ wa máa ń dágun lá àwọn tí ò tiẹ̀ sí nílùú òyìnbó àwọn tó wà Nàìjíríà
ọ̀pọ̀lọpọ̀ ń dágunlá and the more we continue to dágunlá tábà ń sọ pé ìwẹ̀ kò kàn wá àwọn kì í ṣe politician àwọn ní politician ṣé wọ́n kọ́ sórí ẹnìkan pé ẹnìkan ní politician ni why can't everybody be politician ojú wọn ti là débi pé ẹ má jẹ́ ká jókòó ká máa wò pé àwọn kan ló máa ṣe let us be involved kún ìdí ṣe pàtì tiẹ̀ ó ń sensitize àwọn èèyàn ó ń tọ́ àwọn èèyàn sọ́nà ó ń sọ èyí tó ń ṣe òtítọ́ àwọn tójú wọn ti di àwọn tètè wọn ti di ó ń là wọn létí ó ń lajú àwọn èèyàn àwa náà níbi tá a bá ti wà in our own capacity ẹ jẹ́ ká get involved ẹ má jẹ́ ká fi kíní ìṣe ìfà wọn jẹgúdújẹrá wọn ní tá a bá ní kí wèrè ṣòkú yìí ẹ ò bá ṣe wù wọn ló lè so àwọn criminal àwọn ọmọ ọ̀tá àwọn church àwọn ni wọ́n ti take over the affairs of our activities in Nigeria and they are ruling they are making policies tó ń fi yà jẹ wá àdẹ̀dákẹ́ àdẹ̀wòrán so let us get involved ẹ má jẹ́ ká sọ pé àwọn kan ní APC àwọn kan ní ADC àwọn táwọn ń lé let them go and join them you know ẹ lọ join ni wọn tó bá náà ṣèpàdé nìkan you go there kọ́ mobilize àwọn èèyàn kí wọ́n lọ síbẹ̀ kí wọ́n lọ sọ fọ́kàn lọ join ni wọn kọ́ gbọ́n tó bá ń sọ so because àìsí níbẹ̀ làbá wọn dá sí bá wọn dá sí solution kò lè sí solution àwọn kò sí wọn kọ́ sórí ẹnìkan pé wọ́n bí ẹnìkan kí politician rẹ̀ láti jẹ́ so kò tẹ́mi fẹ́ sọ fún wa nìyẹn ẹ ṣe fún mi. Thank you very much. God bless you. ẹ ṣeun gan ni. ẹ ṣe gan. ẹ ṣe gan. ẹ jẹ́ kí alẹ́ lòmíì tó máa contribute tó dáa ọ̀rọ̀ tó dáa. Queen, ẹ kú iṣẹ́ gbogbo oníṣẹ́ wa. Àwọn alájọbí á gbé wa o. ṣe Èdùmàrè. Ẹ kú ètò. Bàbá pẹkẹlẹ yìí àríkílẹ̀ sọ. Hòtẹ́ẹ̀lì ló ń tẹ nǹkan tó rí kiri ń jẹ. Ẹ jẹ́ kẹ́lò mi sọ̀rọ̀ tó bá kúrò mi. Ẹ máa sọ̀rọ̀ yín. Ọmọ wà mí. All right, okay. Pẹ̀nkẹ́lẹ́ mẹ́sì Ìbàdàn là ń sọ o. Pẹ̀nkẹ́lẹ́ mẹ́sì bí báwo? Kọ́lọ̀ ń gbà ọ́ lọ́wọ́ pẹ̀nkẹ́lẹ́ mẹ́sì o. Tó ń fòkùnkùn jáyé o. Pẹ̀nkẹ́lẹ́ ògùn gbogbo pẹ̀nkẹ́lẹ́. Pẹ̀nkẹ́lẹ́ lẹ́mí òkùnkùn kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ ẹ o. Pẹ̀nkẹ́lẹ́ ògùn gbogbo pẹ̀nkẹ́lẹ́. Òkùnkùn pẹ̀nkẹ́lẹ́ ni o. Sọ́rọ̀ ọ̀rọ̀ tí bàbá wa Bólú tó sọ ń sìn. All right. Ṣé rí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yín pé gbogbo wọn ni tá a bá ti ń sọ pé eléyìí kò jalè rí eléyìí ò jalè rí ìyẹn ló máa ń fa àríyànjiyàn mi ò rí inú anybody wọn mi ì lè sọ̀rọ̀ nípa Òbí ní ìsìn mi ò rí Sọmọ Anna Brown mi ì débẹ̀ rí mi ì mọ mọ́tò tó wọ̀ lọ́bẹ̀ àmọ́ tó bá ti di president ìgbà yẹn látò mọ̀ pé ara wọn náà ni o tí Tinubu ò bá di president ní ìsìn òtún tó kàn mí pẹ̀lú tó ń ṣe bẹ́ẹ̀ni. ìbá máa jalè gbogbo Èkó kó máa mú gbogbo Èkó àkómọ mi owó kò kàn mí. òtí tó ti fi kàn wá. òtí tó ti fi kàn wá ń bẹ̀ bọ́ ó ti di president ó ti kàn mí ó ṣàwòmọ́ bẹ́ẹ̀ni ó ṣe rí ìyẹn. bẹ́ẹ̀ni. a máa dúró sórí ọ̀rọ̀ ẹ̀ a máa fà á sọ. bí mo ṣe wà nílùú ilé ọ̀nà bá bí mi who is my president Tinubu ni màá dárúkọ. àìdè ó ṣe é kò ṣe é dá Tinubu lẹ́ẹ̀ dárúkọ. ìdí ẹ̀ nìyẹn tá a máa fi dókòó sórí ọ̀rọ̀ ẹ̀. So, ẹ jẹ́ kí kálukú wọn tí wọ́n lọ lọ́dún mẹ́rin àmì mọ́jẹ̀ ká sọ pé ẹnìkan èyí ṣe lè ẹnìkan wàṣọ white ẹnìkan ló wàṣọ dúdú ó lè ní gbogbo wọn ẹ jẹ́ kí àwọn olè ní ìgbésẹ̀ wọn ní good record wọn ní record tó dáa àríbi yí wọn sínú tó ń bá ní kí sí wọn àríbi yí wọn sí. èèyàn mélòó ló fẹ́ dìbò fẹ́ni tí èso lè èèyàn mélòó ló fẹ́ rí so tá a bá ní pé ká lọ wá ẹnìkan dìde nínú kọ̀rọ̀ kan ó máa bọ̀ pé kèé ṣolè ẹnìkan ń sọ̀rọ̀ nípa Ọ̀ṣínbàjò ní àárọ̀ mi ìráyè dá sí èrò pọ̀ ń bí gan nígbà yẹn bàbá Ọ̀ṣínbàjò ní ìsìta bá ní ká lọ wọ dìde èèyàn mélòó ni bàbá Ọ̀ṣínbàjò ní lẹ́yìn à ń sọ̀rọ̀ nípa majority èrò là ń sọ̀rọ̀ nípa ẹ̀ àwọn tó lérò náà lẹ́yìn náà ni Òbí Kánkásó Àtíkù àwọn mẹ́ta tó lérò lẹ́yìn ní Nàìjíríà nìyẹn àti Tinubu wọn bá ní kíkà ní sọpọ́tà ẹ̀ jáde ní Nàìjíríà lẹ́yìn o
nílẹ̀ tó mọ́lẹ̀ ní o àwọn mẹ́rin tó ní èrò tó pọ̀ lẹ́yìn nìyẹn tó máa jáde tán. Kò sẹ́lò kankan mọ́ kò sí mọ́ bàbá ń sọ wa lókù àbẹ̀lẹ̀ pé kí ẹlòmíì máa ń ṣe revolution tá a bá ní ká ṣe revolution tá a máa lọ tá a bá ṣe revolution yẹn tán ta ló máa wà ń bẹ̀ tá a máa lọ ó gbọ́ ni nà án nígbà ní revolution ló lè ṣe wọ́n bá ṣe revolution yẹn tá ló máa ṣe ẹranko láwọn lọ jù ú bẹ̀ ni. Another thing, my sister, is that Ogbole Mubawu now. Tabari ìjọba tó lè dé kó ban àwọn people yìí. Ó ti yẹ kán wá invite a new breed. Another way ni mo tún sọ yẹn. Instead of clearing them away. So ó máa ṣe ń ṣe, ó máa ń ban politician àti wàánu kíní wọn. Wọ́n kàn dé ban ní gbogbo wọn for life. Wọ́n wá invite a new breed. Ó ti yẹ yìí to politics. Wọ́n fọ́ọ̀mù new party. Wọ́n máa ń bà ní wọn náà. Wọ́n fọ́ọ̀mù new party. Èyí tí mo sọ ni pé ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ tó máa fi gbé báàgì lórí wọn. Irú ẹ̀lẹ́sìn á lé ogun ọwọ́ gbó lọ. Àwọn máa ná wọ́n máa lè. Tinubu bá ti sọ pé dandan òun lòún wọlé kò sọ́mọ Nàìjíríà tó máa gbà á lè gbà yẹn láyéláyé. Revolution gbogbo ojú ẹ̀ orí dọ́là ló wà. Tó bá fẹ́ gbé báàgò lórí everybody kọ́ ya gbé báàgò kí kálukú máa lọ. Tó bá ti ranjú báyìí dọ́là ló ń wò. Ìlú táwọn ọmọ ta ti ń lo jíìpù tẹ́ gírádùétì orí kẹ̀kẹ́ gùn. Ogún jà Nàìjíríà sá. Ọ̀rọ̀ pẹ̀kẹ́ tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ni sá. Tẹ̀bá ó ṣiṣẹ́ ní Central Bank. Ó jẹ́ ṣé vice kìíní àbí kí ló ń jẹ́ ń gbà yẹn. Gbogbo àwọn owó tí ò dáa tán ní kan lọ dispose nígbà yẹn. Wọ́n ní mo ṣe ṣe. Tó yẹn tún padà wọnú circulation. Tẹ́bá bí àwọn guys ní kí ni source of income wọn? Èló ni salary yín èló lẹ́ ń gbà? Kí ni investment yín? A mọ̀ pé Dangote businessman yẹn understand. Iṣẹ́ wo lẹ́ ń ṣe? Hòtẹ́ẹ̀lì náà lẹ́ ń kọ́ kiri. Àìmọye hòtẹ́ẹ̀lì tán ní Ìbàdàn. Sí ẹ̀ náà ìwọ ẹ̀ náà ló tún fẹ́ jáde ló tún ní o tún fẹ́ lọ fún gọ́vnà. Ẹ ṣáà mú ayé àwọn èèyàn ẹ ṣáà ń sọ sókùnkùn bérémù ẹ dẹ̀ ń sọ pé ẹ̀yin lẹ lè ṣe. Ṣé káwọn èèyàn wá dákẹ́ kán máa wò yín ìran ni? Ẹni tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn tó ń sọ pé wọ́n lè fix kámẹ́rà wọ́n lè ṣègbà wọ́n lè ṣàwọ́. Ilé tó ṣẹlẹ̀ ní Lẹ́kí tó gèètì lẹ́kọ̀ọ́ àbí kí lórúkọ ẹ̀ ṣé kò sí kámẹ́rà bẹ́ẹ̀ ni? Ó wà bẹ́ẹ̀. Ṣé wọ́n gbé jáde? Wọ́n mọ gbogbo àwọn kìíní tó yẹ kán ṣe because tó bá ṣe evidence ni tó máa trap wọn down ẹ understand because if there is camera everywhere. So tẹ bá wùwà bàjẹ́ ẹ rán hooligans ẹ rán àwọn tout yín kan lọ jí pilot bus kan lọ ṣe camera capture wọn ẹ máa rẹ everything. So they know all these things they can't fix it. Torí bá ti bàjẹ́ gbogbo ara ti bàjẹ́ nìyẹn. Kò sí nǹkan téèyàn lè ṣe mọ́ torí bá ti bàjẹ́. The only thing tá a lè máa pray for ni pé gbogbo àwọn orí tó ti bàjẹ́ ẹ̀ kọ́ lọ́n bá wa clear wọn lẹ̀. Kó fún wa lórí gidi débi pé orí ẹ̀ dúró síbẹ̀ orí ẹ̀ stand by. That's the only thing tó lè help wa sincerely speaking. Aṣáàrí nǹkan tó ń ṣẹlẹ̀ kiri all over the world. Ẹ wo bí àwọn South Africa ṣe ń lé Nàìjíríà tó ń lé everything sí. Èyí South Africa débi pé Ọbásanjọ́ ló assist wọn nígbà tó ń fight fún kíni wọn gbà yẹn. Ẹ wo wọ́n ṣe ń molest kan padà lọ country ọkọ lọ face government. Mi ò blame àwọn yẹn náà sincerely speaking. Ìgbà tá a lò lórí gidi. Ọmọ Ghana tó ń molest. Kí ni president wọn sọ? President ní kó máa bọ̀. Àwọn máa make a provision fún. Àwọn ọmọ kan ló tún jáde just of recent tó kó lọ sí Russia. Bóyá government something àwọn kíní tó fi rán wọn lọ. Government abandon wọn. Wọ́n láwọn obìnrin ti ń ṣe olóṣó ń bẹ̀. Àwọn ọkùnrin ti lọ ń ṣiṣẹ́ construction. Imagine. If you know that you can't do something, why they say embark on it? Kò wá sí nǹkan tó ń ṣiṣẹ́. Nothing is working. Nothing. And still here you are still pushing. Nígbà ẹ̀yin lẹ lè ṣe any structure. Ẹ̀ṣẹ̀ ìgbà ṣó dìgbà tí gbogbo ayé bá kú tán kó tó di pé structure tẹ ní kó tó wá farahàn.
structure débi pé o ní fine you are coming to this thing o mọ̀ pé ó ti rotten ẹ mọ̀ pé láti 90 kìnnìkan láwọn kan ló ti wà ń bẹ̀ tán ti ń ṣe gbá tó ti ń ṣàwọn nǹkan tó bàjẹ́ tí wọ́n lè fix it with it you know that you are coming to fix this thing nǹkan tó mo ṣe like àwọn people nìyẹn tó bá ti mọ̀ pé nǹkan òun ò lè ṣe nǹkan kan wá resign kó má bà orúkọ wọn jẹ́ kó má bà integrity wọn jẹ́ still yet àwọn èèyàn ń kú it's insecurity everything gbogbo ẹ̀ wà ń bẹ̀ ẹ̀jẹ̀ sì ń gbé tí ẹ̀jẹ̀ sì ń gbé lákàkà pé ẹ̀yin lẹ fẹ́ ṣe ẹ̀yin lẹ fẹ́ ṣe ìgbà tó mọ̀ pé ó ti corrupt wọ́n ti bàjẹ́ kì í ṣe nǹkan tó yẹ lè solve within 2 to 3 years ẹ fẹ́ni tó lè ṣe within 1 year jẹ́ kó bọ́ síbẹ̀ kó wá ṣe náà kó wá implement policy ẹ̀ bóyá ó tún máa tẹ́ àwọn aráàlú lọ́rùn. Imagine. Mr. Yomes, so sorry to interject you. In the camera, I was talking about the system. So when we talk about the system, they know what to do. Just they don't want to do it. See camera about what? See, if there's any issue, they will ask them to pull that camera. They want to see what happened. What very footage you got to share? Where there's a system, good system working. Because Oma stand against wọn. If there's anything, tó bá ṣubú wà burúkú wọn, ṣé wọn ní kàn lọ open camera? Ti Lekki tó ṣẹlẹ̀, ṣé wọ́n release it now? Kọ́tà sọ náà nípa system yẹn tí àwọn ló fẹ́ ṣe, that is what I'm saying. So some people àwọn yẹn tó wà bẹ́ẹ̀ náà, tábà lórí tó dáa, olórí yẹn ló máa àwọn tó wà tí wọ́n lóòótọ́, tí wọ́n ní integrity. I want to say, okay, this is how we want our country to be set. Check out the so. So I want to maintain our coin. You got that so near. The system. The same thing I don't saw against you, I understand. If our people they know all these things, but they will not do it. Because one more who are against him, I understand. One more booking in one ni. One more. The only thing to them help one is yes, people they should prepare. Maku, you joke on all the revolution, sincerely speaking. Because they are taking us for granted. They can use religion, anything. Muslim won't fight it. The president Muslim, blah blah. Won't he come to see indoctrinate? Won't he if you want to take your step now, you will see some set of religion people. They don't let us fight against it. Don't all those stuff. And everybody who affects life. We have to wake up. This thing is getting too much. Shebi South Africa, lo bẹ̀rẹ̀ tiẹ̀ ló ń lé Nigeria tó ń lé wọn ní lèkúlé yẹn. Irú South Africa. Nigeria tó ló yẹ kó jẹ́ giant of Africa fún wọn. South Africa wà ń pursue wà out ká máa lọ lú wa ká lọ face government wa ká lọ ṣe gbá ká lọ ṣe wọ́n. It's not a big slap on them. And they will not do anything. Wọ́n rí gbogbo yẹn, wọ́n rí everything. Anything. Dangote jáde síta. Well, anyone there that time bani government in about 50-something kobo nínú ẹ̀. Nobody come out to come and face this government. Ẹ wá sọ pé ayé kan ló ń ṣèyàn. Ẹ wá lọ sí churches ẹ lọ kíníkiri ẹ sọ pé ayé ogun ayé wo ló tó gbogbo yẹn. Yeah, that's the problem. Any cement ṣe gbá cement ṣàwọ̀ ẹ wo iye tó ń yọ nínú ẹni tó ń produce cement ká ṣe sọ pé yes. And for one in country, I understand. Yes, now the resources don't look and generated. Look at what they are taking from them. Share no need inflate the price and could show go jerry me. Show go ye one in shall we go to one year to buy on not to fix it. I mean, you only won't. I mean, I travel and it's all plane go travel to go back by the road. So bad day, that's the end. We look at 100 million, look at 50 million. I mean, you don't share anything. Hey, make a provision. Maybe you should look for security. They be yes, as in chief security of the country. And you're telling us if the structure work, we won't share. You don't share, we won't share. Show me that it will be about to talk at all, we won't share.
tó bá wọlé ẹlẹ́ẹ̀kejì ojú àwọn ọmọ Nàìjíríà fẹ́ bú ojú wọn fẹ́ bú because gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ọ̀sìn gbogbo àwọn tó ń bẹ̀rù tó ń jókòó tó ń fọwọ́ lérán àtàwọn spiritual leader tó yẹ kó jáde síta tó yẹ kó pariwo síta wọ́n ń pa àwọn ọmọ wọn wẹ́wẹ́wẹ́ wọ́n ń pa wọn mọ́ dákẹ́ síbẹ̀ wọ́n lè sọ anything wọ́n preach pé ká má ṣe bẹ̀rù ohun tó lè para tí ò lè gbẹ̀mí ẹ̀yin ò fẹ́ kú ẹ̀ lè jáde kẹ́ reject nǹkan débi pé yes ó ń destroy life àwọn èèyàn. Àwọn máa preach hope fún èèyàn pé ẹni òkú ṣe gbá ìṣàwó. Likewise, àwọn Muslims ti bá dọ̀rùn all those stuff yẹn wọ́n á fẹ́ virgin wọ́n á ṣe gbá all those stuff kọ̀ọ̀kan bí níbi ayé ti kọjá gbogbo level yẹn. Ìwọ́n tó enjoy ayé gbé ibo ló wà fún ẹ tó ń pèsè fẹ́ tó fẹ́ lọ enjoy débi pé láìpẹ́ kan ti wà miserable ayé already. Ẹ jẹ́ ká jí ẹ̀yin èèyàn jí forget about religion ẹ jí. This thing is getting too much. Our countries progress. One are doing great things. So what happened to us? Let's think out religion. Okay, yes, blah blah blah. Ọlọ́run ló lè ṣe bá. Gbogbo nǹkan tó lọ fún wa, àwọn tó lọ fún natural resources. Tàti lọ ń bá country tí ò ní natural resources, ta ló ń yáwó lọ́wọ́ wọn. Ṣé kìí ṣe foolish yẹn? Ọlọ́run fún wọn lóúnjẹ, ó fún wọn everything. A ṣẹ̀ṣẹ̀ wá lọ ń bá àwọn country kan pé kọ́ bá wa sí. Àwọn àrà lọ́wọ́ wọn. Ṣé bí òun ti ya wèrè? Ọlọ́run máa ṣàánú fún wa, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ pọ̀. Ọlọ́run àdá jẹ́ káwọn èèyàn jí. Ẹ ṣe olóòlà sọ bí láti àárọ̀ mọ́ orílẹ̀-èdè mi lọ́wọ́ náà ni mo sá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa náà láti ló ṣe oníkó wa kò ní rẹwà. Ẹnì tó gbà wá gbogbo wa náà láti máa tó. Ẹ̀yin tẹ̀ ń táàpù, ẹ̀yin tẹ̀ ń tẹ́lẹ̀, ẹ̀yin tẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Mo fẹ́ gbára Ọlọ́run àwọn ilé ayé. Wọn ò ní fi rẹwà ṣàpèlé ní Nàìjíríà o, ẹgbàá Ọlọ́run. So ẹ jọ̀ọ́, èmi nìkan kọ́ ọ́ mi ṣe o mo ṣe rí nìyẹn. Ẹ ṣe gan ni ẹ ṣe wọn tí queen. So ẹ jẹ́ kí èmi náà wọlé báyìí mo fẹ́ gbé ọ̀rọ̀ mi láti ọ̀rọ̀ tí àwọn brother wa sọ last. See, the problem is our leaders, and it is never a religion at all. We have so many people that do not believe in religion and are still supporting this government. And now we are two can say Muslim, two can say Christian. To just be àwọn ẹlẹ́sìn àlàyé ni wọ́n fẹ́ gbé ní staunch supporter government yìí ni wọ́n wà lórí platform wọn tó ti ń invoke àwọn ọ̀rọ̀mìlà wọn tó fi ń sípì fún àwọn ọmọ Yíbò àtàwọn ọmọ Fúlàní ìpè nítorí pé wọ́n fún Tinubu. So mi ò fi pé ní be expecting our spiritual leaders or anybody láti bá a sọ̀rọ̀ tí ẹ̀yin náà bá mọ ìpè ní yìí tó ń ṣèjọba lé wa lérí. We have that enough, and the constitution has stipulated it clear, spell it out clearly that before you can contribute to any electoral process, you must be of age. At least you have to be, attain your the level of 18 years old before you can contribute to anything related to electoral. So, in what sense, not the more 18 years, the minimum na ni pé kó dìbò. So, o sì gbọ́dọ̀ pé 18 years kó tó dìbò. Ní pé ní 18 years at least ó ti gbọ́dọ̀ ti lè ronú. Wọ́n categorize majority ó bẹ̀rẹ̀ láti 18 years. So that's the reason why those were pé okay o a gbọ́dọ̀ pé 18 years ká tó sí ọ̀rọ̀ ìbò. So anybody tí ó bá ti wá bímọ tó ti ju 18 years lọ tó ti dàgbà débi pé ó ti bímọ. So gbogbo ọmọ expect spiritual leader àbí àwọn pastor àbí àwọn àfà láti máa bá sọ̀rọ̀ kó tó mọ̀ bóyá government ṣe dá àbí government ò ṣe dá. So àwọn pastors yìí àwọn àfà yìí àwọn ẹni yìí human beings náà làwọn náà, and we are all political animals. So tí ẹ bá rí àwọn pastor àbí àwọn àfà àbí anybody tó bá ń support the government ẹ gbà yí pé ní human being náà ni wọ́n,
àwọn ẹni tí ò ní religion kankan rárá ń bẹ bí tó ti ń support government àti caste o ṣé abẹ́lọ ju àwọn sínú kòtò ní so ìyẹn kọ́ ni problem religion ò kì í ṣe problem ayé àwọn ibi tó ti ń practice religion wà dáadáa tó wà far more better and developed than Nigeria àti rí àwọn ṣé àwọn Indonesia ṣe wọn practice religion bẹ́ẹ̀ ni ṣé wọn practice religion ní Kuwait ni ṣé wọn practice religion ní Malaysia ni even America àti àwọn England wọn practice religion bẹ́ẹ̀ but ọ̀tọ̀ ní religion ọ̀tọ̀ ní government and wọ́n sì believe pé àwọn tó jẹ́ mùsùlùmí ní gbogbo àwọn country wọ́n believe pé ní àwọn máa lọ gba 72 virgin tí ẹ̀ ń dárúkọ yẹn wọ́n believe pé àwọn máa lọ gbà láyé àmì tó bá dọ̀rùn ó tọ́ ní ọ̀rọ̀ ọ̀run ọ̀tọ̀ lọ́rọ̀ ayé náà ti pèsè ohun tí Nàìjíríà ò fi dá fún wa ó sì tún sọ fún wa pé òun fún wa ní brain láti lò so kò sí scientist kankan tó fi rọ́gò sí inú ilẹ̀ Nàìjíríà kò sí scientist kankan tó fi síbẹ̀ kò sí scientist kankan tó fi petroleum síbẹ̀ Ọlọ́run náà ló fi síbẹ̀ Ọlọ́run tó dá wa òun ló fi síbẹ̀ tó bá jẹ́ pé nature náà lẹ bá sì believe náà ni òun ti fi síbẹ̀ but inú àwa tí a believe nínú religion ó ti sọ fún wa pé ní òun fún yín ní àwọn nǹkan yìí but òun fi knowledge fún yín láti lò tí lẹ́gbẹ̀ẹ́ láti lò so tẹ́ ẹ̀ bá wá lo knowledge yín fún ara yín so ẹ̀yin lẹ mọ̀ tí àwọn tó believe nínú religion tó believe nínú religion ni ẹni tẹ́ ẹ bá sáyé dáadáa ẹ máa fi ní opportunity àti ríbi tó dáa dé sí ní ọ̀run so gbogbo àwọn nínú religion gan àwọn tí wọ́n fi religion preach fún àwọn tó ń ṣèjọba náà ní pé ní tẹ àwọn èèyàn tẹ́ ń darí àwọn ẹni tẹ́ ń darí ò tẹ́ ẹ̀ bá darí wọn dáadáa tí wọ́n bá lágbára ti béèrè lọ́wọ́ yín nígbà tẹ́ wáyé ẹ jìyà rẹ̀ tẹ́ bá dọ̀rùn religion ló gbé yẹn wá but àwọn èèyàn wa bá ṣe practice religion yẹn ní Nàìjíríà àwọn ni wọ́n ṣe kí ni wọ́n abuse everything náà wọ́n ṣe abuse ní Nigeria kò sí tó abuse in Nigeria even social media we began to abuse it that is it because àwọn kìíní yẹn òfin yẹn kò sí tó kọ́ bu wa so kò sí document wa nígbà tó jẹ́ pé ní government tá à ń rí àárọ̀ Ọlọ́run báwo la ṣe fẹ́ bẹ̀rù Ọlọ́run so government tá à ń rí gan so àwọn náà ò tẹ̀lé òfin àwọn ọ̀dẹ̀ mú wa fún òfin yìí tá a bá ti kíni èyí tí a bá fi parẹ́ àbí tẹ̀ mọ́lẹ̀ ìgbà tó jẹ́ pé ní arúfin gẹ́gẹ́ náà làwọn náà so àwọn èèyàn wa ti ń bá wa sọ̀rọ̀ lórí platform yìí la wọ́n ti ń sọ one or two things lórí bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ṣe ni ó ṣe ń di tó ṣe ń dá wàhálà lé sí àwa ọmọ ènìyàn ní ara so kì í sọ̀rọ̀ pé one side kìíní kò sí béèyàn ṣe lè fojú kan wo everything so ìṣòro tó wà lára wa ò ní pé ní àwọn leaders tí à ń choose àwọn leaders tí à ń choose a sì gbọ́dọ̀ ṣe kíni a sì gbọ́dọ̀ choose àwọn èyí tó better but ó dìgbà tó bá débẹ̀ ká tó mọ̀ bóyá wọ́n better bí wọ́n better but èyí tó wà ń bẹ̀ lónìí báyìí lọ́lọ́lọ́ báyìí ẹni tó bá wà satisfied irú èmi as far as I'm concerned mo dìbò fúngbà 2023 but for now mo ti rí performance ẹ̀ mo rí pé kò ṣe dáadáa kò sì sí ní kankan lè fi ṣe kíni tó lè fi convince mi lẹ́yìn pé ni yóò kàn stand on fallacy lásán tí ó kàn dùn bẹ́ẹ̀ gbé nítorí pé mo nífẹ̀ẹ́ Tinubu kò sí ní tẹ́lẹ̀ sọ lè condemn ẹ̀ mọ́ mi lọ́wọ́ ó nìkan ló fi lè defeat mi kò sí tó bá jẹ́ pé ní on reality basis kò sí nǹkan tó lè fi defeat mi government yìí ti fail in all ramifications and I believe in religion and I don't believe in him because he is not the one that create me so ó kàn ní opportunity láti máa lead mi ní òní ni so tó bá dẹ̀ di 2027 tí ẹ̀mí mi bá sì wà mi ò ní dìbò fún mi ò dẹ̀ pẹ̀lú bí ẹ̀mí mi sì ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí 2027 ti tó with my belief in religion mo fi ń campaign against rẹ̀ mo sì fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ní ẹni tó ń ṣèjọba yìí o kò ṣe dáadáa rárá and most of àwọn èèyàn tó wọ́n support ẹ̀jù nísìn wọ́n domicile ní ilẹ̀ Yorùbá ló pọ̀ jù tó ń support ẹ̀ nísìn tẹ́ ẹ bá lọ wò wọ́n wò dáadáa àwọn ẹni tó ń support ẹ̀ nílẹ̀ Yorùbá yìí náà wọ́n bẹ́sì lé àwọn tí wọ́n ṣe ẹ̀sìn àbáláyé so tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn platform wọn tá a máa ń já sí gbogbo àwọn kinní náà wọ́n fi ń dẹ́rù bá àwọn èèyàn most especially wọ́n ti hate àwọn Ìgbò yẹn débi ìpínlẹ̀ àtàwọn Fúlàní so tí wọ́n bá fi gbogbo failure government yìí tí wọ́n bá gbé lérí àwọn Ìgbò wọ́n á gbé lérí àwọn Fúlàní wọ́n pààyàn àwọn kinní wọ́n ṣe
wọ́n tún gbé lérí àwa tá à ń ṣe mùsùlùmí bẹ́ẹ̀ wọ́n tún gbé lérí wa and adé sọ pé gbogbo kìíní yìí tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ sí kíni tó bá fẹ́ kí ọ rẹ̀ serious tó bá ní political will ẹ̀ sọ pé ní ó máa wà eradicated completely but at least ó ní wọ́n á check ẹ̀ there but from bad to worse ó ńlá wà ìjọba tó kúrò ní 2023 worst tó tó báyìí in every angle in every aspect kò worst tó tó báyìí so ìwọ tó tún wá gbàjọba tó sọ ẹgbẹ́ ní you are Bola Tinubu you are different but performance ti tiẹ̀ náà tún ti wá ṣe kí ni ó ti wá pọ̀ ju èyí tó ti wá kúrò ń bẹ̀ gan lọ ó ti pọ̀ ju àwọn èyí tó kúrò ń bẹ̀ gan lọ tá a bá wá sọ ẹgbẹ́ ní òkè o tààrà fẹ́ dìbò fún tí a bá gbé òun kúrò ń bẹ̀ wọ́n ti àwọn dádì mọ́mì ti bá àwọn dádì sọ̀rọ̀ ó dàgbé wọn mọ bí language tó lè bá wọn sọ̀rọ̀ sọ ẹgbẹ́ ní ẹni tó ń bọ̀ angel ni sọ ẹgbẹ́ ní saint ní ẹni tó ń bọ̀ but ẹni tó ń bọ̀ apart from Tinubu láti ní performance ẹ̀ yìí tó náà sì ti gọ́ọ̀mẹ̀ntì rí experience tó fi ṣe gọ́ọ̀mẹ̀ntì rí yẹn yóò tún at least yóò bẹ́tà ju ẹni yìí lọ tí ò bá sì ṣe dáadáa tó bá tó di after 4 years tí constitution gbé kalẹ̀ á tún dìbò lé lọ́wọ́ lára àwọn ibi tí Nàìjíríà ti dá òun ní pé lára ibi tí constitution Nàìjíríà ti ṣe lọ́dún mẹ́rin tó bá tún di after 4 years tí ò bá ti dá jẹ́ kí wọ́n evaluate performance ẹ̀ ní after 4 years yẹn so tó bá wà satisfied tó bá wà satisfied wọ́n fúnra bá wọn sọ̀rọ̀ yín pa constitution èmi ò tí rẹ nìkankan tó ti lè sọ jáde yìí pé nínú constitution wa o this is one section to hinder any president láti mọ̀ sí dáadáa kò tí ì sí ẹni tó lè sọ jáde yìí pé ok section kan ní o nínú constitution Nàìjíríà tí ò da yẹn náà o tó jẹ́ pé òun ló wá di gọ́ọ̀mẹ̀ntì ló di president lọ́wọ́ mú o láti mọ̀ sí dáadáa èmi ò tí ì rí ẹnìyẹn lẹ́yìn pé kákàmọ́ sọ pé constitution and kò sí bá a bá ṣe mú kí ẹni kò sí nǹkan kan tó perfect láyé àwọn tó wà nípò agbára náà wọ́n bí constitution Nàìjíríà yìí bó ṣe wà tó bá jẹ́ pé ní wọ́n lò religiously ni wọ́n lò jealously ṣe understand ó sì pè wá ó sì check even bó ṣe jẹ́ leaders yẹn gan ó sì láwọn ibi tó ti check wọn bó tí wọ́n á lò tó kò síbẹ̀ ṣe wọ́n lè mú constitution wá dáadáa tó láyé pẹ̀lú bá ṣe lágbára yẹn bá ṣe wà tó bá wà nípò agbára yẹn náà wọ́n máa fi subvert ẹ̀ agbára yẹn náà wọ́n máa fi subvert ẹ̀. mo wà níwòye 5 years ago mo wà lórí program look at me. sẹ́bẹ̀ ṣe rí nìyẹn ọmọ India nìyí ni. 5 years ago ṣètìrí Facebook gbé jáde ṣètìrí 5 years ago. ó ti lọlẹ̀. mo fẹ́ kẹ́ rí kiri Facebook ló ń bá ṣètìrí 5 years ago. lẹ́wà rí bí ọmọ India ẹ máa ń change kíní you are so beautiful then ẹ rí bí ọmọ àwọn ọmọ India ẹ lè ṣe fíìmù India gan. ṣé mo wá gbọ́ tán sọ. lórí program mo wà lórí program níwò 5 years ago. ìyá abẹ́rẹ́ ẹ ti wá sanra sí ẹ ti chop up ẹ ti ṣe bẹ̀m̀bẹ̀. bí mo ṣe rí náà mo ṣe rí o. no ẹ rí bẹ́ẹ̀ ń gba ibi 5 years ago. Tọ́ nítorí bí fọ́tò lọ́yọ́ jẹ́ ká sọ̀rọ̀. àṣebẹ́mi bí ọrùn mi ṣe rí look at my neck ó ní mò ń bọ̀ o. ọ̀rọ̀ ọ̀yà mi sílẹ̀kẹ̀ ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀kẹ̀ ọ̀yà mi lókà ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀kẹ̀. So constitution tí à ń sọ yẹn gan pẹ̀lú bí ó ṣe dáa tó yẹn náà ó sì ṣe kíni ó sì lè wọ́ọ̀kì fún tabari ẹni tó dáa tó ní political will láti ṣe kíni láti ṣe Nàìjíríà yẹn dáadáa constitution yẹn náà sì wà òkè tó ti as in ká sọ pé perfect ó better ó ṣe kíni wọn gbórúkọ rẹ̀
ó sì wà okay kò sí wàhálà but èyí tá à ń sọ ní pé ní èyí tá a sọ pé kò dáa nínú àwọn òfin wa yẹn náà instead wọ́n fi máa ṣe èyí tó dáa àwọn ìjọba tó tún wà ń bẹ̀ lónìí wọ́n tún bàjẹ́ sí ni ẹ lọ wo àwọn tó ń pass nínú new electoral law ẹ lọ wo àwọn nǹkan tó ń insert sínú rẹ̀ ẹni tí a accuse pé ní ó forge result rẹ̀ débẹ̀ ni tó wá jẹ́ pé ní ó wá ku ọdún kan tí wọ́n fi ṣe election tó wá lọ yọ provision yìí pé ní ẹni tó bá forge result o wọn lè challenge ní court is not a basis for disqualification of electoral victory any longer ó ti kọ́kọ́ yọ yín kúrò ńbẹ̀. So ẹ wo another one tá à ń sọ yìí pé ní òkè o wọ́n fẹ́ rig election ẹ lọ wo provision tó ń ṣe ní section 63 subsection 1 and 2 wọ́n sọ yìí pé ní ẹ lè lo ballot paper tó jẹ́ pé ní kò sí certification INEC ńbẹ̀ níbo lẹ ti gbọ́ yẹn rí so ẹ lọ wo section 187 and 188 ìyẹn sọ yìí pé ní ẹni àwọn presiding officer wọ́n lè má lo guidelines sí INEC commission rúlù tí commission. ó ti tó àwọn náà fẹ́ sọ̀rọ̀ mọ́ Bọ́lájí round up. so rúlù tí INEC tó give to provide so those INEC officials tí wọ́n conduct the election wọ́n lè má tẹ̀lé so you don't have any right to call them at the tribunal so ẹ wo irú àwọn òfin tí wọ́n gbé wá ẹ wo báwo ni irú òfin báwo ló ṣe lè strengthen electoral process wa tí ò bá kí n ṣe yí pé ní ó máa enhance corruption tí ó bá ṣe yí pé ní arúmọjẹ náà ló máa gbé wá fún àwọn owó ló sì máa wúlò fún àwọn tó ń ṣèjọba lọ́wọ́ so àwọn dẹ̀ ni wọ́n ń ṣèjọba yìí náà ṣèjọba dáadáa wọ́n sì fẹ́ takú síbẹ̀ so mi ò advice tètè mi ní pé ní àwa tá a bá mọ̀ pé ní ìjọba yìí ò ṣe dáadáa let's come out en masse come 2027 ìjọba yìí ti fail in all ramifications so and I'm not talking speaking pé mi ò expect pé ní ká má rí àwọn èèyàn tí ó mọ̀ support wickedness because wicked soul kò lè tán láyé. ṣùgbọ́n ní supporter. A kàn fẹ́ kí power wa kó kàn overcome àwọn èèyàn burúkú tí wọ́n support ìjọba tí pè yìí ni. ẹni tó ń jẹ níbẹ̀ ò ní fẹ́ kọ́ kúrò náà. So wọ́n máa gbé gbogbo àwọn that's the reason why we debunk everything don sọ ibi ní wọ́n fi ń campaign fún gọ́ọ̀mẹ̀ntì yìí we are debunking them and wọ́n dẹ̀ ń sọ di ẹ̀fẹ̀ wọ́n sọ di yẹ̀yẹ́ because wọ́n mọ̀ pé ní aburú làwọn ń ṣe. thank you ọmọ Bọ́lájí àwa náà ló kàn ó ti sọ̀rọ̀ tí wọ́n ti lè rí ọ̀nà láti ṣe kíni láti lẹ́yìn kan sọ gbogbo ẹ̀ di yẹ̀yẹ́ kan sọ di àwàdà kan ní ẹ̀yin aráàlú lẹ́ẹ̀dá ṣe bá aráàlú náà ni wọ́n ti ń yọ gọ́ọ̀mẹ̀ntì ṣe bá aráàlú náà ti ń yọ gọ́ọ̀mẹ̀ntì ṣe bá aráàlú tó gbogbo àwọn nǹkan tó ń lè sọ náà nìyẹn. à ń sọ pé ní kí l'achievement ẹni tó wà níbi ìjọba yìí wọ́n rí kankan sọ fún wa ní káàdì ìgbà wọn náà suspend káàdì ní Nàìjíríà 2022 nínú gọ́ọ̀mẹ̀ntì APC. À ń sọ̀rọ̀ pé wọ́n devalue náírà ẹni wọ́n àti lo káàdì wa kí ló kọ́ sí tó fi suspend káàdì nígbà yẹn UPA. ok ọmọ Bọ́lájí thank you o lè má sọ̀rọ̀ kó tó máa dára ẹ̀ lóhùn. kí ló kọ́ sí suspension wọn. ṣé ká sọ tiwa. olómi tútù jẹ́ sọ̀rọ̀ tán. kí ni wọ́n fi suspend káàdì àti sọ ríṣe dúró ẹrù rẹ̀ á dín gbègèrè á dín kàrà á lọ ní kò sí kan tó fẹ́ sọ. propaganda ni wọ́n gbé wá so wọ́n ràn kí n fẹ́ gbọ́ olómi tútù máa fọlọ́pàá mú ẹ o máa kí sọlọ́pàá sí o. wọ́n máa ti pàdé ẹni tó sand wọ́n máa ti pàdé ẹni tó lè rìfútù propaganda wọn wọ́n máa ń bẹ̀rù. wọ́n ní àwọn òdìfẹ́ǹdì Tinubu alákòóbá lọ́lọ́bì tútù ọ̀làjì àmọ́ bí tá a ti wá. Bàbá engage wọn níṣẹ́ o ní tí wọ́n sọ náà ni I'm not here for Tinubu. We are condemning Tinubu. Ó dẹ̀ ń bá wa jà. Tinubu la dìbò fún, Tinubu la ń condemn. Wo ti support Tinubu. So kí wá ní wàhálà ń bẹ̀?
go defend Tinubu. À ń sọ pé ní Tinubu ni president lọ́wọ́lọ́wọ́ kí ló ṣe? Ọ̀rọ̀ tí president ṣe fún wa ni kì í ṣe táwọn aráàlú ṣe. Thank you. Thank you. Ẹ jẹ́ kí sọ̀kan tó ṣe. Thank you. Bó ṣe mú wí sí yín tá àbájá dúró ẹrú rẹ̀ á dín pé kiri ká dín kàrá lọ́jọ́ sí. Ẹni wàhálà. Ọ̀gá intentionally ni mo ń continue láti máa sọ̀rọ̀ torí pé òun ní target mi. Ẹ má bínú ẹjọ́. Ẹ má jẹ́ ọmọ jà wá. Ìfẹ́ tá a fi ń ṣe gbogbo ẹ̀ náà ni ká fi yanjú ẹ̀. Host ló lè stop mi kì í ṣe ọ̀rọ̀ títí yín ló lè stop mi. Àmọ́ Bọ́lájí ẹjọ́. You have tried. Oya sọ̀rọ̀ question náà. Oya jágbé tẹ́lẹ̀ olómi tútù. Ẹ ṣeun àbámi oríra gángan ọ̀rẹ́ aṣáyé ẹ̀. Àṣẹ. Yes, Nàìjíríà ibi tó yẹ ká wà kọ́ la wà. Kò sí nǹkan tó ṣe tó ń lọ déédéé ní Nàìjíríà. Exactly. Kì í ṣe ààrùn jẹjẹ exactly. But gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí á ti wà ń bẹ̀ tipẹ́. Ẹ má jẹ́ kí n gbé yín lọ sẹ́yìn tipẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 1999. Ìgbà tó bá sọjọ́ wà ń bẹ̀. Ṣé àwọn ọmọ ìlú jáde pé ayé rọrùn? Irọ́ o. Ìgbà tí Ọbásanjọ́ kúrò tí Yar'Adua wá wọ bẹ̀. Ìgbà yẹn náà mọ̀ pé Yar'Adua ó kú tó gangan tó máa praise ẹ̀. Kò síyàn tó praise ẹ̀ at that moment. Ìgbà tí Yar'Adua kú náà sọ pé Jonathan ìgbà tí Jonathan wọ́n gang up pọ̀jù Jonathan ni. Wọ́n gang up ní pé kíní kan Buhari 1984 ó ń ṣe kíní kan Mr. No Corruption ni wọ́n lọ gbé Buhari wá. Ìgbà tí Buhari tún lọ ẹ̀rù Tinubu bí Nàìjíríà ṣe rí nìyẹn. Àwọn Bọ́lájí ti lọ lọ́rọ̀ bí àwọn Nàìjíríà ṣe rí nìyẹn. So tí bá ń sọ̀rọ̀ kò sí kankan tó lọ déédéé Nàìjíríà bò bàbá mi. Màá máa sọ fún yín pé kò sí kankan. Kò sí kan Royal Adé wọléwọ̀n rẹ̀ màmá mi ẹ̀ fún mi sí ìtẹ́jẹ́ ní sọ̀rọ̀. Àwọn ará Nàìjíríà ní Tinubu ni. Àwọn ọmọ Nàìjíríà náà ni. Nǹkan tí mo máa sọ pé alábòsí ló yọ lóbi. Àwọn ọmọ Nàìjíríà ní Tinubu ìgbà wà láàrin ọmọ Nàìjíríà. Ta ló nídìí ni mo béèrè? Ta lẹni tó nídìí nígbà yẹn? Simple question. Mo ní gbogbo wa ní. Ẹ̀yin wo ni? Ẹ̀yin wo ni? Àwọn ọmọ Nàìjíríà ṣáwọn ọmọ Kotonu ló lọ lórí àbẹ̀rẹ̀ ọmọ Kotonu. Tinubu yẹn ó ń pẹ́ òṣèré dáwọ́ ẹ̀rí pé alábòsí. Tinubu wà lára wọn. Is a opposition leader. Níṣẹ́ pé ó wà lára wọn. Tinubu gangan ni the main problem. He is part of it. He is the leader. Náà Tinubu yẹn wá ń bẹ̀ wá ní ká má challenge ẹ̀. Bàbá mi ní ká má challenge ẹ̀. Ẹ ní sùúrù gbogbo ìgbà yẹn náà ṣe protest tó ń káàkiri everywhere ní gbogbo àgbá ní gbogbo Nàìjíríà. Náà Tinubu wá ń bẹ̀ wá sọ pé no anybody tó bá ṣe rally àbí kankan báyìí terrorism àti ẹ̀fẹ́ lónìí. Why tí Tinubu fi ṣe tó yẹ pé olóhùn against àwọn tó wà bẹ́ẹ̀ before tẹ̀dẹ̀ sí support pé nǹkan tó ń ṣe yẹ nǹkan tó dáa ni. Ìyá mi. Kó ṣèyẹ rẹ̀ bọ̀ sí wọn. Àyọ̀ mi ibi kan ní láti jọ àìsíkẹ́ ọmọ yìí. Ìjà alámùkà ọmọ ọjà. Àṣẹ Èdùmàrè. Mama Roya. Yìí sọ pé Tinubu dáa. Ó yẹ kí n máa mú wò pé ibo ni gọ́ọ̀mẹ̀ntì wọlé ẹ̀jẹ̀ má jẹ́ ká gbé lọ sẹ́yìn gidi ká tẹ̀ bẹ̀rẹ̀ ní 1999 tá bẹ̀rẹ̀ ìjọba tuntun yìí. Gbogbo ọmọ ìlú ló máa ń pariwo pé kò dáa tí kan bá ti lọ wọ́n máa sọ pé ilé ètò lọ yẹn làwọn ń fẹ́. Irú èèyàn tá a jẹ́ nìyẹn ní Tinubu dàbọ̀ àṣọ náà. Most of àwọn tó lọ yìí la rí nǹkan tó ń ṣe. Adé sọ pé kẹsàn nǹkan méjì. Tí nǹkan méjì tó yẹ pé àwọn mẹ̀kúnnù bíi ti àwọn abáyé tá à ń jẹ àǹfààní ní ọ̀rọ̀ Tinubu tó ti lọ sí second time. Kí nìkan tó ṣe náà tó lè ti continue as a new bẹ́ẹ̀ pé mò ń gaslight àwọn ọmọ Nàìjíríà ní kábàárì ìṣàkóso mo yà jẹ mí. Ní nǹkan tí ò jẹ́ ká lọ sí ìlọsíwájú ní pé the way of life of us in Nigeria bá ṣe ń lo ìgbésí ayé wa ayé Nàìjíríà ò ní dá bá ṣe ń lo ìgbésí ayé yẹn. Mo ní Tinubu dá báyìí mo ní Tinubu ń gbé àwọn ìgbésẹ̀ kan ló. Ṣé mọ̀ pé irú ẹ̀yin ń ṣe rí pé nǹkan tó ń ṣe ò dáa
but ẹ ṣì ń support ẹ pé ọmọ yín ni ẹ fẹ́ filẹ̀kẹ̀ sí. Ìjọba yín fẹ́ sọ fún yín pé òun gan ò ní ìdìlẹ̀kẹ̀ yín ẹ̀dẹ̀ ní dandan lẹ́fẹ́ fún sí díẹ̀. Ìyá mi lè fọ̀rọ̀ sí mi lẹ́nu láti sọ. Mo ní Tinubu ń gbé àwọn ìgbésẹ̀ kan tí àwọn ìlú tó dàbí tiwa máa ń gbé kó tó dípa ayé wọn. Òun ló jẹ́ kí n máa rú ti fún Tinubu. Ìgbésẹ̀ wo ló ń gbé láti Èkó tó gbé débi tó wà yẹn tó ṣe gbé gbèsè tó dẹ̀ mú gbogbo ọmọ Nàìjíríà gbogbo wọn tó mú yàwó káàkiri àgbáyé tó dẹ̀ gbé ó ń gbé gbèsè àwọn tó jẹ́ pé àwọn tó lè fi dí ìgbòho ló dá àwọn billionaire tó yẹ pé àwọn náà control àwọn tó wà educated ní Nàìjíríà ìgbésẹ̀ wo ló ń ayé tí wàá ṣe rí nìyẹn àní tó jẹ society wàá ṣe rí nìyẹn àní tí pity àní láti change. Ẹ̀yin tẹ́ káàkiri tẹ́ support ẹ̀yin gangan ni problem Africa. Àwọn gangan problem bàbá ẹ̀. Yes, ẹ̀yin because Tinubu fúnra ẹ̀ gan kò lè defend ara ẹ̀ nìkan tẹ́ ẹ̀ defend ẹ̀. Ansa tẹ fẹ́ gbọ́ lẹ́nu mi. Mo ti sọ fún yín pé Nàìjíríà ò dábọ̀ kí àwọn ọmọ Nàìjíríà báyìí tó fún mi ní dátà pé ibi táwọn ọmọ Nàìjíríà ti sọ pé ìjọba èyí kà ní òun ni mo fẹ́ ni mẹ́fẹ́ kẹ́ dúró síbẹ̀ òbí. Wọ́n ti dá alátẹ̀yìn wá kájà máa wò kó máa bàjẹ́ sí ká máa ní ọ̀gá kó máa bàjẹ́ sí kó máa bàjẹ́ sí. Wáyé ìgbà kọ́ lọ sí ibì kan lọ sí Èkìtì wáyé kan mú padà síbi kan lọ síbẹ̀ mẹ́jọ ọjọ́ Èkìtì. Mo bá jí mi bẹ́ẹ̀ ni. Wọ́n ti máa gbé ọgbẹ́ nìkan tó ẹ support Tinubu. Gbogbo èyí tẹ́ ẹ support Tinubu náà pátá Nàìjíríà ti gbé. Society yẹn nìyẹn wọ́n ń jíra wọn gbé ṣé ìjọba ló ti doyo society yẹn nìyẹn kò sí ìlú tó ti ní kíkẹ́ fà kò sí ìlú tí wọ́n ti jíra wọn gbé bọ̀ kí Nàìjíríà ó ti dáwọ́ lọ fly. Kí ni bàbá ìsọ̀ báyìí? Ìlú wo Nàìjíríà tó ti jíyàn gbé? Ìlú tí mo wà jẹ́ mo ní ẹ̀ ń jíra yín gbé tí bá lọ sádó bá yé èyí kúlé bẹ̀ náà ara ibẹ̀ la jí mi gbé so mentality yẹn sí. Kí ni ẹ̀gbọ́n kan tí Tinubu porúkọ wọn ni? Ẹ̀yin là ń pè pé oúnjẹ wa gbọ́ngbè kan náà kí ni Tinubu porúkọ àwọn ọmọ yẹn àwọn ọmọ ẹ̀ tó ń jiyàn gbé kiri ẹ̀dẹ̀ wa sọ pé àwa là ń jí wọn gbé. Ó ní àwọn trouble maker ṣé nǹkan tó yẹ kí president of Nigeria sọ níyẹn náà tó yẹ pé àwọn tó ti jẹ́ àwọn tó gbé ìyàwó tó gbé gbogbo wọn. Wọ́n láwọn ọmọ terrorist ẹ̀ fún wọn lórúkọ mi ẹni bandit wọn. Ẹ̀dẹ̀ wa ní kó máa support irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ní trouble maker ó ní trouble maker ló pè wọ́n náà. Nonsense. Ẹ̀dẹ̀ sí support irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sọ pé àwọn kan ló ń jí ọgbẹ́. Mi mo support MSC gbogbo platform tí bá ti lọ mo rí ọ̀rọ̀ tí mo máa ń dúró sí. Mo ní mo support policy tó ń tèkì tó máa gbé Nàìjíríà kúrò nínú. Ẹ má jẹ́ kán ṣàdúrà fún yín pé ibi tí bàbá bá ṣe dé Nàìjíríà ayé yín rí bẹ́ẹ̀. Màá ṣàmì àmì àbárí ó gbé mi kúrò nínú ẹlẹ́sìn ni ó gbé mi kúrò ní isolation center kó jẹ́ mi báráyé mu Nàìjíríà ti báráyé mu ẹ ti ń báráyé ṣe. Àmì ó dẹ̀ máa ń gbé lára pẹ̀lú. Nàìjíríà ní pass tí bá fẹ́ kí n fún yín ní analysis máa fún yín kí ló fẹ́ mọ̀ ṣó ní data tó fẹ́ fi compare. I just support Tinubu but I have some data that make me know the way forward. Most of people ti pẹ́ tó tẹ̀sùpẹ́ ní data. Ní bàbá yìí olómi tútù nìkan tó Tinubu fẹ́ máa ṣèjọba lé lórí gbogbo àwọn dátà lórí social media. Ló ti bàjẹ́. Olómi tútù. Bàbá mi. Jẹ́ ká sọ̀rọ̀ yẹ́ kí màá tiẹ̀ sọ̀rọ̀ one on one this time around. You only tell people here that you don't support Tinubu. All your ideas let me say all your ideology support Tinubu. You know that. I support because some reform that nobody ever. You are psychologically defending him through your expression. Some kind of way, yes. Thank you. You see, if you look at the situation, really, we are not in Nigeria, but we in the diaspora we defended people than people living there. Do you know why? Do you know why we diaspora are defending people there? Because we are feeling the heat. What people are passing through over there. Hey, people don't know. You don't know. Actually, gbogbo iṣẹ́ tá à ń ṣe àwọn la fi ń bọ̀. Exactly. Ṣé kí n sọ̀rọ̀ kan fún yín? Ara ò kan àwọn tó wà ń létò àwa. Because ta ló máa gbọ́ dùálà dùá nàbì
afọmọfàyà fi family sílẹ̀ tó ti yé yín ojúmọ́ kan somebody like mọye call tí mò ń receive ẹ fẹ́ ká máa sọ̀rọ̀ nísìn tó yé yín ó yé mi now ẹ wá ní Tinubu ń ṣe dáadáa in some aspect àwọn ibi ara wa kọ́ ọmọ sí school àwa là ń sanwó school wọn àwa là ń sanwó oúnjẹ là ń sanwó wọn ṣe bá wọn ṣàwọ we felt concerned than what you are saying. Ṣé gẹ́tì tí mo sọ sí? Mo ń gbọ́ yín bàbá mi. Now, kí lẹ fẹ́ ká ṣe? Kí lẹ fẹ́ ká sọ? Ṣáà ní kan wá, ṣáà ní sọ̀rọ̀, ṣáàdúrà là ń ṣe fún Tinubu. These people have a government, they have a president. Gbogbo nǹkan ló fi ní wọ́n lára nínú ilé yẹn, kò sí ná. Ọ̀pọ̀lọpọ̀ náà wọn iṣẹ́ ọwọ́ náà kọ́, kò sí ná tá a fi ṣiṣẹ́. Ṣé yá kan pariwo kò sí ná ọ̀pọ̀lọpọ̀ mọ́ the value of electricity in the country. A country like Nigeria, kò sí yẹn education ò tà mọ́, akọ̀ràn dúró àwọn ọmọ lọ. Iṣẹ́ ọwọ́ lọ̀pọ̀lọpọ̀ wọn fi ń jẹ kán lọ tàjà kan ṣe. Tẹ bá lọ wo average, even more than average, nǹkan tí àwọn èèyàn fi ń jẹun Nàìjíríà iṣẹ́ ọwọ́ ni. Wọ́n ní ìdí iná, ẹni kan lọ ra generator, ẹ fẹ́ fún wọn pa lọ́rùn ṣá, ẹ fẹ́ pa wọ́n. Ẹni kan tó lọ ra generator, wọ́n ra generator bó kò sí ná, ẹgbẹ́ epo tún skyrocket. Ìlú tí epo wà. Let me tell you one thing, olómi tó tọ́jú ká ẹ farabalẹ̀ fún wọn gbàgbé o. Now ẹ máa gbọ́, ìlú tèmi wà yìí, ẹ jẹ́ kí n sọ kan fún yín, wọn ò ní nǹkan tó ń jẹ́ mineral resources tẹ́yìn ní tó yapa. Ìsìnkú wọn ni mo ní o, nínú bó tí Nàìjíríà ní, ìlú tèmi wà tí èmi tí mò ń sọ̀rọ̀ wà, kò sí tó jẹ́ pé ẹyọ kan tó ń pè ní mineral resources. But we are living good life here. We are living good life here without no complaint. Ẹ̀bọ̀ra kọ́ ló ń ṣòro ní wa níbí o. Eégún kọ́ òkèlè ń ṣòro. Ṣé ń gbọ́ mi yé? Wọ́n ń ṣe ojúṣe wọn fún sísè. Ìlú tí mo wà yìí lásán ògbúdọ̀ gbà tí wọ́n jáde níjọ́ kan tí wọ́n láwọn fẹ́ protest. Wọ́n ti sáré bọ́ ẹ̀dùn ọkàn wọn. Wọ́n ti ṣe protest. Kì í ṣe pé wọ́n protest pé nǹkan kò ní ṣe wọ́n bí wọ́n protest. Wọ́n ti sáré parẹ́ kí ẹni kí náà fẹ́ kí náà ṣe. Wọ́n ti fi antimóògùn sójú ìjújú rán. Ṣó ti yé mo wí ni? Wọ́n ti focus sójú ìjújú ní kíá. Protest ti lọ everything ó ti kásẹ̀ ńlẹ̀. But ní Nàìjíríà, èyí máa yọ̀ wọ́n ti wọ́n ẹ̀ tó pa wọ́n ti pọ̀ jù. Àwọn tó protest ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ lẹ máa rí jọ́kejì ní títì. Kò sẹ́ni tó máa fọ́. Táyà á tẹ̀mọ́lẹ̀ tá a tó fi gbẹ. Oh my God! Ẹ̀dẹ̀ nìkan náà ń dáríjì yìí. Ẹ máa gbọ́, ẹ̀jẹ̀ ti pọ̀ jù ní Nàìjíríà, ta ló kọ̀ ọ̀sẹ̀ ìjọba. Ẹ̀jẹ̀ náà fi ń jẹun, ẹ̀jẹ̀ lówó tí wọ́n ń ná. Owó ẹ̀jẹ̀. Ẹ lọ ka Báíbù dáadáa, ṣe rí ìlú tí wọ́n bá ti ń ná owó ẹ̀jẹ̀ bá ti parapọ̀ mọ́ lẹ́jọ́mọ́ ni wọ́n, ìlú yẹn ò kí ń tòrò, owó yẹn ò kí ń tóná. Ẹ lọ ṣàkíyèsí, tí bá fún ní 1 million lónìí ní alẹ́ yìí, kó tó tó aago 12 náà, ẹ̀dá owó yẹn padà, ẹ má ti ná. Ẹ rí pé owó yẹn bẹ́ẹ̀ lè kún nǹkan bí 100 naira sí yín lọ́wọ́ mọ́. A ti di níná. Torí bí owó yẹn ṣe ń wọlé, àwọn àjọ̀nú kan bá owó yẹn dọ́wọ́ yín. Ẹ tẹ́tí gbọ́n tí mo sọ fún yín lónìí, gbogbo yín kẹ́kọ́ sílẹ̀. Àwọn àjọ̀nú kan tẹ̀lé owó yẹn wọlé, nǹkan bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, á gba owó yẹn lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ẹni tó jẹ́ lówó tá a béèrè owó yẹn ń gbé yẹn gangan, ẹ rí pé nǹkan kan ṣẹlẹ̀, ọlọ́mọdé àti bóyá àdáràn àbí nǹkan kan ṣe, á dẹ̀ máa gba owó yẹn lọ. Lẹ́yìn náà finance kẹ́kẹ́ ànámà ní kúrò àbí máa fún ní 1 million, 100 naira ló máa kù síbi ìwọ lóyún kíni. Bẹ́ẹ̀ ni àwọn àjọ̀nú tó wà ìjọ ti parapọ̀ mọ́ wà àjọ̀nú. Owó tó mọ́ Nàìjíríà ló kọ́ tó owó tó ń ti abroad wọlé sínú Nàìjíríà. Kò sówó tó mọ́ o. Owó wọn ti gọ́mọ ọlọ́mú ṣòwò, wọ́n ti gẹ́sẹ̀ lẹ́sẹ̀. Bí bàbá gan sùn lẹ́sẹ̀ ọmọ yẹn ṣọ́ kí bàbá yẹn sùn, ó lè fi kó sínú omi fún kó sùn, kúrò pọ̀ ẹ̀ ló ń wá, ó fẹ́ lò ó. Ọmọ mórí mọ̀mọ́ ẹ̀ ó gé fáwọ́, ọmọ tó mọ̀yàn láyà ẹ̀, ó lọ fi ṣòwò nìyẹn. Náà ọmọ mi tí òjú gọ́bí 20-25 years, wọ́n gun mọ́tò 50 million. Ìjọba béèrè bó ṣe rówó ní títì, ọlọ́pàá ọ̀dàdó kó béèrè fún òun ló ṣe. Ogún olùgbé lọ́wọ́ bàbá ẹ̀, ilẹ̀ wo ló tà, ìbò ló ti rówó. Ọmọ yẹn á tún afúnlọ́pàá lówó ń lọ ní tiẹ̀ nìyẹn. Ẹ lọ wò wọn ní club káàkiri. Àti ní boyfriend dọ̀ràn nísìnyí, bó ní boyfriend ayé ẹ ti bàjẹ́. Ó ní girlfriend ó ti kú tán. Bóbìnrin sùn, kádàrá ayé ẹ ti lọ, wọ́n ti lò ó nìyẹn. A máa bá dáadáa káàkiri, ó ṣòbòdó. Orí ẹ ó ti finish. Ó kú kó máa tọrọ bàtà kí bàtà ẹ máa jẹ iṣẹ́ fàyà láì ya wèrè. Ó máa fi ẹwù rìn títì. Irun orí yẹn tó ń ṣe jẹ́rìí tẹ́lẹ̀ àwọn àdì dáadáa, á di bọ̀bọ̀ sí. Ẹ dá mi lóhùn, ṣáyé nìyẹn. Ìlú ti dàrú ẹ mọ ní. Ẹ ti náwó ẹ̀jẹ̀ yẹn lẹ náwó wò.
àwọn òkú wọn ìtàn ti pa láì dídì lóṣì tó ti fìbọn pa ìtàn fàdápàtàfọ tó dúgbò ẹbí ẹran ẹni fáwọn yẹn náà lè sùn ni wọn lè sùn ọjọ́ wọn ò pé olómi tútù ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ wọn máa ń wà létí kí ní ìtàn gbọ́ prógrámù wọn àmọ́ ìpínyàn sọ̀rọ̀ àkànmọ́ra ni nà ó bọ́ọ̀bù yìí lówó owó yìí ò pẹ́ lápò yìí ó ti di nínú nǹkan ká jẹ́ gbogbo ẹ̀ wá ń di wọ́ọ̀lù kọ́ ọ̀hún jẹ́rìí pé wọ́n ajẹ́ kí n sọ̀rọ̀ fún yín o ẹ̀gbọ́n lẹ́nu èmi ni mo sọ orí platform kẹ́ ẹgbẹ́ lónìí àwọn politician tẹ́ ń wò yìí àwọn gan fúnra wọn àwọn ni nationalist ẹni lọ́nà wo ẹbí mi olùsíjú ẹni lọ́nà wo lọ́ fi jẹ́ nationalist. mo ń bèrè ó yà lọ́nà wo. ẹ ṣe sà ẹ máa gbọ́ àwọn làwọn ò pa àyàn rí bọ́sẹ̀ tó bá gbé wọn léèrè kí wọ́n tó lọ gbàpọ̀ tí ìbò bí bàbá wọn ò lọ ṣàkíyèsí àwọn politician ìyàwó á kú àbí kọ́ mọ̀ wọ́n máa da tọ́ sára wọ́n lè ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn tán dájú wọn ẹ lọ bá wọn fowó kí bróda yín kan kó di politician lónìí kò lè dáṣì yín lówó ẹ̀rọ kọ́lẹ̀ ní wọ́n sọ fún yín ó fọwọ́ gbà yàgbé níbi tẹ̀ bá ń gbọ́n bẹ̀ yẹn ẹ lọ bá bróda yín tó jẹ́ politician tó di senator kó fẹ́ ló kò lè fún yín ẹ mọ̀ dí ìwọ náà olómi tútù gbàkọ̀ bí ọmọ ẹ kó lọ fi ṣe nǹkan òfìkí kó máa wa tọ́ sáyà ó mọ ibi tóun ti ṣọ̀nà bó ṣe dáa fún òun gan fúnra rẹ̀ irú ẹni yẹn ritualist ni ẹni tó dépò tán tí mọ̀ ẹ̀ kú tí bàbá ẹ lọ láì tó ọjọ́ ó rí ẹgbẹ́ náà ẹdùn ni ọgbọ́n ló ń dá sí nǹkan ẹlòmíì náà rí mọ́lẹ̀ láàyè ó lè di tó fẹ́ lọ ṣẹ́tìrí nǹkan ṣẹ́tìrí bọ̀daràn ni ó ń dára ẹ̀ mọ́nú gbogbo wọn òun náà ṣe ń ṣe bótìbòtì bárabàrà tá bá ń gbọ́ máa sẹ́kọ̀ọ́ tọ́lọ́mọkùnrin sọ ọwọ́ wọn ò mọ́ ìrẹsẹ̀ wọn mọ́ ti fìyàwó di wọ́n ti fọ́mọ di ó ní wọn ṣe ń ṣàánú èèyàn náà ti ṣàánú yín Nàìjíríà ọ̀dájú ni wọ́n ti gbẹ̀mí àìmọye ẹ̀mí ẹlẹ́mìí wọ́n ti gba ìmọ̀ye ẹ̀mí ìtìkùtì yẹn ló ń tì wọ́n náà ṣe lè ṣàánú aráàlú mọ́ ojú wọn ti dì àfikún náà ń gbàkóso ṣe get ọ̀rọ̀ mi Nigeria is no more a country a lot of things is going on in our society over there mi ò lè tàn yín wọ́n ti fi àìmọye èèyàn sínú ìdè ọmọkùnrin mi ń lọ pàrífọ́ àgbàdo ṣùkú ní ṣùkú àgbàdo tó ti jẹ tán ọmọbìnrin mi ń lọ ìgbésí ayé ò lè dá mọ́ wọ́n ti lò ó ẹ̀kan péré náà bá sùn wọ́n dẹ̀ fún lówó kádàrá ẹ̀ ó ti gbà á ohun tí wọ́n ṣe lè ṣe nǹkan kan mọ́ nìyẹn á dẹ̀ máa bá bó ti bò tí káàkiri ojú lásán lẹ́pẹ́ ni ọmọ tẹ́bi ń pa tí wọ́n ní kó wá gba bí wọ́n ti kó wá gba 500,000 kan bá sùn lẹ́ẹ̀kan ṣẹ́rù òbòun náà wọ́n dẹ̀ fún lówó yẹn tòótọ́ wọ́n lè gbé mọ́tò sí ìdìgan mọ́tò tuntun inú adẹ̀ dùn alóhùn ti bá politician kan pàdé ìyẹn ti finish ẹ̀ sister mi I'm telling you the truth I know what I'm saying. Òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín ẹ jẹ́ kí n tó gbẹ́jà yín sí nǹkan nísinsìnyí ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín sister queen ṣe ẹni ọmọdé ẹni tó bá bí ilé babaláwo tí ò bá gbọ́n kò lè gbọ́mọ́ láyé ẹni tó bí ilé wòlíì tó jẹ́ pé wòlíì ni bàbá ẹ̀ á rí ẹrú àwọn èèyàn tó ń wá sílé bàbá ẹ̀ iṣẹ́ tó ń bá wá ẹni tó bí ilé babaláwo ó ti yẹ yín tó bá ráwọn tó ń wọnú ilé àwọn máa ṣe o àwọn ọ̀rọ̀ kan àti ìbá sọ́nbí lálẹ́ kò dáa ẹ̀jẹ̀ ń dákẹ́ ó yẹ yín ẹ̀jẹ̀ ń dákẹ́ ayé wa ò ní bàjẹ́ àníṣìírín o orí wa ò ní burú o wọn nílò àmọ́gbà o ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ńlá ń bẹ̀ yẹn o Nàìjíríà ti lọ I know what I'm telling you Ọlọ́run ló lè gbàkóso so olómi tútù stop to be defending these politicians they are not good they are not good they are not good they are not the kind of people that should be ruling us tó ti yé yín ó tọrọ ni mo sọ ń bí lónìí ẹjọ àyè wà fún anybody náà láti contribute. ẹ ṣe gan bàbá mi you say nothing but the truth. Bàbá mi, ṣèbí ẹ̀yin lẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo sọ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà lẹ ti mú jáde. And you still repeat it. You say nothing but the truth. Èmi dẹ̀ ní ẹjẹ́ bí inú mi ti wá dùn báyìí pé àwọn èèyàn ń gbọ́ mi. Mi ń defend anything government or anything Tinubu. Ó ní nǹkan tó máa ń ṣẹlẹ̀. Ẹ̀ṣẹ̀ mọ́nú mi dùn sí gan báyìí. Èmi ò defend. Wọ́n máa ń mọ stáàdì mi wá ní ibo ni mo jẹ̀ sí. Màá ní mo ò defend Tinubu, mo ò dé defend anything. Nǹkan tèmi máa ń sọ ní pé oríṣiríṣi ìjọba lèmi ti rí. Bọ̀ àwọn ọmọ tèmi dẹ̀ máa ń pàdé bí àwọn ọmọ tó ju wọn ká láti 1999 síbí ni. Èmi wá wò pé gbogbo àwọn nǹkan tá à ń lò wọ̀nyí ìgangan ní gbogbo wọn society wa ti wà polluted. Preaching tèmi nìyẹn pé ẹ jẹ́ kí gbogbo wa ní change of mind. Ẹyọ kan tí mo máa ń bá wọn jà fún nìyẹn. So tó bá ti wá sórí gbogbo nǹkan tó ń kó jáde yìí o òbí o dis o èmi sọ pé kò sí ilé tí mo believe nínú wọn. But the devil you know is better than the angel you know. Wọ́n ti di olóògùn, wọ́n ti di babaláwo, wọ́n ti dọmọ court. Society ò dùn mọ́. Ibi táwọn yẹn ti máa ń. Society wa wà dangerous. Very bad.
bàbá mi ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín irú mi báyìí kò síbi tó wù mí gbé ní gbogbo àgbáyé mọ́ ju Adó Èkìtì ni mo máa ń sọ ní gbogbo ibi tí bá dínú kò síbi tó wù mí gbé ju Adó Èkìtì. àti travel lásán dangerous kó má ṣe mo mọ́tò bá wùdí wọ̀. máa gbé nílùú tó yẹ gbé mi lè start mọ́tò mi kí sáré drive lọ sí Èkó fúnra mi kí n drive lọ sí Àbújá. I can't even drive 4 hours. Why? Society polluted. Coastal Road wà ń bẹ̀. Coastal Road wà Kóòsà wo ni máa dárúkọ ta ló ń sọ̀rọ̀ kóòsà ẹ̀kọ́ dákúdákú wo ló ń sọ̀rọ̀. Ẹni sùúrù ṣọlọ mi tún fẹ́ sọ fún Coastal Road Ògbà Èkìtì ẹni sùúrù. Coastal Road Ògbà Èkìtì. Ògbà Èkìtì. Ṣó gba Oǹdó? Ó gbọ́ Oǹdó yẹ ọmọ mi tó dẹ̀ gbà lónìí. Ẹni sùúrù tẹ́ bá ti sáré drive wọ Oǹdó ẹ̀dẹ̀ gbà bẹ̀ ẹ ti drive. Ẹ mọ̀ pé tí mo máa ń sọ fún yín bẹ́ẹ̀ mọ̀ nǹkan tó bá ti sọ pé nǹkan Oǹdó èwo lè Oǹdó tó súnmọ́ Èkìtì ṣé mainland Oǹdó ló gbà ní àbí ibo ló gbà lóǹdó ibi tó gbà lóǹdó kò sí kan tí mo fẹ́ lọ jẹ́ ń bẹ̀ sorry to say. Èjìkúlé Oǹdó nígbà èmi. Ibi tó gbà kọjá lóǹdó tí máa ń sọ pé Oǹdó mainland is different from river side Èjìkúlé àwọn Oǹdó. Àkójẹ́ dandan kó wúlò fún wa a máa táàpù lára ẹ̀ ní kò gba ọ̀dọ̀ wa kọjá. Ẹ gbọ́dọ̀ ra kọjá. Kò gba ọ̀dọ̀ wa. Olómi tútù. Ṣáwọ̀ tí lára ọmọ Nàìjíríà ni. No, ibi tó yẹ kó gbà kọjá kò sí wàhálà tó bá ti gba àwọn ibi tó gbà kọjá yẹn tó bá ti gba àwọn ibi tó gbà kọjá yẹn àwa máa táàpù àwọn. Kí ló dé tẹ wá ń complain pé ẹ lè drive 4 hours? Kí ló dé wá ń complain? Àṣé dandan ni ṣé Coastal Road ní gbogbo ìlú tó ti ń drive 4 hours ń gbà ni. What of mainland? What of normal land? Ṣé dandan ni kí n gba coastal ni? Ọlọ́run tútù ọ̀rọ̀ yín ò yé mi o. Èmi ò lè drive 4 hours torí ẹ máa jí mi gbé ẹ máa àwọn ìyá oníyà tó tán. Àwọn màmá onímàmá tí ò lè rìn tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ ń jí wọn gbé. Ká tó wá sọ pé èmi kò dàbí mo ti lè gun mọ́tò ayọ́kẹ́lẹ́ kò dáa ní Nàìjíríà kẹ́rù bí a ti lówó wà lọ́wọ́. Ẹjẹ́ ń sáré ká nǹkan tí mo tún ẹjẹ́ ń sáré sọ nǹkan tí mo investigate léni fáwọn èèyàn. Bàbá fẹ́ rà láàdì tó ń jẹ́gẹ̀ láàdì tó ń mọ bàbá mi ló sọ̀rọ̀ tó tí mò ń respond. So bàbá mi mo defend Tinubu nígbẹ́ inú mi wá dùn pé ẹ gbọ́ mi léni díẹ̀. Ó dẹ̀ gbaru yín láti gbọ́ mi. Nǹkan tí èmi máa ń defend ni pé gbogbo àwọn yẹn mo ti lóríṣiríṣi ìjọba Nàìjíríà. Bọ̀ àwọn tó tún wà ńlẹ̀ for now mi rí ìgbésẹ̀ kan tó yes insecurity ti improve ó ti bad ju ti tẹ́lẹ̀ lọ. Iná tí Tinubu promise kò tí mú wá. Gbogbo wọn yẹn kí ló fẹ́ fi campaign I don't know but iye àwọn ìgbésẹ̀ kankan tó ń gbé tèmi as an international man tó tí mo lajú tí mo ti rí bí àwọn ìlú tó wà nígbà àwọn ìlú tájọ wà lójú ẹgbẹ́ bó ṣe ń jáde kúrò nínú irú ipò tá a wà àwọn ìgbésẹ̀ tó máa ń gbé Tinubu gbé 1 or 2 tí mo dẹ̀ rí pé that's a way forward. Àwọn ìgbésẹ̀ yẹn lèmi dẹ̀ ń sọ pé for someone to unify our currency for our currency bàbá mi mo máa ń lè debate wọn previously 15 years to last 4 years owó wa paper lásán ni paper ni àwọn èèyàn máa sọ pé èlò ló ń ṣe it's not about how much you exchange rate it's about the purchasing power what can the currency do before businessman lèmi mò ń trade ní Asia to Africa mò ń trade ní North America to Africa ṣe ìgbà tí ò da yẹn mo jẹ́ ń bẹ̀ bàbá mi mo jẹ́wọ́ lórí platform yìí nǹkan tí mo jẹ nígbà tí currency wọ̀ ọ̀dà òun náà fi ń pè mí ní olówó Western Union wọ́n ọmọ túmọ̀ ẹ̀ mo jẹ́ ń bẹ̀ out of that floor ìgbà tó ń tẹ̀ block ẹ̀ mo inú mi dùn way forward ni it's a way forward we don't have currency before a nation without currency cannot go anywhere mo dẹ̀ rí ẹ̀yọ̀ kan ẹgbẹ́ wọn ti fix ẹ̀ tíìmù tó ṣe yẹn tó dáa fi ní owó yẹn pé no it's a good torí àwọn tó jà for that not to be done. Àwọn kàbá tí ò fẹ́ kó di ṣíṣe tán dẹ̀ rí ṣe mo ní this is a man with a decision I will support this kind of a man to pursue a goal that's the only way forward for a nation if you don't have currency how can you move forward Tinubu make us have currency now but tó bá máa sọ bẹ́ẹ̀ wọ́n á ní èlò náà ṣẹ́ dọ́là ńgbà tó dé lóló this is the reality of your currency now this is the reality and you will trade with that forever. Mo ń gbọ́ náà sọ mo ń gbọ́ dáadáa. Mo ń gbọ́. Percentage mélòó èèyàn mélòó percentage mélòó ló gbogbo tó ń sọ yẹn based on percentage ló máa ń jẹ́sẹ̀ tó lè favour lẹ́nu tó lówó yẹn dáadáa lọ́wọ́. Bàbá mi kì í ṣe ẹni tó lè favour ẹ jẹ́ kí fún yín ní assignment gan. Gbogbo everybody kan. Ẹ jẹ́ kí fún yín ní assignment gan. Bàbá mi ẹ jẹ́ kí fún yín ní assignment gan. Ṣé ẹ rí bàbá mi ẹ jẹ́ kí fún yín ní assignment gan kẹ́ ẹ ṣe assignment ṣe rí àwọn ọmọ ìbò wa
tó máa ń ṣe import and export rí tó ń complain nípa currency yẹn ẹ má tètè ká gaslet ṣe rí wọn rí. wọ́n complain olómi tútù ẹni sùúrù. no mo ní ẹgbẹ́ wọn ṣe rí wọn rí I'm a part of them abájọ ṣe rí wọn rí wọ́n àti mọ́rí bàbá mi ṣé mo àwọn tó ń jìyà kìíní yẹn dúró owó bàbá ṣé mo àwọn tó ń jìyà kìíní yẹn àwọn masses àwọn ọmọ ìlú ẹ mọ problem Nàìjíríà dẹ̀ ní àárín tí wọ́n ra nǹkan. Salary is too poor. Pẹ̀lú bí Tinubu ti ṣe for reform wọ̀nyẹn, at least the minimum wage should be start from equivalent to $400. Èyàn tó bá ń lọ ní position tá a wáyé, at least minimum wage lówó náírà ó yẹ kó wá látòrí $450,000 for now. That is nínú ilé náírà ìjọba fi ń calculate fún which is not good. With the policy, you have to even if in that náírà ó yẹ kó bẹ̀rẹ̀ látòrí $450. Bí ìlú ṣe ń move forward nìwọ̀nyẹn. Bàbá mi mo fún yín ní assignment yẹn lè rí àwọn mẹ́bò tó ń ṣe trading yẹn torí fún kíni wọ́n ti adapt pẹ̀lú wọ́n dẹ̀ ti mọ̀ pé this is the reality. It's better you know the reality of your currency you use it to trade. Nírú ọ̀dọ̀ yín nísìnyí ẹ ra petrol per litre ní 1,006 bí nǹkan mú ṣe jọ. Mọ́tò tí mo ń lò from last year ẹ jẹ́ kí n sọ pé fún yín. À ń rà ní €1.8. Mọ́tò tí mo ń lò from last year hybrid ni hybrid. Ṣọmọye tó jẹ́ náírà. Ó ra ẹ jẹ́ kí n sọ kankan fún yín bàbá mi pa á ní complain lamẹ́ríkà ń bì. Mọ́tò tí mò ń lò from last year hybrid rí bàbá mi kò jẹ́ 45 rí kò jẹ́ 45 mo ra $45 ọjọ́ tí mo rà torí fún kíni wọ́n dẹ̀ nu máa ń bàjẹ́ kí ẹ mọ̀ pé gáàsì wọn bì á para ẹ̀ bọ̀ bí ìgbé báyà mo fẹ́ wọ highway mi fẹ́ máa ra epo anyhow so màá tún tẹ̀ máa tẹ̀ màá máa ta fúnra mi á máa para ẹ̀ máa dàtí ọ̀tún manually òun ni mo fi máa ń lọ 47 bọ̀ àná lánàá mo sì ra 72. Mo sì ra 72 lamẹ́ríkà tó tún sọ tó ń pariwo yìí mo sì ra $72 sínú gáàsì mi lánàá 72 èmi tí mi ra kọjá 47 rí gbogbo ibi níbọ̀ èmi ò tiẹ̀ kí n láìkí submission nípa Áfíríkà. Bàbá ìyá mi mò ń ra 40 bàbá ìyá mi mo ní mọ́tò pọ̀ náà mi fẹ́ sọ àwọn ìyá mi calculate mo ní ayé tí mo rà rí sínú ẹ̀ ní $47. ṣé minimum wage ẹyẹ tí wọ́n ta minimum wage Nàìjíríà ní ibi tó wà. èmi ò tiẹ̀ no mo fi ṣe sample mi tiẹ̀ láì kí n máa compare Nigeria with Western world ìyá mi torí mo la oríṣiríṣi àwọn ìlú kọjá so mo dẹ̀ mọ àwọn tẹ́ bá fẹ́ kí a nation like Nigeria to develop ẹ jẹ́ kí n sọ kankan fún yín Mr. Prince ẹ jọ̀ọ́ má bínú sí mi a nation like Nigeria tó bá fẹ́ lọ reform citizen ẹ má jẹ́ kí n parọ́ fún yín citizen ò tẹ̀ kí n lẹ́nu kò yẹ kí n máa preach irú kìíní wọ̀nyí tẹ́ bá máa mú àwọn Nàìjíríà báyìí tó bá fẹ́ ṣe example of Africa wọ́n máa ń sọ Rwanda ẹ wá bá ń bèrè lọ́wọ́ wọn who are you for the past let's say 20 years to talk in Rwanda. Táǹgù tèmi máa fi ń sọ̀rọ̀ nìwọ̀nyẹn o wọ́n ní leader yẹn. ẹ má máa sọ yẹn níbi táwa bá wà 20 years ago Rwanda tẹ́yìn sọ ó ikú gbogbo citizen wọn ní máa lé anybody tó bá ti pé 18 years for milk production. But do you know my point from that Rwanda? That cow, I know much about it. Do you know what is my point from that suggestion? Mo ní ìgbà tí president ti wọ́n bẹ̀ tó ní idea nǹkan tó fẹ́ ṣe fún wọn. Who are you there to go against him? Okay. Who are you? Baba mi, I live in a developing nation. To me, they like a developed world. Me like it. America, what the man saw, me like it. Developing nation, in Brazil, citizens don't win. In Japan, emperor win. In Indonesia, I spent almost 2 decades of my life in Indonesia. Government win. Somebody that need leader too good. Don't position around. Who are you to win? Okay. The Indonesia, the people of Bimavish example, there's nothing they call appeal in Indonesia. There's nothing like court of appeal. Baba, sorry to say, àwọn ọmọ wa tó ti kú ní Indonesia torí wọ́n lọ appeal. Mo ti rí ọ̀rẹ́ rí tó yẹ pé 10 years péré náà fún. O tó bá ti lọ appeal ní Indonesia wàá gba times 2 nǹkan tó fún ẹ̀yẹn. Tó bá tó sọ pé tó bá tó sá lọ lẹ́lẹ́kejì pé wàá gba times 2 tó bá tó wá sá lọ lẹ́lẹ́kejì pé ẹjọ́ ẹ bá mi dá padà sí ìkẹtẹ kọ́kọ́ fún mi 10 years tẹ́rọ bó pọ̀ jù yẹn wàá tó gba times 2. Up to the citizen. Former governor wọn lọ sẹ́wọ̀n ó fẹ́ lọ appeal president fúnra ẹ̀ ló ń sọ fún pé they don't have because they believe they position themselves. That's why the country is developed. They position the only government who wins.
In Hong Kong, government wins. But Nigeria, you want to develop it. I want to me reading in if I develop, if I compare Europe, America. In Nigeria. Eh? Tell appeal Supreme Court in Nigeria. Supreme order. Money law court. Money law court. Anything about the fuel, maintaining with your faith. Won't believe it because they are developing what the position around. Those are the experience from any developing country now. I can challenge anyone. You know, the Prince Jackie the Dry Sorolini, I won't continue marrying. You should go and support the government. But Nigeria, I know our mate. Brazil, Mexico, Indonesia, Philippines, Thailand. Those are our mates. Boy, lady, won't come and derive comparison. One mama, why Europe, America, to go be a job president in America. The system will rule. It's a system here. In Europe, it's a system. Because they are developed already. Joe, Mr. Olomitutu. Èyàn ló kọ gbogbo system tẹ́ ń sọ nípa àwọn Amẹ́ríkà. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí ò jẹ́ kí system wa work in Nigeria, ṣé ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wa ni? Number one. Ayẹyẹ brother mi, ẹjọ́ kẹ́ tó continue. Ta ni gọ́ọ̀mẹ̀ntì yẹn bí tí mo ti máa ní problem nìyẹn? Ta ni gọ́ọ̀mẹ̀ntì yẹn? Àwọn ará Ìgbò ni. Mr. Olómi, ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ dàbí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Tẹ́ bá wo years tí China náà gba independence, àwọn tó colonize wọn náà kì í ṣe pé easy fún láti bẹ̀rẹ̀. And then irú bí Tinubu ṣe dé báyìí. Number one, tó sọ pé ó promise wa electricity. Gbogbo owó tán yá ẹ tó wáyé pé iná ẹ̀rọ kọ́kọ́ stable náà. Ṣé ẹ̀ ń pẹ́ níbọ̀dọ̀ ní kọ́kọ́ complain wá rò pé ó wà visible. Tí iná ẹ̀rọ kọ́kọ́ stable 100% iná ẹ̀rọ tó dé náà. Àwọn èèyàn wá rò pé okay. Àwọn èèyàn kan wá rò pé iná yìí ó ti dé o. Everybody lè ọkọ lọ máa ṣe anything. Number one, nǹkan tó wọ́n develop ìlú, mo lè máa sọ fáwọn èèyàn. Iná is number one out of it because with electricity, àwọn èèyàn á dá company ilẹ̀. Wọ́n á lè ṣiṣẹ́. Nígbà tí 70% graduate bá ń ṣiṣẹ́ ọwọ́ tí ò sí ná, tó tún fún wa lówó epo tó wọ́n about 1,300 per litre. Bó lè yẹn ṣe fẹ́ survive? Ẹ̀yin ò lè survive, that is number one. Number two, ẹ̀ sọ̀rọ̀ pé Tinubu nípa owó value owó currency ò value. Káwọn pé value currency kì í ṣe ká máa ṣe exchange rate ní 1,000 plus eye tí ò bá ká sọ pé wà dì sí currency wa. Kò make sense. Number three, tẹ́ bá lọ gbogbo parasasta tó wà Nàìjíríà, kò sí 5-way tó function bẹ́ẹ̀. Yes, I'm coming. So, kò sí 5-way tó function bẹ́ẹ̀. Gbogbo everybody kan wá ń ṣe dáadáa. Gbogbo àwọn governors wa owó tó ń kó fún wọn tó yẹ káwọn aráàlú tó yẹ kó máa fi benefit. Àwọn yẹn náà ń kó pamọ́. Ẹ̀dẹ̀ ń support Tinubu. Ẹ bá bí Olómitútù pé country wo ni. Ẹ jẹ́ máa tí ìbí Olómitútù ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ ẹ̀ mú bẹ́ẹ̀ tọrọ náà. Ẹ máa bá ẹ bá mi bí wọ́n pé country wo ni wọ́n ra epo ní highest denomination wọn. Ẹ jẹ́ kí ó parí ọ̀rọ̀ wọn. Ẹ ní sùúrù. Tẹ́ bá wo. Ẹ ní sùúrù ọkùn tó ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ má bínú. Táàpù àdè support the live program látàárọ̀ tá a ti ń ṣe program. Please and please, ẹ jẹ́ ká support the live program. Ó máa help program tá a bá ń ṣe a lot. Ẹ jẹ́ ká support the live program wa. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà. Ká dẹ̀ tap ẹjọ́. À ń gbọ́ yín sà. So, tá a bá sọ̀rọ̀ nípa Nàìjíríà, nǹkan tó kàn dùn ni pé most people in diaspora wọn ò mọ nǹkan táwọn fèsì ní Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ nípa ọba Airbride, wọ́n sọ̀rọ̀ Coastal Calabar Highway pé wọ́n ṣọ̀nà. Nígbà tẹ́ lọ ṣe Almighty Road tẹ́ lè parí in 15 years tó yẹ pé lóòdù gan tó yẹ pé ó ń gba life lọ́wọ́ wa ẹ̀ bá wa fix ẹ̀. Ìyẹn ò ń ṣe solution láti kẹ́ fi kówó jẹ. Okay, ẹ remove subsidy, ẹ remove everything. Gbogbo tẹ̀ ń rí ibo ló wà. Tinubu ló yáwó jù ní gbogbo rẹ̀ jíìmù gbogbo àwọn tó ṣe president ní Nàìjíríà. Òun ló yáwó jù. Ó ti yáwó president bíi 3 léra tán ló 16 years. Ó ti yáwó yẹn. So ẹ̀ ń sọ̀rọ̀ pé Tinubu ṣe gbá, Tinubu ṣàwó. Kí ló ṣe? Kò ṣe anything. Health sector wa fail. Power sector wa fail. Education sector wa fail. Tẹ́wá wọ education in Nigeria, kò ṣe education go wa tà mọ́ ni. Kò tà mọ́, there is nothing like education in Nigeria. Àwọn èèyàn kan force àwọn ọgbọ́kọ̀ ẹ ṣáà kàwé. Education ò sí mọ́ Nigeria. Ṣé wọ́n ṣe brought àwọn Tinubu up lélẹ̀ ni?
Táwọn ẹ̀ ń fi àwọn Peter Obi ẹ̀ wé. I think it's actually going for you Peter Obi. We can believe that they are the same thing, but the thief is different from thief. Think about boss speech can Peter Obi leni. Or they challenge anybody in Nigeria. Call on when to jelo, what to parish on to jelo, or call on what is number one. I took on Tinubu particularly. I will make you want to go below. Even if no, if na Malu, I just to support Malu, you will be another thing to share. These people, they are very terrible human beings. They are very terrible. They are very wicked. Okay, any government about in times 10 to fi ṣe tó fi wọlé sí ìjọba kì í ṣe ìjọba gidi. Torí nǹkan tó yẹ kó máa kà pé báyìí ni pé mo ṣe lé iná lélẹ̀ ó ti tàn, ọ̀nà lélẹ̀ ó ti ṣe, ìgbà lélẹ̀ ó ti ṣe, omi lélẹ̀. Okay, good luck. Tawale lọ báyìí ṣé kò bẹ́tà báyìí. Buhari tán lé lọ báyìí ṣé kò ti wá bẹ́tà Tinubu báyìí. Okay, la wá ń sọ. Security wa ṣó ti wá end ni. Security wa kan ó kò ti wá terrible sí ni. Sir, most people don't want that diaspora wọn mọ̀ kọ́tà face in Nigeria. Honestly speaking, orí television náà ń wo wọ́n kàn bá gbọ́ speech bá pẹ́ ni. Mr. Alomi-Tutu, I'm from Ekiti State. Ẹ wá sẹ́kìtì. Ọlọ́run ṣe bí ọmọ Ekiti ní ìmọ̀ ìmọ̀. Bọ̀ ẹ wá sẹ́kìtì. The most trusted government mo ever had lọ́sàn ti bí mi sílé ayé. Báwo ni? Tẹ́wádé gbogbo adó báyìí pósítà ló fún gbogbo adó ló fún gbogbo Ekiti State. Everywhere wọ́n jẹ́ anybody campaign wọ́n jẹ́ anybody wọ́n ní any opposition Ekiti. Ẹ wọ ọ̀nà tí báwọn ṣe kò sọ́nà kò sí anything. Lẹ́yìn pé kàn ń gbowó. So ẹ jọ if there is anywhere in the one diaspora tá bá fi ń gbé television lẹ́ ń wò tó fi rò pé Nigeria is getting better. Our currency is good. Our currency is bad o. Our currency is bad. 2012 tẹ́ a fẹ́ lọ kàwé ní other country èyí tẹ́ máa ná gan. Lóòótọ́ ó difficult àti owó yẹn náà gbà yẹn. Ó difficult àti owó yẹn náà báyìí. Ìgbà tẹ́yìn lọ Amẹ́ríkà ló lẹ ná. Tẹ́ bá ní gbogbo àwọn other country fẹ́ wọ́n wá fẹ́ máa reject Nigeria torí bad government wá gan. Nígbà tí ọmọ táníkà ọmọ ló bá kó gbogbo àwọn tó Tinubu gbé níjọba ẹ̀ fún EFCC báyìí they are opposition. Tó ẹ̀pọ̀ ti bẹ̀rẹ̀ láti APC ni tó gbé APC tó gbé PDP tó gbé ADC tó gbé everybody àwọn èèyàn ní complain. So ẹ jọ̀ọ́ ẹ má máa sọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì Tinubu létí àwọn èèyàn ebi ń pa àwọn èèyàn gan. Ebi ń pa àwọn èèyàn people cannot afford a daily meal. Wọ́n lè afford ẹ̀. Táàdà ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa wọ̀. Okay. Gọ́ọ̀mẹ̀ntì wa ló fi most of the sínú danger. Tony, thank you, sir. Tony. So ẹ jọ̀ọ́. How many countries ló ń fi highest denomination wọn ra epo? Make summation. Make summation. Ayomex. Mo ti fẹ́ sọ lẹ́ẹ̀kan. Ibo ni wọ́n ti dé rí kí tó dá ẹ lọ́hùn? Ibo ni wọ́n dé rí? Wọ́n kí ló sọ? Mr. Ayomex, ṣe fẹ́ make summation èèyàn ló sọ̀rọ̀ ta ni ṣe fẹ́ béèrè question àbẹ̀ fẹ́ make summation. Mo fẹ́ bi Olómi-Tútù ni tó ń jambla tó ń sọ. Ibo ló ti dé rí kí mi tó dá ẹ lọ́hùn? Ibo sọ̀rọ̀ dé rí? Èmi níbi tí mo ti dé rí. Ká tó dá question yẹn, how many oil producing countries? Ẹ kọ́kọ́ gbọ́ mi. How many? Iṣẹ́ ìlómi náà dé make summation torí ẹ tún béèrè question. Ẹ jẹ́ má bínú, mo fẹ́ round up, ẹ jẹ́ má bínú. Ariwo kọ́ ni Mo fẹ́ round up, Mr. Yoruba. Ẹ jọ̀ọ́, lastly, how many oil producing countries ló fẹ́ exhibition ra per litre? Oil producing country. Ibo ló dé rí ibo ló dé rí kí mi tó mọ̀ ṣe mo ṣe á dá lọ́hùn. Ìṣàlẹ̀ sọ̀rọ̀ sálẹ̀. Máa ń fẹ́ lẹ́sìn báyìí kì í yí ọ kéèjì kúrè. Mi lè máa fẹ́ lẹ́sìn tí ò yí ẹ̀ náà. Ibo sọ̀ ti rí. Bí Queen ṣe máa ń sùn lálẹ́ tó bá délé gan máa yàbẹ̀ lẹ́nu. Ó yí ní ṣe ìdáná tó bá pàdé. Ṣé ẹ̀ṣọ́ rẹ̀ ọmọ iye mi ẹ̀ Ayọ́mẹ̀sì wà kan kó ṣe rí lólé. Ayọ́mẹ̀sì ló ń bẹ̀rẹ̀ fẹ́ṣọ̀ lọ́wọ́ mi. Ibo ní kéré. Agbófinfo ló ń dún wòròwòrò. Ẹ try gan o, honestly. Ìgbà sọ̀rọ̀ sófin fún ibo ní wọ́n dé rí. Ẹ ní sùúrù gbogbo lé ẹ jẹ́ ká fètò sí ẹ ní sùúrù. Queen mo máa kọ́ dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin fúnra yín ẹ ní láti máa sùn abẹ́gẹ́ tọrọ mi sìn ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú tẹ̀ ń ṣe náà. Number 2 ẹ jẹ́ kí gbogbo wa bó tiẹ̀ jẹ́ kọ́ǹsì ẹyọ kọ̀ọ̀kan a tẹ̀ máa múlẹ̀ láti lè fi support ètò
gbogbo wa là ń gbádùn ẹ̀ mo dẹ̀ láìkí kún sí kankan bẹ́ẹ̀ bú a bẹ́ẹ̀ bú b kún ní sọ pé jábọ́lẹ̀ gbélé sókè gbélé ṣe gbáwò. Very good. Number 2. Number 3 ni pé ṣẹ́rí àwa Nàìjíríà ọ̀rọ̀ mi ò ní ju ọ̀rọ̀ mi ò ní ju ìṣẹ́jú méjì lọ ìṣẹ́jú méjì ní èdè Yorùbá èdè Gẹ̀ẹ́sì ẹ fún mi 2 minutes. Do you want us to say like this? Do you want us to say because you met some people on the platform and you wanted to give a submission? I'm not trying to do that kind of thing. I'm just trying to make a suggestion to you guys because you guys don't let people say anything at all. Before it turned to violence, that's why I jumped to it. So mi ò wá láti wá jẹ́ kí A àbí B jà. Ẹ jẹ́ ká sọ kí ló lè develop Nigeria. Enough of Nigeria soon yo. Eléyìí ṣe báyìí. Ẹ rà agree pé gbogbo wa la wà lọ́rùn àpáàdì lọ́wọ́ tá a wà. Gbogbo wa pátápátá ni òun ló kàn. Ó wá láti ìlú òyìnbó, ó wá láti ìlú Ghana, ó wá anywhere. Nigeria right now is not good for you, it's not good for me. But a ti ń live for ẹ̀ kí la lè ṣe fún àwọn ọmọ wa tí life wọn máa wà better ju títí wa lọ. Nǹkan tá ká máa sọ nìyẹn. Ìrònú ẹ̀yẹn kò sí lórí wọn yẹn kó ìgbére náà yá sún níbẹ̀. Ìrònú ẹ̀yẹn ò sí lórí wọn tó ní. Nǹkan tó kọ yẹn wọn fẹ́ gbọ́ ẹ kó ìgbére kíkà ẹ kó náà sùn. Kí n fẹ́ ká bọ́ ẹni yìí o ẹ dẹ̀ mọ̀. Ẹ̀wọ̀n olómi tútù for real. Ẹ má bínú gbogbo ẹ everybody ẹ má bínú. Ṣé rírà kì í sunkún bẹ́ẹ̀ ni ilé ìjọ nìkàlẹ̀ ẹkún ní àwọn yẹn ń sùn. Kì í ṣe ìjà kì í ṣe ìjà. Má yẹ ká jà. Ìgbàlẹ̀ ìlú náà ni gbogbo tá à ń ṣe. Òsì mọ́lẹ́kì bá ṣe mọ̀ bá tààrọ̀ ó wà. Kàkà táwọn àfi ronú láwọn kan mìíràn tá à ń deliberate lélẹ́rí gan. Yẹ̀yẹ́ la fi ń ṣe. Ìyá sọ pé à ń sunkún. Ẹ má bínú ṣe rí ọ̀rọ̀ ń gbà mí ó ní pẹ̀lú torí ẹni yẹn sọ̀rọ̀ tó dá oníkíni solution kí la lè ṣe change of mind ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ wọn fẹ́ gbọ́rù wọ̀nyẹn tó ní kíkẹ́ majority wọn ẹkún náà yá sọ níbẹ̀ ẹgbẹ́ ìgbére ìbò adékù bó a lọ. Tó o jẹ́ kí n tún mọ́rọ̀ ẹ ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ sí i ṣe rí a ti live life wa ẹ jẹ́ ká wo àwọn tán wà lẹ́yìn wa àwọn náà wà lẹ́yìn wa àwọn ọmọ wa ni kò síṣẹ́ kankan fún wọn mọ́ the only thing tó kù fún wọn ni pé ká máa jalè káàkiri olè tó lè jà káàkiri ni wọ́n pè wọ́n ní ṣé G-boy yahoo boy àbí whatever it is ṣe rí pé olè ẹ̀ ń sìn kò pé wọn máa ń sìn kí ló tún ṣe ń sìn. Wọ́n ti ń ṣe meeting nísìn. Ẹ mọ̀ pé olè tán jà sí kò pé wọn máa ń sìn wọ́n ti wá di pé wọ́n ti ń wo movie láti fi ṣe àríkọ́gbọ́n. Kí ni movie fi ṣe àríkọ́gbọ́n ni pé wọ́n ti máa bá ṣe ń jíyàn gbé. Ní Nàìjíríà tá à bá dẹ̀ fi solution sí kinní yẹn ó máa kan everybody tó yẹ pé kò ní solution rárá àtọ̀. Ẹ máa kan tí wọ́n ti tí Amẹ́ríkà ń ṣe ó ní wọn kì í negotiate pẹ̀lú terrorists. And who are the terrorists? Tó bá ti wà against ìlú ẹ àbí tó bá ti wá nǹkan tó máa pa ìlú lára àbò whatever it is tán bá ti mú ẹni yẹn kí náà máa ń ṣe wọ́n máa ń silent ẹ̀ ni. Ní ìjọba fẹ́ ṣe sí yẹn ṣé ẹni tí ò tí ì jẹun kánú tó ń lọ sí ibi iṣẹ́ àbí tó ń lọ sí oko àbí tó ń lọ padà lọ sílé ẹ wá lọ jí gbé ẹni ká máa fún yín ní owó tí ò sí nílẹ̀. Ìyẹn number 1 tẹ́ ká kọ́ sọ. Number 2 bàbá ẹ ní ṣèyí ló jẹ́ kí òun ṣe mistake tó lọ yọ kíní ẹ̀ kúrò lórí subsidy kúrò lórí epo. Nígbà tó yọ níbo lówó yẹn wà ṣe bó sọ pé ó máa fi ṣe ìlú ni kí ló tẹ̀ wá ṣe. Brother wa kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ jẹ́ kan sáré ka ọ̀rọ̀ ẹbí 5 ni. Number 1 mo máa sọ lórí dollar. The first time tí máa ṣe dollar ní life mi it was a $31 to $31 ni. That was 1987. Ìyẹn 1 tẹ́ bá fẹ́ wo fact check ibẹ̀ mo lè proof ẹ̀ síta fún yín. Number 2 èlò náà ṣẹ́ dọ́là lé ní dollar is 1,400 black market ìgbà míì 1,425 ìgbà míì 1,000 tó bá jẹ́ government is 1,300 and what do you call it 337 something. Àwọn wọn náà wà nídìí ẹ̀. Number 1 àwọn Hausa ni. Náà wà ní because nǹkan tán fi ń jẹun nìyẹn.
Yorùbá tó bá dẹ̀ ń ṣe ó fún àwọn máa dúró sẹ́gbẹ̀ẹ́ airport tó máa dúró sẹ́gbẹ̀ẹ́ Ìkẹjà gbogbo ẹ̀ torí pé Yorùbá ń ṣe iṣẹ́ wọn àdẹ̀ rólìn díẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún padà sí epo. Ńgbà tó tẹ bá tan epo kẹfì lè sùn mọ́jú àbí kẹ tan epo kẹfì lè rán ibi iṣẹ́ yín tẹ̀ ń lo epo 1,300 per litre. Ọjọ́ mélòó lẹ fẹ́ last tẹ fẹ́ máa sọ pé ẹ ra epo 1,300 per litre which 1,300 per litre nìyẹn o. So a day sì yín ká máa lo 50 litres. Mo wà ní Èkó couple of days ago mo ra epo sínú mọ́tò mi láti ìlú mi dé Èkó mo ra 50 litres. Ó jẹ́ I mean not 50 litres full tank mo ra ó jẹ́ 134,000 ló full tank mi. Nígbà tí máa dé Èkó mo ti lo half tank already. Ṣé life tí mo fẹ́ live nìyẹn? Ẹ jẹ́ ká tún padà sí brother wa tó tún sọ lẹ́ẹ̀kan náà ó sọ̀rọ̀ ojú ọ̀nà. Ẹ lọ wo Ogun State DNA gbogbo Ogun State ò ṣe ọ̀nà rí ẹ má bínú ẹ̀ tẹ́ wà lógun State o. I'm just trying to emergency lélẹ̀ mo sọ síta. Ibẹ̀ ni accident ti pọ̀ jù. Anything Ogun State ni. Ẹ jẹ́ ká tún mẹ́nu kúrò mẹ́ẹ̀. Bàbá ẹ̀ tún sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo àwọn tán graduate ní every year. Every year nìyẹn o. Ẹni mélòó? Àwọn ọmọ wa ní o. Kò sí ilé kọ̀ọ̀kan tí wọ́n ní graduate méjì. Ní àdúgbò kan wọ́n máa ní at least 200 ládùúgbò kan nìyẹn. Iṣẹ́ wo náà fẹ́ ṣe? Èmi àti yín agbé bàbá àgbárúgbó agbé wọn tó yẹ pé a máa ń sọ pé ẹ ṣiṣẹ́ torí ọjọ́ ọ̀la ẹgbẹ́tọ̀ mi sìn kárúgbó bá ti rìtáyà ẹ máa san pension fún ẹ máa san on time kó lè máa fi jẹun ẹ put àwọn ọmọ kéékèèké síbẹ̀ ẹ wo Obama how old is Obama? The president ṣé kìí púpọ̀ lọ́pọlọ ni ẹ wo bàbá àgbàyà tó wá di president nsìn tó ń pera ní Trump nsìn ẹ wo bó ṣe ń dà lúrú. Bọ̀ tó bá yẹ pé Nàìjíríà mo sọ pé bàbá àgbàyà bàbá yẹn kí ló máa ṣe egun ẹ̀ máa lé ó máa wá ẹni báyìí ká ẹgẹ́tọ̀ mi sìn. But tá a bá ní ká máa lọ wájà máa lọ sẹ́yìn ọ̀rọ̀ ẹ kò ní tán títí dè ní. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ everybody torí Ọlọ́run ẹ jẹ́ kí àti tún Nàìjíríà ṣe kókó bẹ̀ láti orí títí wa. Ní ọ̀nà wo ẹ jẹ́ ká ṣe the right thing. Even though ó máa difficult fún wa kò ní difficult fún wa but either way ẹ jẹ́ ká ṣe the right thing. Ẹ má yẹ ká máa sọ pé owó ní gbogbo nǹkan which is true owó ní gbogbo nǹkan o. Ẹ jẹ́ ká fight fún right wa. Tí Nàìjíríà bá ṣọ́ra bó ṣe ń bá lọ yìí a máa jagun o. Ọ̀rọ̀ mi ò ju báyẹn gbogbo lé. Ẹ ṣeun gan-an ni thank you. Thank you very much. Bàbá Lẹ́bí ìṣẹ́ bá gbọ́ sókè kí n tó. Ẹ ṣé jàre. Ẹ rí ibi tẹ stop sí náà ni màá ti bẹ̀rẹ̀. Bí Nàìjíríà ò bá ṣọ́ra, a máa ja ogun àti wà nínú war. Nǹkan tó ń pè ní civil war láwa yìí, ogun abẹ́lé. Ogun abẹ́lé ó máa ń wá in forms of different forms. Bàbá kan parọ́ fúnra wa, ẹ má jẹ́ ká wùdọ̀ máa parọ́ fúnra wa. Ogun abẹ́lé ti ń bá Nàìjíríà jà. Tí gbogbo war àtẹni tó wà Nàìjíríà tán mọ̀. Ẹni tó bá lóhun ọmọ ẹgbẹ́ kí n fi síta ká wò ó, ibi tá a máa ti bẹ̀rẹ̀ délé. Níbi tí Nàìjíríà délé ní kò sí ọmọ ìlú kankan ní gbogbo àgbáyé tó lè wá láti àgbáyé wá ṣiṣẹ́ Nàìjíríà. Mo mí kó wá ṣiṣẹ́ owó, kó wá ṣiṣẹ́ ọwọ́, kó ní owó. Mi ò ní kó wá ṣe business o, lórí ẹ̀ má times ẹ̀ síbò mi o. Bóyá káyà kó gbé báàgì ẹ̀ kó lóun mọ bricklayer ṣe kó máa bọ̀ Nàìjíríà. Òun mọ organizer ṣe, òun mọ mechanic ṣe kó máa bọ̀ ní rí mọ́. Ó lè ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ṣé wá rí ó wá possible kó yìí wà níbi ọdún 5 sẹ́yìn. But láti ìgbà tí Tinubu ti débẹ̀, èmi máa sọ ní Yorùbá because if you can't define it simple, you don't fully understand it. Kò ní ìdí kí n máa sọ òyìnbó. Tó bá fẹ́ debate mi, mò ń call anybody. Máa bọ̀ kó wá sọ Yorùbá táwọn èèyàn máa gbọ́ dáadáa. Àwa nǹkan tó ń sọ lóyìnbó yẹn, àmọ́ pọ̀ mọ̀ tó mọ̀ nǹkan tó ń sọ. Ní nǹkan tá à ń sọ nípa ọ̀rọ̀ owó financial, nípa exchange rate. Tọ́rẹ́ náà mo sọ pé ogun abẹ́lé kan ni. Ní Africa right now, gbogbo silver pátápátá ló ti ju náírà lọ. Ìdí tẹ́ ẹ ṣe lè rí anybody kó wá ṣiṣẹ́ ní Nàìjíríà nìyẹn.
ẹ lè rọ́mọ kọ́ láti Kútọ́nù kó wá ṣọmọ ọ̀dọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan bá wọn máa tajà lẹ́kọ̀ọ́ kò ní ever ṣẹlẹ̀ mọ́ torí tẹ bá fún wọn ní 100,000 naira gan àti salary tọ́pẹ́sọ̀ nígbà kan tó bá wá ṣiṣẹ́ Nàìjíríà 40,000 ló máa fún wọn fún ní ọdún kan níbi ọdún 5 sẹ́yìn 40,000 naira àwọn tó bá wá ń ṣiṣẹ́ níbí báyìí tá ń gbà sí ọ̀dọ̀ wa tá bá ti gbà wọ́n sẹ́nu iṣẹ́ báyìí àwa la máa fún wọn lóúnjẹ la máa fún wọn ní kinní ìgbà tó yá ní 3 years ago wọ́n tún negotiate wọn tún wá fẹ́ owó mọ́ ọ̀kadà náà tún gbà a ti mọ̀ pé tá bá ti fẹ́ràn ọ̀kadà yẹn máa rà ní 300,000 ó mú kó gbèsè wọn lọ́dún kan 300,000 torí wọ́n ti mọ̀ pé táwọn bá tún gbà owó yẹn dọ́dọ̀ wọn kò níyì mọ́ nísìnyí kò wá sílùú tẹ wá dé láì gbogbo àgbáyé mo fẹ́ mọ bí mi yẹn ṣe pọ́ọ̀sì tó pọ̀ jù láfíríkà ní Màbútù ẹ bá ọmọ Nàìjíríà ń bẹ báyìí tó ń gbálẹ̀ tó ń fọ gọ́tà tó ń ṣiṣẹ́ oríṣiríṣi ọ̀tá ń pè ní ogun abẹ́lé nìyẹn so tẹ bá sọ̀rọ̀ èmi ò rí ẹni irú ìwé tẹ́ni yẹn kà ní gbogbo àgbáyé tó máa lóun máa float currency òun. orí náà mo ṣe ni mo ń sọ ní Yorùbá official dollar tẹ́lẹ̀tẹ́lẹ̀ is 700 naira before this administration. Lack of policy tàbá bèrè lọ́wọ́ wọn èèyàn ẹ lè go kẹ lọ kà ń Google ẹni tó bá lọ kú púpọ̀ kí ló fà á tí owó wa tó fi depreciate. Ìgbà tó yẹn wà ní 700 tó wà ní 700 nígbà tí Buhari wà ń bẹ̀ ó ń subsidize ẹ̀ wá sí 300 torí kí ayé kó lè kí ìgbé ayé ìrọ̀rùn kó lè ṣẹlẹ̀ fún àwọn ọmọ ìlú wa àwọn ọmọ Nàìjíríà. Àyákọ́ ẹnìkan wá débẹ̀ oníkówó yẹn kó di 700 Buhari tó ní kówó yẹn kó má wà ní 700 ó ti mọ̀ pé tóun bá ṣe mistake jẹ́ kó wà ní 700 òun ò ní rí control. Mo ń sọ ní Yorùbá when inflation out of hand there is no professor in economics that can ever control it kò lè ṣeé ṣe ó nílò tó guide ẹ̀. Ìwọ wàhálà Tinubu ò lọ school illiterate ni stark illiterate ó ní owó yẹn ó filẹ̀ pé kó máa define pé kó máa float kó ó float owó yẹn láti 700 ó ti mọ̀ pé policy to make òun lẹ́kọ̀ọ́ yẹn kó go out of hand and right now owó yẹn tó wà ní 1,004 ten sọ yìí mo fẹ́ sọ fún yín ó ń defend ẹ̀ burúkú is using as at last year 2025 ní nǹkan tó kọ síta fún wa tó kọ sórí Google torí inú financial report ló yẹ kó kọ sí but ó tó fẹnu sọ fún wa ó lóun ń lo $7.56 to $8 billion lòun fi defend the naira despite náà kó defend ẹ̀ náà àṣewà ní 1,004 then tó bá defend it then the money should be around 2002 báwo la fẹ́ ṣe ayé wa báwo la ṣe fẹ́ ṣe ayé wa ẹnìkan wá dúró á sọ pé ká dìbò fún lórí kejì tó bá lóun ò defend ńkọ́ èmi ò ní báyìí sọ̀rọ̀ bóyá lódò bóyá kì í ṣe olódò tó bá fẹ́ debate mi wá sókè wàá rí pé olódò ni ẹ ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín wọ́n máa ń pariwo nǹkan kan pé nel fund pé wọ́n fún àwọn ọmọ school ìyẹn lè ní kàmọ́jú lẹ́nìí mo fẹ́ wá síta ojoojúmọ́ lè mi investigation mo ń ṣe investigate fún ara mi kì í ṣe pé mo kà lẹ́niwẹ̀ mo lọ sí site yẹn mo wò pé wọ́n ní loan yìí torí ẹ̀yin tẹ́ wà labroad tẹ́ ẹ̀ sí Nàìjíríà orí kìíní lẹ máa ń nǹkan tó bá ti kọ sórí internet lẹ́ ń kà wọ́n sọ mo rí pé àwọn school kan wà tó yẹ pé ọmọ yìí ó wà ní College of Education Ẹ̀pẹ́ wọ́n ní wọ́n gba nel fund ó dẹ̀ rí gbà ìwọ wà ní Polytechnic ò rí gbà kí ló ṣẹlẹ̀ government dẹ̀ sọ pé àwọn kan ń gba owó yẹn let me go to the site ìgbà tí mo dé site yẹn ẹ̀yin ọmọ Nàìjíríà mo rí pé wọ́n on board àwọn school kan sínú tán tiẹ̀ l'access wọ́n on board àwọn school kan ìtumọ̀ ẹni pé wọ́n tiẹ̀ gba àwọn school kan láyè káwọn ọmọ kan lọ school yẹn kan take loan yẹn rárá. Ní ọdún àkọ́kọ́ tán kọ́ dá kinní yẹn lẹ̀ Polytechnic 6 péré ló wà ń bẹ̀ nínú Polytechnic tó wà ní Nàìjíríà ó lé ní 100 kò sí state kan ní Nàìjíríà 37 state tí ò ní federal
polytechnic ẹyọ kan. Kò sí state kan ní Nàìjíríà tí ò ní state polytechnic kan. Multiply 36 times 2. Kò sí state kan ní polytechnic kan. You can come up and open the site now. Ìgbà tó bá sọ pé mo ń parí ṣó fẹ́ kí n sọ̀rọ̀ ni. The only thing tó lè sọ fún mi sí ni pé Lewis Queen ẹgbẹ́ mi sókè ẹjẹ́ ṣí site yẹn fún yín. Ọmọkùnrin yìí rọ́ ló ń pa fún yín o. What you can easily do, you are helping Nigeria. Bó ṣe lè help Nigeria. Ẹ má rí ẹ máa sọ̀rọ̀ yín lọ, you don't need to read comments. Nínú polytechnic tó wà Nigeria more than 100, nínú college of education tó wà Nigeria more than 100 tó jẹ́ ti state and government. Káyà kó government kó fi school mẹ́fà, ìkan mẹ́jọ síbẹ̀ pé school mẹ́jọ yìí nìkan ni kó láǹfààní láti gbà lóun yẹn. Inú kaba pa mẹ́fà àti mẹ́jọ papọ̀ jẹ́ 14 out of over 200 schools. Are you mad? And some people will come up. Àwọn èèyàn rí nǹkan tí mò ń point yìí fún ara tó ẹ̀ mọ́ ń sọ pé ẹ máa pay attention sí nǹkan tí ń bá mo take time mi láti lọ wo kíní ni. Out of more than 200 schools tó jẹ́ college and polytechnics, monotechnics and college of education, mélòó náà on board sínú NELFund website? That's the question. Àwọn tí wọ́n board sí wọn ní access láti ẹ̀ ti apply rárá. But you can come out lórí media pé breast graduating students NELFund yẹn ló fi graduate. Course tọmọ yẹn study ọdún márùn-ún náà fi ń study ẹ̀. Ọdún márùn-ún electrical engineering ni bàbá yẹn study. Ó ti sanwó ọdún kìíní, ó ti sanwó ọdún kejì ká lọ́sẹ̀ graduate. Ó mì pé ó access láti gbàwó yẹn lọ́dún mẹ́ta. Do you call such an achievement? Ó wá ń gbé yẹn síta. Ṣó fẹ́ fi campaign ni? Àti wise. Because that boy is the best graduating student. Ṣé o ti ń ṣe NELFund látọdún márùn-ún? Yẹn máa ti ní admission láti 5 years ago. Course ọdún márùn-ún náà fi ń lọ school yẹn. Ṣé o ti ń ṣe NELFund látọdún márùn-ún? Then why are you campaigning with that? Nínú àwọn yunifásítì tó wà ní Nàìjíríà, àwọn yunifásítì kan wà tí wọ́n on board síbẹ̀. So báwo ni ẹ wá ṣe ń sọ fún mi pé ó ń ṣe NELFund? Tábà ti yọ more than 200 school tí ó wà applicable, tí ó wà kíní tó wà eligible láti apply fún portal yẹn. Then kí ló kù, kí ló wá ń ṣe? Ó dẹ̀ ti increase school fees. Minimum of school fees ní higher institution right now is 240,000 naira. Ṣé Tinubu wá jalè ni? Question tí mo máa béèrè lọ́wọ́ yín èèyàn ni. Ṣé Tinubu wá jalè ni? Àbó wá lu Nàìjíríà ní jìbìtì? We are not joking. We are not joking. Man. Let me mute. Irọ́ gbogbo tó ń sọ látàárọ̀ ọ̀tẹ̀ ni ọ̀tẹ̀. Gbogbo aláwọ̀ wípé ẹ jẹ́ ohun tí ó fi parọ́ ni wípé lórí sáìtì wọn gàràgbà náà kọ síbẹ̀. Wọ́n ní the loan is open to all public tertiary institutions. It is in phases. The first phase of the loan is open to only students studying or desiring to study in federal higher institutions in Nigeria. The other phases will be announced in due courses. So, Mama Parofa Winyo, Boroton Paye, you to give testimony to Shote. You only pay on lowo, I will be on lowo. Over there for the year, no Fijadi. Many millions of people, millions of students. Wait now. Millions of students not benefit. Wait. Why are you sorry, she's no back she continue that. I don't know nípa security kò ṣe tí ò dá. Ẹjọ́ sọ tiẹ̀ tán, èmi gan ní nǹkan tí mo fẹ́ sọ lórí NELFund yẹn. Nípa security, a mọ̀ pé tó ṣe òkè wọ̀ ṣe dáadáa. Èyí tó bá ṣe dá, ẹ jẹ́ ká gbẹ̀yìn fún wọn. Mo ṣe gbò kan, tẹ́ bá tí ì ṣe gbò kan ọ̀tẹ̀. Ọ̀rọ̀ yín kò ní ní ìtumọ̀ mọ́. Àwọn mọ̀ pé ọ̀tẹ̀ nìkan lẹ ń ṣe. Ibi tó bá yẹ kẹ táàkù ẹ̀. Èbú mi ò búyàn. Ní sùúrù ẹjẹ́ kó tó dá náà.
mo ní ọ̀tẹ̀ nígbà gbọ́n ṣe wò kán lọ́ máa fi ṣọ̀tẹ̀ ohun tó bá ṣe tó bá da ká sọ ohun tó bá ṣe tó bá da ká sọ òun ṣe gbogbo nǹkan ọ̀tẹ̀ ní bàbí náà ṣe kan ọ̀tẹ̀ náà ni bàbí náà ṣe kan tó da tó fẹ́ máa sọ pé kò da ó wá sọ pé ó lọ wo sáìtẹ̀ school 14 nìkan èèyàn tún give testimony pé therefore òun fi ṣe òun fi jáde so àmọ̀ wípé Mr. Matt Mr. Matt ẹ lè máa nà yàn kẹ́ máa kọ́ ọmọ tẹ́ Mr. Matt bó ṣe máa kéré irọ́ o. mo kàn fẹ́ ṣàlàyé nǹkan fún yín ni ṣẹ́rí ẹ má bínú Mr. Matt ṣẹ́rí all your idea is highly welcome and we buy it also. All I want to tell you is that everybody are just here to share his own either we call it opinion. You understand? Or we call it, you have to be here to share whatever you know about what we are discussing about. You understand? We all go to round table to deliberate and discuss. So this platform is not to antagonize anyone or a special political party, you understand, or whoever. So saying maybe we are attacking somebody. No, it is not like that. Our short and be by. And so be lo wa ṣe máa dá. Bí ayé àwọn ọmọ wa bí ara wa ní Nàìjíríà. Ṣé máa dá. Ṣẹ́gẹ́ tọrọ mi, ẹjọ́ mò ń bọ̀ sà. Hello. Ẹjọ́ mò ń bọ̀, pólì máa mò ń bọ̀. Ẹjọ́ má bínú. Platform tẹ́ ń wò yìí is a platform of peace and truth. Truth. Òtítọ́. Tó ti yé yín. Nǹkan tí ṣẹ́rá èmi àti yín bá ṣe wà níbí náà la lè jà fún ìlú wa. Ṣé mọ̀ pé ìjà tán máa ń sọ yìí gbogbo ìjà kọ́ ni ìbọn àtàdá wa àtọ̀bẹ́ o. Ó ti yé yín sìn. Àìmọye ìjà mi ìwé táwọn á discuss níbí àwọn kan wà tó jẹ́ pé they can fight with their wrist. I hope you understand what I mean by wrist. Your hand, that means with pen. Pen. Àwọn kan lè fi báírò àgàgà wa mọ Èkìtì yẹn. A lè fi báírò bá ìjà láì bá ẹ sọ̀rọ̀ gan. Tá a fi kọ nǹkan mọ́ ẹ. Tó ti yé yín sìn. So wọ́n fọpọlọ jà. Àìmọye kan lèyẹn lè fi jà. Bẹ́ẹ̀ tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé wíwà níbí wa fún òtítọ́ ìlú wa. Ìjẹ́ pé kíní kan máa ń ṣẹlẹ̀ láàtàwọn àń diaspora ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó ìta bá di ẹmọ tó máa ń sọ fún wa tí nǹkan bá kan yanrin nígbà míì. Wọ́n á ní ká lọ sí ìlú wa. Ká lọ jà fún ìlú wa pé àwọn náà jà fún ìlú wọn ni. I hope Mr. Matt is listening to me. Mr. Matt, are you there? Àwọn òyìnbó yìí máa ń sọ fún àwa pé go back tí tá bá fẹ́ bá wọn pò nǹkan jù nígbà míì wọ́n á ní go back to your country. They fought for their country to stand. Ìgbà yẹn àwálẹ̀ fún wọn. Yẹn náà ń pè lọ́mọ onílùú. Èwo làwa fẹ́ ṣe fún ìlú wa Mr. Matt? Lágbára níbi kan láti lè ṣe ju bí tá a wà náà lọ náà. Ǹjẹ́ mọ̀ pé irú àwọn tá à ń bá pò yìí wọ́n send the representative sáàárín wa nígbà míì ọ̀káwọn náà máa listen níta máa gbogbo tá à ń sọ. Ẹni tó máa gbọ́ ọ̀rọ̀ wa tá a fi ṣọgbọ́n wà nínú wọn. Èyí tí ò ní gbọ́ tí ò ní gbà ó wà. People like you and me may be a representative of them táwọn yòókù ò dẹ̀ mọ̀ báyìí. Ǹjẹ́ ǹgẹ́ tí mo ń sọ tá a sì máa lọ fún wọn lábọ̀. Ṣé tí understand tí mo ń sọ nísìnyí àwa náà là á bára wa ṣe rí máa ń sọ kí nìkan fáwọn ọ̀rẹ́ mi kan. Ṣé rí nǹkan Ọlọ́run tẹ́ ń wò lókè yìí nǹkan tó máa ṣe ló ti ṣe fún wa tí ò ní ṣe ló pọ̀ o. Kẹ́ gbàdúrà kẹ́ gbà àwẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Fàtó ni mo sọ fún yín lálẹ́ yìí o. Nǹkan tá a ṣe fún yín òun la ṣe tí ò ní ṣe ló pọ̀ tẹ́ máa ṣe fúnra yín. Bàbá tó ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe ká lọ táàbù. Ó ti parí iṣẹ́ lára wa. Olóòlówó kọ́ ló ń pèsè iṣẹ́ fún ẹ gbàdọ́ ló ń pèsè iṣẹ́ fún ẹ. O tó rówó ra gààrí, o rówó síbẹ̀, o wá jókòó tán, oníkọ́nà máa bẹ bòkèlè sẹ́nu. Ẹnu olúwẹ̀ ló máa kan. Ẹnu àpàkúta. O tọrọ ní yá mi, ṣé wọ́n ń dùn ẹni láti bòkèlè sẹ́nu? Ọlọ́run má ṣe wá nínú èèyàn bẹ́ẹ̀ o. So àwa la máa jà fúnra wa, ọ̀nà tá a bá fi lè jà náà la máa jà fúnra wa. So Mr. Matt, point of correction, ẹ má bínú, àwa ṣọ̀tẹ̀ níbí. Ó ti ń sìn tó tọ́lá lè ṣẹ́rí bí tó tọ̀rọ̀ bá ti ń lọ
àjọ máa argue ó ti yé sìn argument àṣẹlẹ̀ oríṣi àṣẹlẹ̀ abára wa sòtọ́ ọ̀rọ̀ nìyẹn. So I on behalf of Mr. Luz, I tender my apology. Kí gbogbo wa sọ gẹ́gẹ́ bí ọmọlúwàbí ní ìfẹ́ ká bára wa jà á sọ̀rọ̀ àlàáfíà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú Mr. Luz ẹ má bínú Mr. Martin yín ẹ má bínú. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ yìí ẹni sùúrù. Iṣẹ́ tèmi náà online ni pé kí n expose nǹkan tó ń ṣẹlẹ̀ fún ọmọ Nàìjíríà. Téèyàn bá dé sí ìbánisìn tó sọ pé only federal institutions are applicable for that NEL fund. Mélòó ni federal university polytechnic and monotechnics tó wà Nàìjíríà? Gbogbo àwọn state yẹn wá ń kọ́. Tá bá ṣe báyìí ní Èkó ẹni sùúrù ẹ má bínú ní Ogun state a ní federal. Point of correction má bínú mi ń bọ̀ Mr. Luz sharing platform yà wá campaign for any politician no. Check you understand? We are not here to campaign for anybody. It's okay, sir. We are discussing about the problem, the way forward of our country. Yeah. Check you understand? The way forward. What and what me and you can do to assist that country. Yeah. Nǹkan tí mo kàn wá ní ẹ pé kọ́ máa fi mídíà fi pààrọ̀ fáwọn èèyàn ṣe rí tẹ́lẹ̀ bá wá wọ́n bá ní federal school nìkan federal institution nìkan làwọn kìíní yẹn wà fún ẹ jẹ́ ká lo Ondo Ogun State as a case study a ní federal university of agriculture wọ́n ní ìyẹn lè apply àwọn tó ń lọ sọ lábẹ́sẹ̀ ọ̀nà bá ń jọ ń kọ́ kí gbogbo àwọn yẹn kọ́ máa apply àwọn èèyàn kì í ṣọmọ wọ́n sọ pé federal polytechnic Ìláró nìkan ló lè apply gbogbo àwọn tó wà ní federal polytechnic Ìgbẹ̀sà wọn kì í ṣọmọ gbogbo àwọn tó wà ní federal polytechnic Òjèrè Abẹ́òkúta wọn kì í ṣọmọ gbogbo àwọn federal polytechnic tó wà ní Torí wọn kì í ṣọmọ gbogbo àwọn tó wà ní federal polytechnic Adígbẹ̀sán Ìjẹ̀bú-Igbó wọn kì í ṣọmọ ní polytechnic Ìjẹ̀bú-Igbó wọn kì í ṣọmọ gbogbo àwọn federal polytechnic kan náà tó wà ní Gateway ICT wọn kì í ṣọmọ ṣé mọ̀ pé federal méjì péré ni mo dárúkọ àbí mẹ́ta mo dárúkọ state bíi 6 táṣọ láàrin University of Education wọn kì í ṣọmọ wọn lè apply táṣọ láàrin University of Education wọn lè apply táṣọ láàrin College of Education wọn lè apply then program wa lè wá ṣe. Mr. Lewis ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù ṣé mọ̀ nǹkan tó dùn fún Mr. Matt ni pé tó wáyé pé most àwa èèyàn tá à ń sọ̀rọ̀ nípa nefund tó wáyé pé àwa ní university environment àbárí secret nefund àbárí secret nefund yẹn mo wà wá sọ ọkọ̀ fún yílẹ̀ ní Mr. Matt ṣé ẹ mọ̀ kó ní gbogbo àwọn tó apply for nefund náà apply tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ọkùnrin apply ṣé ẹ mọ̀ kó ní percentage tán fún ṣá kì í ṣe gbogbo àwọn tó apply tí ná mú o that is number 1. Number 2 irú ẹni tó ní first class lọ bá Tinubu yẹ pé òun dúpọ́ lọ́wọ́ Tinubu inú mi dùn sí torí pé òun náà tún wò pé method láti kó lè tèrè iṣẹ́ nìyẹn ó mọ̀ kó wọ́n láìkẹ́ tán bó la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣèyàn lóore tó bó la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún gbà ni. Ìgbà tí mo lọ school báyìí bí a mo ṣe 81,000 owó school yẹn lọ sí 500,000 báyìí adẹ̀yìn kí n pé nefund tó yẹ kó dẹ̀ cover bí almost ó cover ju kó cover 10% or 20% students àwọn 80% tó kù yẹn ṣe parent wọn guide ni ṣán lówó ni wọn lówó ó dùn mí pé country wa ò work àwọn people yìí tó bá yẹ pé mọ bí Tinubu yìí ṣe wá ní tẹ́wọ́n mọ̀ pé mo bó ṣe sọ wá dà ní gbogbo nǹkan tá à ń sọ àní máa sọ. A nílò yẹn ò dùn sẹ́ kò dùn ìtọ́jú lẹ́kan gan ìnira làwọn èèyàn fi ń jẹun ìnira náà fi ń gbé. ṣáájú kí wà honest fún Mr. Prince ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín ṣé àmọ́ àwọn tó wà lamẹ́ríkà wọ́n máa rí àwọn àtàwà Nàìjíríà bẹ́ẹ̀ ni pé most times bẹ́ẹ̀ ni pé ọ̀lẹ ni wá àfẹ̀yìntẹ́ understand tẹ́ gbélé àwọn kan wà based through corruption so wọ́n wish pé kí Tinubu máa ṣèjọba lọ bọ̀ àwa kan wà àṣìṣe àjẹun ni so kì í ṣe everybody ló lè corrupt kí láǹfààní ìwé téèyàn ká èmi tí mo bá yín sọ̀rọ̀ mo bí tí mo ti kàwé dé master sọ̀rọ̀ ní. Olima ṣẹ́rọ̀ tí mo dọ́gbọ́n sọ yìí àwọn Tinubu boys ẹni sùúrù wọn á ti gbé lọ sí group wọn ṣe sí information tó wà vital ni mò ń sọ yìí o wọn ò lè debate mi sẹ tó lójoojúmọ́ ni mò ń kàwé ojoojúmọ́ ni mò ń ka ìwé. ìwé òdì ló ń kà ìwé ló ń kà òdì. olómi tuntun ti bẹ̀rẹ̀ olómi tuntun ti jí ó ti sùn ó ti jí.
wọ́n ti máa ń sọ. Mo ń wò látàárọ̀ yìí. Bàbá mi ẹ dúró ẹyẹ kí bèrè fún ìgbésẹ̀ lọ́wọ́ yìí. Ìwé òdì ló ń ka òdìwé lílọ gẹ̀. Ẹ dúró ẹyẹ kí bàbá mi without verification. Ṣé torí ìnísùúrù ìjẹbi dá Ọlọ́run ṣọmọ Èkìtì ní ire? Ó ti ẹ̀dá Èkìtì ni wọ́n gan. Ṣé torí pé kàwá wá ìwọ obìnrin yìí bó ló ti kó wá wá. Ìmọ̀ yẹn sọ̀rọ̀. Mr. Lewis ẹni sọ̀rọ̀. Mr. Lewis ẹni sọ̀rọ̀. Mr. Lewis ẹni sùúrù. Mr. Olómi tútù. Ìwé òdìlé yẹn ká. Polymer mi mọ̀ bọ́jẹ́ gbórúkọ ẹ̀ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ gaslight apart ṣé ó possible kí ìjọba ní policy tó máa ní select university tó lè gbà táwọn kò ní lè gbà àbò ń lọ batch by batch báwo ló ṣe máa sọ pé òun ní government support program fún university ó wá lójú university tó gbọ́dọ̀ gbà àti ilé tí ò gbọ́dọ̀ gbà àbò ń lọ batch by batch. Mr. Olómi tútù, ṣé mo kí jẹ níbẹ̀ ó dàbí Èkìtì nílé yìí nítorí sí ní Nàìjíríà ẹ̀ ìlú òyìnbó ni à. Má wọrí ṣe ó kí jẹ níbẹ̀ àbò ń lọ bit by bit tó dọ̀ mẹ́fà ó ní wọ́n select university tó ń gbà á ní. This kind of thing is actually going to happen. These people, ẹ jẹ́ sàṣírí kan fún yín. Ṣe bẹ́ẹ̀ àìpé àwọn yunifásitì ò gbà. Ó ní only applicable for federal institution. Irọ́ ló ń pa bàbá mi Mr. Prince ẹ má jẹ́ irọ́ ló tó possible ni. All university for so only má ti kàrí gbogbo wọn you can be selective in a nature. Àfojúkọ lórí burúkú kò gbọ́dọ̀ ṣerú ẹ̀. Ṣó ti bàbá ìgbéjì pé kò tí kárí ni bọ̀ kì í ṣe pé wọ́n fẹ́ fún àwọn kan ó mọ̀ pé kò tí kárí ni bọ̀ báwo ní yunifásitì báyìí náà mú skul báyìí náà mú federal náà mú. Ọjọ́ wo lẹ kárí? Mo ti sọ fún yín pé ìwé òdì lọmọ ìyé èso kẹ̀kẹ́ negative òun òdì ní wá kiri lórí íńtánẹ́ẹ̀tì ká àjáde. Gọ́ọ̀mẹ̀ntì burúkú ní wá jẹ́ mi. Mo ò ṣe bí lè ṣe ọmọ jàre ẹ̀bẹ̀ ni mo mọ̀ bẹ́ẹ̀ jàre. Mo mọ̀rú wọn, wọ́n ti ní positive agbẹ́bẹ̀ lórí ibi òdì ló ti kàwé díẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì criticism ló ń kà jáde. Ìwé òdì irú wọn mo sọ fún wọn gbé kìkẹ́ kúnná wá ń sún bì. Kìkẹ́ kúnná irú wọn ń sún bì ìwé òdì ló ń kà. Ẹ mọ̀ pé ẹni sùúrù ẹni má bínú. Ẹni sùúrù fún ni gọ́ọ̀mẹ̀ntì náà ti sọ fún ẹni sùúrù ẹ̀ Polymer. Olómi tútù máa ń fún yín opportunity for the last time. Ṣẹ́rí tí bá báńkà yín lẹ̀ láìkì. Inú mi ti ẹ̀dùn pé Polymer ti dáhùn oníwájú ò kárí wọ́n lè sọ pé ó ní select ó ní wọ́n select give me the data let me know how come the government go for select. It is not possible for government to be selecting such a thing that university issue. Wọ́n lè select láéláé kò kárí ni. Kò tí kárí ni. Kíní yóò tí kárí ni. Ìwé làwọn ọmọ ìsìnkú tí ò bá ti. Ó máa dáwọ́ only that's corruption we are talking about. It's a corruption. Ó wà wí torí kò yẹ kóró. Ó wà wí torí kò yẹ kóró kò rí àsọ̀rọ̀ òdì. Ìwé òdì. Ìwé òdì lọ́mọ nìyá kà á jáde kò yín. Ṣé mo pọ́blẹ́mù kà á ní? Ṣé mo pọ́blẹ́mù kà á ní? Ṣé mo Polymer stay out of this. Polymer wait. Polymer wait now. Polymer wait. Ẹlú sọ̀rọ̀ ká gbọ́. Mo ti sọ pé ìgbà tí mo fẹ́ give submission Yorùbá ni máa. Ìgbà tí mo fẹ́ give submission mo ní Yorùbá ni mò ń sọ. Mi ò sọ̀rọ̀ pé wọ́n ṣà àwọn kan wọ́n select síbẹ̀. Mo ní àwọn tí wọ́n on board. Coming on board àwọn tó ń fún ní ààyè pé ẹ̀yin school yìí o ẹ̀yin tẹ̀lé apply lélẹ̀ torí náà yẹ pé Yorùbá mo fi sọ so that èèyàn nílé gbé ọ̀rọ̀ mi kó gbé síbòmíì torí náà tí bá fẹ́ give submission lórí politics I always go with Yorùbá. Suppose I say I step aside from this conversation tí bá ní I step aside kì í ṣe pé mo mí pé tẹ bá túmọ̀ ẹ̀ sìn ó túmọ̀ sọ́nà mẹ́wàá ọ̀nà igba ló túmọ̀ sí torí ọ̀lẹ́yẹ pé tí bá fẹ́ wá give analysis Yorùbá mo máa ń sọ. Mo ní àwọn tí gọ́ọ̀mẹ̀ntì tán on board sínú nel fund àwọn schools tán on board mo ṣe analysis ẹ̀
Then why somebody is still attacking me with the word of on selection? Ìgbà tí Martin máa sọ, Martin ló wọlé, Martin ló sọ pé federal nìkan náà sọ síbẹ̀. Mo dẹ̀ wá ń proof fún pé tó bá yẹ pé federal nìkan náà sọ fún ní Ogun State institution tó wà níbí báyìí l'Ogun State ó tó 12. Federal 3 péré ló wà ń bẹ̀ sí 4. 12. Ṣé o fẹ́ sọ fún mi sí pé tán bá ní federal nínú school 12 tó wà l'Ogun State, school 4 péré ni wọ́n lọ opportunity láti apply. Tó lè jẹ́ bẹ́ẹ̀. Martin ló sọ yẹn. Mo contract láti proof ẹ̀ fún. Máàtì ò sọ pé òun kà ń jáde ní mo mọ̀ kan tí Máàtì kà jáde ó ní for Federal Republic of Nigeria is this a federal university? Mo gbọ́ nǹkan tó kà jáde. Ó kọ Nàìjíríà ní the University in Federal Republic of Nigeria, not Federal University. Ó ní Federal Tertiary Institution. Ẹni sùúrù Federal Tertiary Institution ló sọ ó dárúkọ Thomas of Tertiary Institution, Polytechnic, Monotechnics and College of Education. Only applicable for Federal Tertiary Institution. That is what. If you want to fly your kite on that wrong submission or mishearing, are you telling me that there's no state university getting NEF fund in Ogun? State university. No, please do. Polyman, Moka Jedo make it. Ọmọ kò give testimony Ọ̀yọ́. Wọ́n tẹ̀lé tí ẹ mọ̀ ní ẹmọ kìíní yẹn ṣe rẹ̀. It is impossible. It is impossible kò lè rí bẹ́ẹ̀ láíláí. Instead of that, wọ́n ní even attend the training school. Wọ́n máa sọ pé èèyàn kan parẹ́ ní sùúrù. Ọmọ àti ló sọ̀rọ̀, ọmọ LAUTECH ló jáde. Mr. Lewis LAUTECH ni ọmọ LAUTECH tó jáde yẹn. Ṣé ọmọ LAUTECH tó jáde yẹn? Martin, do you agree that you're wrong on that submission? I read what is on the site of NEF Fund to you. Yes, they said faces. Which is the faces. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀nì ẹni sùúrù ọ̀tẹ̀ ti dábàá. Do you agree pé tó bá jẹ́ bẹ́ẹ̀, are you saying media ló mislead there or you are wrong? Which one are you saying? Sometimes media can be wrong. No, ẹ má jà sọ bẹ́ẹ̀ yẹn. Bàbá mi wo ni o tẹ gbọ́ngàn tí Matt kà? Matt, please reread what you read before. Reread, please. Ẹni sùúrù olóòtú etí ń ṣẹ̀ṣẹ̀ là lẹ́yìn tẹ́ sọ pé ẹgbẹ́ nǹkan tó kà ṣé etí yín di tẹ́lẹ̀tẹ́lẹ̀. I have two things for you now. Is that why do you want to fly your kite on negative side? Tí o dẹ̀ jẹ́ tó tó gbọ́ lẹ́nu Nat or Nat ò tẹ̀ káró ẹ̀ jáde. Mo mọ̀ nǹkan tó kà náà let him reread. I'm here for people like you. Do you know that I'm giving a submission before Matt came up to come? Matt, Jordan, welcome. Go to Kalek. You need to the federal. God bless you. The loan is open to all public tertiary institutions. Okay. The first phase of the loan. The first phase of the loan is open to only students studying or desiring to study in higher institutions in Nigeria. Okay. So, tí mo kà ní. Ṣé gbọ́ mi báyẹn? Bàbá mi ṣe ti gbọ́ mi. Mo gbọ́ everything clearly now. Ṣé ìgbọ́ mi kò síbi tọ́mọ yẹn ti kà á? Kátó wá sọ fún òkà. Ṣé nǹkan tó yẹ kó fi ṣe submission yẹn tó dàbí pé tòótọ́ ni wọ́n rò lẹ̀ fún àwọn skul kan wọ́n rò lẹ̀. Irú yín lè mí dẹ̀ wá. Mo ní negative nìkan náà ń preach. Bàbá mi kò dẹ̀ ti kí tó lè tó ti dà. That speech is not for me. That speech is not for me. You only talk to Marty about that. If you want to come and debunk me, you can only debunk what I said. Let's say Matt say something you don't understand or something wrong. Why do you have to build your argument? Matt only came up. He said I'm wrong about my submission. Tó yẹ gbé nǹkan tí Matt ti gbé yẹn o very àbí post ni why tó sáré bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi nǹkan jáde tó bẹ̀rẹ̀ sí ní make submission nípa gbóhùn kàwé mo dẹ̀ ní ìwé òdì ló kà. Ìlú wo ni àgọ́? Ìlú wo ni àgọ́? Ètè ní tèmi. Ẹ má dàrọ ìsìnkí náà I don't come to. Ta ló sọ pé ẹni tó wà ní Indonesia yẹn? Ẹnìkan sọ pé ẹni tó wà ní Indonesia ta ló sọ bẹ́ẹ̀? It's Lewis. You claim that you used your decade of life in Indonesia and it has. Because I can talk about developing it. I spent 2 decades of my life from that part of the world. 2 decades.
2 decades. And right now I'm talking to you from Yonka, United States of America. So I've seen the world. After decade again in America, after decades. Mr. Lewis ẹni sùúrù ṣé mo kíní kò le ṣé mo gan tí Mr. Martin sọ ni pé ó kíní yẹn ó wà open for all public university all public tertiary institution ó possible but kan tí mo kàn fẹ́ mọ̀ ni pé if this thing is not a scam after 3.5 years or after 3 years tí ò tí ì dáhùn ibì kankan tí ò tí ì cover 90%. Is no ẹni sùúrù ẹ má jà àṣìrà wa gbọ́. Àwọn kan gbà bọ́ tó lè sọ. Àgbẹ̀ pọ́ọ̀tù ní àyèyàn orígọ́dẹ àyèyàn oríbọ̀mọ àyèjẹjẹ sọ̀rọ̀. Wáì tí òfin ìdíkárí ló ń sọ. Kì í ṣe pé kó sáré pé school kan náà fún ti sáré ń build agenda on that, on selection agenda. Nǹkan tí mo kọ̀ yìí lórí. Àyèyàn bí àwọn tó ní development of their nature bó ṣe ń sọ̀rọ̀ ni polymer ṣe ń sọ̀rọ̀ yẹn kì í ṣe ayé tẹ́wàá ń sunkún bí. Irú ọmọ tó ní first class ẹni sùúrù. Irú ọmọ tó ní first class ẹni sùúrù. Polima, listen to this ideology, to this analysis. I said, applicable for all public fund. Liz. And I'm saying that 200 polytechnic and monotechnics are yet to onboard. Liz. Hello. Ẹ dúró. Ẹ sọ̀rọ̀ kan tí Ọlọ́run ní kí n rántí nǹkan kan fún yín nísìnyí. Ta ló ní BSc náà gbogbo yín tẹ́ wà nulẹ̀? Mo ní BSc. Kí ni point ẹ ṣó ní tó 2.1? Mo fẹ́ fún ní nǹkan nísìnyí. Ṣé tí mo fi graduate? Yes. Mo graduate pẹ̀lú. Bàbá rẹ̀ tó ní 2.1 mo fẹ́ send nǹkan sí yín sí. Mo ní 2.1. O ní 2.1. Bẹ́ẹ̀ni. Lọ sórí àkáǹtì mi kọ́ lọ admin máa send nǹkan sí ẹ. Lead University in UK. Free. Ṣé mo fẹ́ send sí ẹ yìí? Free ni wàá fi wá sínú ilé o. Wàá ṣe master ẹ. Mo ti send ẹ sí. Yes, màá send kìíní kan sí ẹ. Alẹ́ ni kò lọ fílẹ̀ kò ní pẹ́ close. Okay. Ó ti yẹ. Àwọn tó ní first class kọ́. Inú mi jẹ́ Prince nǹkan tẹ́ sọ yẹn inú mi dùn sí. Polymer ọmọ ọdún mélòó ni ẹ? Ṣé ó ti dàgbà jù tó fẹ́ fi ọmọ how old are you? 29. Good. Èmi náà táàgì mi káàtì máa jẹ́wọ́ ara wa irú táwa jẹ́ tábà ti ráwọn ọmọ tó ń sọ̀rọ̀ gidi in the positive condition. Even up to the ticket to máa gbé ẹkún Nàìjíríà. Mr. Prince àwọn ọmọ tó bá ní first class kọ́. Ṣé sí ẹyẹ ó rí ilé o? Mo ti wà lórí laptop ọ̀rẹ́ tí kì í ṣe rí. 2.1 ni wọ́n demand fún o. Kò yẹ kí n sọ publicly báyìí. Polymer kí lórí wọ́n send ẹ̀ sí mi náà ní fún ọmọ mi. Kí lórí ìdí Polymer? Ṣó ti yẹ? Ayé rẹ̀ ti dùn. Máa wọ́ọ̀rì ìwọ náà táàgì mi kátẹ̀ jẹ́wọ́ ara wa gbé àdédé wá bí wá pariwo táàgì mi chemistry lórí ìdíjáde good. Ẹ jẹ́ ká double tap ẹ dákun. Ṣé mi lè máa make submission? Ẹ máa sọ̀rọ̀ yín lọ bàbá. Ṣé mo lọ? Ìwọ Lewis kó bá fẹ́ gbẹ̀gẹ́ mo lálẹ́ gbọ́. Màá fọ́ ní gẹ̀gbẹ́ oníyàn. Ẹ̀yin ìfìyẹ́lẹ̀ ẹ fi èmi lẹ̀. Ṣé ti rí Afadun my pit you? Ẹ jẹ́ fún mi sùn sẹ́sẹ̀ nìkan sí bọ̀bọ̀ yìí. Kò sí problem sir. Máa padà wọlé sí ya. Fọlé nìyẹn. See, mo tún wo analysis about electricity. Àwọn kan tẹ̀lé ṣe analysis yẹn tí mo gbọ́ yẹn mi náà dẹ̀ lọ wò. Solar ní àwọn western world ní developed country àwọn government wọ́n subsidize ẹ̀ fún citizen wọn. Tí èèyàn bá tún wá lo solar yẹn tó bá kó manage ẹ̀ suppose ó ń generate mo kàn fi ṣe sample ní bóyá 10 kilowatt of kìíní ló ń generate dé ẹni ọ̀dẹ̀ ló ju 2 kilowatt. The remaining 8 kilowatts, mo kàn fi ṣe sample ni o, wọ́n máa send ẹ̀ padà sórí national grid. At the end of the month or end of the year, government máa calculate oye energy to save.
wọ́n máa fún ní owó wọ́n máa fi fún ní owó padà in return but àwa ní country tá à ń fẹ́ kí lọ síwájú wà sitting governor kan sitting administration kan ní Èkó ó níṣe ní kí wọ́n máa gba permit fẹ́ni tó bá ti ní solar ẹ jẹ́ ká wò ó ṣé ọ̀tá ìlú làwọn gọ́ọ̀mẹ̀ntì yìí àbí ọ̀rẹ́ ìlú ìyẹn làwa fi wá pé ìjọba APC tí Tinubu tó ń ṣe agbátẹrù ẹ̀ ṣó wá jà wá lólè ni. ó ti sẹ́ǹdì ẹ̀ sí yẹn lọ ṣẹ̀kẹ̀. àbò wá lù wá ní jìbìtì. ẹ lọ bẹ̀rẹ̀ sí fíìlì ẹ̀ nílẹ̀ ìkókó close. ó fi ó ti máa sẹ́ǹdì ẹ̀ sí ó ti máa lọ rí bẹ́ẹ̀. ìyá ní kíákíá. ẹ wo system of education níbi tí mò ń lọ àwọn kan ní ìlú kan náà ń pè àwọn èèyàn pé máa bọ̀ ẹ wá jàǹfààní ìwé ọ̀fẹ́ free education bọ̀bọ́ yẹn gbọ́n sí ó sáré kúrò sáré lọ fílẹ̀ ìlú tiwa nǹkan lọ fún ìkíni àdé kíákíá ẹ tó bá ti ní 2.1. wọ́n dúró ní dúró pé reform yẹn ń ṣiṣẹ́ làwa ń sọ pé polytechnic onboarding uniform monotechnic polytechnics tó wà nínú water nelfond mo yẹn sọ̀rọ̀ bíbí báyìí kò pé 40 out of about 250 tertiary monotechnic polytechnics kí wá ní ẹ̀wọ̀n irú system yẹn kí ló ń ṣe fún kìíní but wọ́n lè wá síta kán sọ pé ọmọ tí tó study for 5 years kéèyàn náà bọ́ síta kó máa give testimony pé òun gba loan queen ṣe ń gbẹ́rọ̀ mi ọdún mẹ́ta rẹ̀ tí Tinubu ṣẹ̀ṣẹ̀ ọdún mẹ́ta tí Tinubu ṣẹ̀ṣẹ̀ gúnrí oyè lólè ọmọ yẹn lọ school fún ọdún 5 ó wá bọ́ síta sórí pépà ọmọ yẹn sọ pé kán bá òun dúpẹ́ o nelfund lòun lò fi graduate o ṣé nelfund ṣé Tinubu ti wà ń bẹ̀ látọdún 5 ẹ wo rú ọmọ tá à ń produce sínú society ẹ wo rú àwọn ọmọ jákujàku ẹ wo rú àwọn jákujàku. Lewis má bínú ilé ògì ṣá no ilé orí nǹkan kan ilé ògì ṣá tag mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní kó máa ń lò ó ti sọ̀rọ̀ kan sí mo máa ní ma jẹ́ kó máa sọ̀rọ̀ ẹ̀ lọ. mo fẹ́ kó fi áńgù kan wo ọ̀rọ̀ yìí ni ilé ògì ṣá tag ẹ jọ 1 second Lewis ṣé èèyàn lè lọ yunifásitì ṣé èèyàn lè lọ thank you ṣé èèyàn lè lọ uni ṣé èèyàn lè lọ lẹ́sì àjàmbí àjà máa tẹ̀lé Lewis no mo tẹ̀ fẹ́ kó fojú kan wo kíní Lewis ṣé èèyàn lè lọ uni kó kárí payment fún rẹ first year second year third year kó ṣòro fún ní last year or second to the last year kó dẹ̀ gba student loan even in western world so ọmọ tó give testimony. tó bá sọ pé nelfund ló fund education òun tó bá sọ pé nelfund ló jẹ́ kó ń jáde bóyá òun ló lò fún last year or second to the last year what of that angle òòrò débẹ̀ báyà nǹkan tó mì nìyẹn. tó bá sọ yìí ó yàtọ̀ ẹni sùúrù ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ mo ti sọ pé tí n bá fẹ́ give submission mo like máa sọ Yorùbá ká má fòyìnbó máa mí sẹ́ wọ́n fund education mi ṣe mo túmọ̀ ẹ̀ wọ́n ṣe alágbàtẹ́lù kó lè dáná là ń sáré ẹ o. King Banky wẹ́pọ̀. Mr. Lewis. wọ́n ṣe alágbàtẹ́lù ṣe lọ sí ilé ìwé kọ́ọ̀lù mi ló tún wọlé ó yàtọ̀ sí pé wọ́n ràn mí lọ́wọ́ láàrin méjì ọ̀nà King Banky no wàhálà so ọ̀rọ̀ yẹn ọ̀nà méjì ló pín sí tó bá jẹ́ pé ó jáde tó ní wọ́n ràn òun lọ́wọ́ lágbèdé méjì ó yàtọ̀ sí pé wọ́n ṣe alágbàtẹ́lù ẹgbẹ́ òun ṣe kàwé ó ti mislead irú àwọn tá a dẹ̀ ń pè ní future leader nìyẹn lọ́jọ́ iwájú òun náà ti bẹ̀rẹ̀ politics he graduated as a best student Gbénga Daniel best student ní mechanical engineering ní University of Ibadan nínú àwọn táwa wúra as a role model nígbà tá a fẹ́ study nìyẹn táwọn pè àwọn gbọ́dọ̀ beat record. èmi mọ̀ one on one mo mọ̀ ọmọ sùkúl tó lọ́mọ mọ̀ ní àjọ ẹ̀. ó mọ̀wé débi pé ìran gan mechanical engineering ni. mechanical engineering náà mo ṣe náà role model tẹ́mi wúra. ibi tó establish sí mo lè sọ kó tó.